tún ti ṣe ó dẹ̀ jẹ́ nǹkan kí n káàbọ̀ sínú ilé aláyọ̀ lábala lẹ́lẹ̀ fìtá mọ́jà ojú náà láti yọjú o lójú fèrèsé lẹ́tàdì láwà báyìí ẹni ṣe mo bọ́ wà ń bẹ̀ ẹ̀mí wá báwọn wà ń bẹ̀ níbi tí iléeṣẹ́ ológun ti rọ̀jò àdó olóró wọ́n rọ̀ bí ìgbà tó jó ń rọ̀ gan gidi ni o sórí àwọn ẹgbẹ́ ISWAP. àyà kí ló wí àyà ní táìmù tọ́lọ́run fi sísìn ìyá wọn síre wípé tẹ̀lé lọ́lọ́run ṣe fún wọn bá ṣe mú wọn ni wọ́n pa wọ́n bá ṣe ń pa wọ́n ni wọ́n mú wọn. iléeṣẹ́ ológun nàìjíríà wọ́n ní alẹ́ vigil ni wọ́n fi ṣe o wọ́n ní night time precision air strike látòkè wọ́n kọ́kọ́ lo machine kan tó ń pè ní ISR asset wọ́n fi dictate wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ISWAP yìí ni wọ́n ń gun machine lọ lóru ọlọ́run ló mọṣẹ́ bí tí wọ́n fẹ́ rè ṣe òru tẹ̀sí rí yìí ò mẹ́ni ọ̀wọ́ onímọ̀tẹ́ local government bọ́ọ̀nù ni o wọ́n ní eléyìí jẹ́ the second precision night time strike wọ́n lóru náà fẹ́ mọ́ strike wọn báyìí sàn mọ́rin òru ń rìn àbí ó dáa bí ọ̀rọ̀ àwọn náà bọ̀ rìn just 2 days earlier ìyẹn níbi ìjẹta amúkànwá fún yín ẹ tún wá wọlé ó yàtọ̀ síra wọn kò jọra wọn o tànà ọjọ́ tóní ló mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run ìfá ojoojúmọ́ ni babaláwo ń dání ìsìn náà ló mú iléeṣẹ́ ológun nàìjíríà mọ̀ ju àdó olóró sí àwọn àtìláwí back to back bumper to bumper ni o bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo logistic wọn. ní àwọn tí ju àdó olóró sí wọn níye táwọn pa ju 20 lọ o. The air component of operation adinka ẹ̀bángbẹ́gbòsà mẹ́sàn-án wọn has carried out a precision night air strike on Islamic State West African Province ISWAP hideout in the southern Lake Chad region, neutralizing several terrorists in an intelligence-led operation. ẹ̀jẹ̀ agbẹ́gbòsà fún iléeṣẹ́ ológun nàìjíríà bẹ́ẹ̀ náà ni ká mọ̀ gbóríyìn fún iléeṣẹ́ ológun America. Intelligence source told the Radar News NG that persistent intelligence surveillance and reconnaissance ISR tracked heightened terrorist activity around Arena in Mate local government area of Borno State at about 10:30 p.m. on July 23. Kileni. ISR said detected about 50 motorcycles linked to terrorists moving within the area, prompting the strike mission. After establishing overhead surveillance, Latoki, the aircraft conducted a precision strike on a building confirmed to be serving as a terrorist hideout. Battle damage assessment, BDA showed that all the terrorists inside the structure were neutralized and eliminated, while 3 others outside the building were also pied. The assessment further indicated that 3 additional terrorists fled the scene after the airstrike was salo, while the aircraft remained overhead to monitor the area and engage any surviving fighters attempting to regroup or escape it. An intelligence source described the operation as a successful intelligence-driven mission that achieved its objective while maintaining surveillance to prevent terrorist movement. The airstrike is part of the ongoing air lọ́rọ̀ kan wọ́n ní gbogbo bíbí ìṣerí tẹ́lẹ̀ kọ́ rí wà á rí gbogbo ẹ̀ ti dúdú báyìí a ti ń lọ sópin fọ́nrán yìí náà nù àní pẹ́ rárá inú wádùn ayọ̀ wá kún àníkọ́wọ́ mọ́ bá wọn báyìí kán mọ́ rojú ráyè ara wọn mọ́ bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ ológun ní àjúwe fún yín wọ́n ní ká jẹ̀yìn lábọ̀ arákùnrin kan tán náà fi léde fún àwòrán rẹ̀ àfihàn yìí nínú abala àkójọpọ̀ ròyìn wọ́n ní kì í ṣe ara wọn ò wọ́n náà sí ọmọ mú ni o làwọn ọmọ nàìjíríà bá kígbe kíní kan ọmọ nìjẹ́ à ń bọ̀ ń bẹ̀ àgbọ̀n gbọ́ ṣé ká mọ́ gbọ̀n gbọ́ wọ́n náà ṣe mistake ni ó dáa àwọn ọmọ nàìjíríà ń bi wọ́n lè pé ẹ ṣe mistake kí ló dé tá a rí àwòrán arákùnrin yẹn láàrin àwọn ajagun Boko Haram ó dà gbogbo question ìbéèrè yìí tí ń jẹ wá lọ́kàn láàdáhùn nínú àkójọpọ̀ ròyìn ilé ní ó wà mú wa rántí bá bá dénú àkójọpọ̀ ròyìn náà láàlò arákùnrin kan tó mú kí sẹ́nitọ̀ Ndume wá sórí agbègbè ìjẹta kó wá mọ̀ ṣàròyé pé òun ò lọ́wọ́ sí o òun ò mọ kankan parẹ́ o wọn náà san 5 billion naira owó ransom ìgbà tó dọ́wọ́ state yọ 3 billion ó kù 2 billion ìgbà tó wá dọ́wọ́ tó wọ́n wá lóun yọ 100 million bẹ́ẹ̀ wọ́n wá kó 1.9 billion ó lóun ò mọ kankan arákùnrin tó sọ bẹ́ẹ̀ wọ́n ti gbé ṣùgbọ́n inú àkójọpọ̀ ròyìn láti lò bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ogun orí ilẹ̀ náà àwọn náà ń ṣe bẹ́ẹ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni pé nǹkan kan jíjà wọn. ààrẹ olódò dẹ́tì ti sọ wọ́n náà tún increase sí wọn 28,000 for each division wọ́n ní láti division mélòó ná ààrẹ olódò dẹ́sà ti fi kún division wọn mo sì mọ̀ wípé yóò kan àwa tilẹ̀ Yorùbá náà kì í ṣe àwọn ilẹ̀ Haúsá nìkan ló tọ́ sí kán ní iléeṣẹ́ ológun àti headquarter ó ti tá àkó báyìí kan fẹ́ lójú àwa náà fẹ́ ní iléèwé irú NDA a fẹ́ nílẹ̀ Yorùbá a fẹ́ ní oríṣiríṣi ẹjẹ́ á dé ọ̀dọ̀ àwọn ọmọ ogun orí ilẹ̀ inú wọn ń dùn torí wọ́n ní lọ́tẹ̀ yìí oríire ló bá dé àṣeyọrí ń ta wọn bálákàn ṣe ṣepò tiẹ̀
pé ẹ wá wojú àwọn agbésùnmọ̀mí tọ́wọ́ bá inú mi ń dùn Ọlọ́run. Ẹ ṣeun wo iléeṣẹ́ ológun ẹjẹ́ wá dọ́dọ̀ ọlọ́pàá fọ́nrán tẹ̀ ń wò ní jẹ́rin ìrìn látàárọ̀ báyìí o. Àwọn ọlọ́pàá kan ló dá arákùnrin kan motorist ọmọ Nàìjíríà náà ni wọ́n dá dúró náà bá gba ìwé mọ́tò rẹ̀ wọ́n gba láísẹ̀nsì rẹ̀ náà bá dá padà fún un. Láríyànjiyàn bá bẹ́lẹ̀ láàrin wọn lọ́rọ̀ bá di bó lọ́ọ̀yà ló bá di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ìkànnú àwọn ọlọ́pàá lóńdó ni ó wọ́n ti kó wọn báyìí wọ́n náà fẹ́ ṣèdájọ́ fún wọn. Ṣùgbọ́n àwa Yorùbá ti ń paláriwo èmi náà ní kí n fohùn mi sí ni pé ẹ fi wọ́n lẹ̀ o ẹ fi wọ́n lẹ̀ o ẹ fi wọ́n lẹ̀ ní tó sọ ò tí ì pọ̀ ju wípé Ọlọ́run yọ ká lọ́mọ Ìgbò ni ọ́ òun ò ní fi ọ́lẹ̀ lọ́mọ Ìgbò náà bá rè táàgì IGP wọ́n ní ọ̀gá IGP dìísù ẹ̀ wá gbọ́n tí kan náà àwọn ọlọ́pàá yín sọ wọ́n á sọ ló kọ wọ́n ní Yorùbá police mo ní kò kan wá bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀dà kan náà ń sọ̀sọ̀kúsọ lánàá pẹ̀lú ìfàǹfà tóun àti AIG Jimoh tó wá láti Kwara tán jọ ń fà ó ní come and see one of the Yorùbá police mo ní lẹ́nu rẹ̀ ìwọ ṣùgbọ́n àwọn èèyàn ti dá lóhùn wọ́n ní Kwara bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ni o àmọ́ ojú tí ó mọ̀lá o wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ní Kwara ò sí lábẹ́ Yorùbá mo ní ẹ̀bà wọ́n sì sọ bẹ́ẹ̀ wọ́n ní ká sọ bẹ́ẹ̀ nítorí wípé ọ̀rọ̀ ló fa mokomoro ó wá lè dọ̀la o tí Kwara bá ti padà finally permanently dábẹ́ jurisdiction Yorùbá a ṣe kí ni a lè lẹ́nu ọ̀rọ̀ wọ́n ní bẹ́ẹ̀ bá ń dárúkọ AIG Jimoh gbogbo bí tẹ́ bá ti ń dárúkọ wọn sí wọ́n ní ẹ mọ́ fi Yorùbá kún o ṣùgbọ́n eléyìí wọ́n fi Yorùbá kún àti wá gbọ́ wípé wọ́n ti kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin láì ṣe pé wọ́n gbàbẹ̀ tẹ́lẹ̀ nítorí pé wọ́n kàn sọ̀rọ̀ irọ́ o ládùúrú iṣẹ́ tí wọ́n ń ṣe lójú títì ẹ wà torí pé wọ́n sọ̀rọ̀ wọ́n dárúkọ Ìgbò ẹ wà kó wọn kúrò lójú títì táwọn bandits bá rè gba bí ìkọjá ńkọ́ àwa Yorùbá á gbóhùn òkè ó ti dì bẹ́ẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ wò wọ́n ṣe kó wọn ṣùgbọ́n tó famọ́ kó mòrò á tẹ̀sí torógùn díẹ̀ nínú àkójọpọ̀ ròyìn láti lò ẹ jẹ́ àkọ́kọ́ yam police station ibi tán ti ní wọ́n kó wọn wọ́n gbọ́dọ̀ tú wọn lẹ̀. nínú fọ́nrán tí ẹ̀wọ̀ yẹ àti mú àwọn mẹ́rin tí wọ́n wà nínú fọ́nrán náà so àwọn mẹ́rin náà ni wọ́n wà ní ẹ̀yìn mi yìí tí ní apá òsì mi yìí so a máa ṣe. They are offense. Well, they were captured on this video that has gone viral on unprofessional conduct. And one of them was also seen on the video making an ethnic tribalistic statement, which is not the position of the command. You're welcome, sir. Ó náà lẹ́ni yẹn o ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá yóò dáa fún yín gbogbo in fact ẹnu wa kò lórí eléyìí pé àní gbà nítorí pé ó sọ̀rọ̀ kẹ wá ní ẹsẹ̀ nǹkan burúkú wọ́n gbowó ẹ̀yìn wọ́n rèé taṣọ fún agbésùmọ̀mí wọ́n kó nǹkan ogun fún agbésùmọ̀mí wọ́n gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá àní gbà o àní gbà ẹ fi wọ́n lẹ̀ o wọ́n ẹ fẹ́ gbọ́n tán sọ ẹ jẹ́ àdínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. God of mercy, Jesus, Chineke, God of mercy, Jesus, this motor. I'm going to revise back. Now those people, people that carry people enter bus, revise back. They're coming after us. Oh, Jesus. Okay, yeah. They're coming after me. Jesus. Àyà ò sì sọ pé kí n ṣe comedy skit rẹ̀. Wọ́n ń bọ̀. Bó ṣe ń sáré fún agbésùmọ̀mí nù. Ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ mọ́tò kan lèmi àtàyà pàdé lọ́nà ó tán fi ìbọn design gbogbo bọ́dì rẹ̀ mo ní ṣe panẹ́pítà ló ṣe léyìí wọ́n ní ṣe mi ò ríran ni wọ́n ní kì í ṣe panẹ́pítà o. Lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà lásìkò ẹ̀já wáyà lọ́dọ̀ arákùnrin òun àti ọlọ́pàá kan náà ni wọ́n jọ ń ṣe àríyànjiyàn nínú mọ́tò yìí lọ́rọ̀ bá di wípé mo ju ọ lọ òun rí mi fín am I your mate mo ní só yẹ kó débẹ̀ ní ọ̀rọ̀ ọlọ́pàá ni mo ní èèyàn mo ní connection ọlọ́pàá ní sọ bẹ́ẹ̀ o mo rò pé kò rí connection rẹ̀ lò ó wá fẹ́ lò lódìlódì. Bẹ́ẹ̀ bá ń wẹ́ ní tẹ́ fẹjọ́ ẹ̀sùn IG irú àwọn eléyìí ní kẹ́ mọ́ fẹjọ́ wọn sùn kì í ṣe àwọn ọmọ Yorùbá ẹjọ́. Now this leg have not entered. So, Oga, why are you insulting me? There's no. Who are you? Why are you insulting me? Did I insult you? What age, so everything. But did I insult your mate? Oga, did I insult you? Am I your mate? Why are you insulting me? Am I your mate? Did I insult you? I was obstruct your movement for the whole day. Like if you would not provide the current document of this vehicle and this thing, I swear, if you make use of this vehicle, I will pull out this clothes for today. I will tell you that in terms of connection, where I am, that is
Where your own stop, that is where my own started. Oga, sir. I don't know why you are sounding like this. My elder brother is the sitting Senate president. My wife, she is a secretary. Oga, I did not insult you. My in-law is DIG. You have been insulting me since you got me. You are insulting me. I'm insulting you. Yes, you have been insulting me. I wonder why you are insulting me. You requested for what? I gave you. So why are you insulting me, Oga? Let me tell you. I know the law. So you don't have to insult me. You don't have any right to insult me. Why are you insulting me, Mr. Man? Aya bẹ́ẹ̀ mi ṣe ń wo dẹ́rẹ́bà gan ọ́fíìsà ni ó jẹ́ ó lè jẹ́ àmì torí kò ní irun gbọ̀n kò ní irun ó dà wọ́n jọ fàkótó ra àwọn ẹja kò ń bẹ̀ ẹ jẹ́ wáyà lọ́dọ̀ ọ̀rẹ́ mi ọ́fíìsà Bright n ò mọ̀ pé Yorùbá ló fẹ́ mo bá ń gbọ́ tí ìkànnú àwọn ọ̀gá ọlọ́pàá tó jọmọ Yorùbá DCP Olúmúyìwá Adéjọbí tẹ́ ẹ bá rí bọ́ ṣe ń súre ní ti ìṣẹ̀ṣe mo ní Bright wọ́n gbowó lọ́wọ́ rẹ̀ wọn Yorùbá ló fẹ́. Ẹlẹ́kọ̀ọ́ lọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ní fàásì ní gbogbo yóò tọ̀ wá o kí gbogbo yóò tọ̀ wá ọ̀nà tí má jẹ́ ẹ̀kọ́ níbi àbẹ́ ọwọ́ ọlọ́wọ́ ní fọwọ́ tuntun ló ń jẹ ẹsẹ̀lẹ́sẹ̀ ní gbòkùdé sáré lọ́dún kò bá kú bẹ́ẹ̀ àfàtọ́ bò láṣìírí ni àyùbọ̀ láṣìírí ẹ̀ẹ́dúrà tó ń gbà yìí àǹfààní kó jẹ́ àná nílẹ̀ Yorùbá ni ìyàwó ẹ̀ Yorùbá ni ó sì gbọ́dọ̀ jẹ àǹfààní ẹ̀ àǹfààní mọ́ àmẹ́kẹ́ ìbá bá Yorùbá dòwò pọ̀ lórí kópa àdùpọ̀ lónìí ọ̀rẹ́ òní dojú ó là fọ́n sílẹ̀ ó gbó ó tọ́ ó fọwọ́ pawú ó fèrè kìjọ́bì ó gbó ó tọ́ ó fọwọ́ pawú ó fèrè kìjọ́bì ọkẹ́ ó balẹ̀ ó wà ní ìdààmú this one have said in Yorùbá they are very good at prayer. ó rẹ́jà kò méjáde Delta jurisdiction Bright náà là ń lọ ara mẹ́rìírí mórí orí olódò látẹ̀ o arákùnrin kan náà ọlọ́pàá náà kojú ìbọn sí wọn mọ̀ bóyá kírímínà ni bóyá fi ń dẹ́rù bá ní wọ́n mọ̀ ní ìbọn ọ̀ràn mo ní lọ́nà bá mú gi náà ọlọ́pàá bá ń sá lọ mo ní ẹ̀ ń sá fún gi ẹ̀yin tẹ́ ẹ gbébọn lọ́wọ́ wọn náà ń sàánú ẹ̀ ní ìbọn wo ni ọ̀ràn mo ní tí ìjàjẹ́ ara tó jẹ́ wípé àwọn bóyá ti gbúrò rẹ̀ wípé lè ya wèrè gan. Come on, boss man, dey chase full squad of police. Two police now, boss man, dey chase. Aya ní ọ̀gá mi wọ́n kàn waste talent Nàìjíríà pàápàá jùlọ àwọn ìjọba irú àwọn eléyìí ló yẹ kán mọ̀ rán sí bandits tí mo ràn táwọn ọlọ́pàá ń sá fún bandits ó sá fún mo níjọba Nàìjíríà òròjúra ìwòwò yẹn ẹ jẹ́ wá yà ní USA níbi tá a tún ti gbọ́ tí wọ́n tún ń sọ̀rọ̀ nípa Nàìjíríà mo ní ọ̀rọ̀ Nàìjíríà sì wá ká USA lára báyìí ká tó wá mẹ́nu lé ẹjẹ́ àkọ́kọ́ fún yín ròyìn wọ́n ní wọ́n pa lára ẹbí Dr. Reverend Dachomo ẹran tí bàbá yẹn tán máa ń ga òun sókè pàápàá jùlọ lórí ọ̀rọ̀ genocide wọ́n yarí gan-an ni wọ́n náà pa ẹbí ẹ̀ gangan náà USA wa ń bá kẹ́dùn mọ́ ní Nàìjíríà. àwa náà bá kẹ́dùn òṣùgbọ́n ibi tá à ń lọ kọ́hún ẹjẹ́ ayé àlọ́dọ̀ ìkànnú àwọn congressman ní House of Rep wọn lọ́hùn òun ló wá ga òun sókè wípé àwọn ò ní dákẹ́ àwọn ò ní kùnú lórí ọ̀rọ̀ Nnamdi Kanu àwọn ń pariwo lórí ọ̀rọ̀ Christian genocide ṣùgbọ́n wọ́n ti fi ẹjọ́ Nigeria government sún àwọn o wípé Nnamdi Kanu náà ò gbọ́dọ̀ kú sẹ́wọ̀n o gan release ẹ o mo ní yọ ọ̀dà fún yín ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́. I implore my colleagues to support my bill, HRES 1321, calling on the Nigerian government to conduct another trial in accordance with its own constitution based on evidence, with access to legal counsel, medical care, and international law pertaining to humane conditions of detention, or, better yet, release Mazi Nnamdi Kanu immediately and unconditionally. America gives billions to Nigeria. We will not continue to fund a Christian genocide. We have the moral obligation to stand up so our Christian brothers and sisters can worship the Lord our God in peace. With that, Mr. Speaker, I yield. ó náà láti gbọ́ yẹn ṣùgbọ́n àwọn opposition wọn náà fẹnu sí níjọba Nàìjíríà náà wá ń wò wọ́n wípé àwọn tí mọ̀ ìtẹ́lẹ̀ gbogbo ariwo genocide tẹ́ ń pa yìí kó ó lọ́wọ́ àwọn ọmọ Ìgbò nù òun ni ọ̀dà ṣàṣẹlẹ̀ yìí tó dáa ń bẹ̀ ẹ̀yin náà release àbí kò náà kó gbà fọ́gà ẹ̀ ẹ jẹ́ wá kó ń bẹ̀ ẹ jẹ́ wá yà lọ́sùn níbi tá a ti gbọ́ tán sọ wípé bíríìjì kan wà tán ń fẹ̀sùn kan Adeleke ìwòlá Adeleke wọ́n kọ́ wípé ó sì ti ń dálu látòkè. bíríìjì owó iyebíye òun ló ti já ní Lámẹ̀kó báyìí o òun ló ti já ní Lámẹ̀kó yìí o bíríìjì ti wú. abẹ́rẹ́ Ọlọ́run ló mọ iye tán ná sí lóòótọ́ mò ń gbọ́ wọn náà fẹ́ bìwó wọn fẹ́ dà láwọn tí àkọọdù náà tAdélékè bá kóra wọn jọ sábẹ́ bíríìjì hùn wọn náà rí àwọn wà ń bẹ pé kì í ṣe iṣẹ́ burúkú l'Adélékè ṣe àwọn ọmọ APC náà wá yìnbọn ẹ bá sì ti rí fìlà yẹ́lò lórí wọn ẹ ti mọ̀ pákọọdù ni wọn tètè dán mọ̀ fìlà yẹn wà flashy wọn ní ẹ wá wojú bí tán ti yìnbọn lù wọn ní ìbọn náà yìn lu kọ́ńkírìtì só yẹ kó wọlé ni sára kọ́ńkírìtì gidi nígbà tí ìsàdó olóró ìbọn ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn o àròyé tán ṣe tá a bá lẹ́nu wọn rèé o.
APC lánàá àwọn APC wọ́n yìnbọn sí flyover àgbèrè ní Ifẹ̀ lánàá so gbogbo orí bíjì náà yìnbọn sọpọlọpọ pé àwọn ẹnjìnìá yẹn káì. ọdún 12 wọ́n tún fẹ́ bàjẹ́. ṣé ti rí báyìí o ṣé ti rí pé ẹ wo other side ẹ ti rí pé kò sí dọ́ọ̀sì mbẹ ẹ wo bíbáyìí ẹ rí pé dọ́ọ̀sì wà mbẹ àwọn nǹkan tí wọ́n yìn inú o bí wọ́n ṣe yin nǹkan mọ́ ìlọ́jẹ́ kí kinní yẹn ó kórí báyẹn o àwọn èèyàn kan mọ́ ní o ká ní pé residential wà lérí àbíbá ni wọ́n gbọ́ nígbà tí nǹkan yẹn dún ẹ ti rí báwọn o ẹ rí pé dọ́ọ̀sì ní ẹ rí dọ́ọ̀sì nílẹ̀ ẹ rí bí wọ́n ṣe yin nǹkan mọ́ nù o ẹ ti rí báyìí o káwọn kan mọ̀ tún ìlú ṣe káwọn kan mọ̀ bàjẹ́ nǹkan tẹ́ mọ́ fi fàpàtà iná yìn mọ́ o. àti tífẹ́ àti tòṣogbo ẹgbọ́n ta ni ká gbàgbọ́ tọjọ́ sí tójò wọ́ lọ ń kọ́ láàrin ọ̀sẹ̀ kan tán ṣe sọ́yìn ìbọn sí yẹn náà ni ẹja adífẹ́. mo kí àwọn ènìyàn wa tí wọ́n ń wò wá ní ilé iṣẹ́ tí ọlọ́lá jùlọ Adeleke tí wọ́n ṣe fún wa ní ìlú Ifẹ̀ yẹn ni mo fi hàn wá tá bá wo ara iṣẹ́ tí wọ́n ṣe ń bì a rí wípé níwájú Access Bank ní Lágèrè lẹ́gbẹ̀ẹ́ GTB tẹ́ bá wo nǹkan tí wọ́n láwọn ń ṣe ẹ wo bíbá yìí sí ẹ wo yanrìn ibi tí wọ́n láwọn ṣe wọ́n kàn bu iyẹ̀pẹ̀ wọ́n bùlẹ̀ wọ́n wá bu eléyìí lórí ó yẹ kí wọ́n ti kankéré ló yẹ kí wọ́n bù kí wọ́n ṣe sí gbogbo bíi tó bí wọ́n dẹ̀ ṣe sí gbogbo àmọ́ bóyá bí wọ́n ṣe sí gbogbo ẹ̀ nìyẹn tẹ́ bá wò ó sìn ẹ rí pé gbogbo ẹ̀ ló ti wá bù pẹ́pẹ́pẹ́pẹ́ tó ẹ jọ iṣẹ́ yóò ní bàjẹ́ o àwọn tó bá wà nídìí kinní yìí tó jẹ́ pé ìṣekúṣe ni wọ́n ń ṣe ẹ jẹ́ bá wa sọ fún wọn o. yes. ẹ má wọlé ẹ bá nílò ẹ bá ti wọlé. There is no point in making unnecessary noise about this. A passerby could go this way if it's for safety. It's not a must that we should use force. We are not used to force. Do you get? We are not used to force. Do you get? What's wrong with this guy? Who are you? Do you know who you are pushing? Who are you? You know who you are pushing? Don't worry. You know who you are pushing. Why are you using force? It's our collective property. No, it did not even enter. It's outside the cordon premises. No, we have talked, but he has not entered. The way he's doing is not normal. Enough of this. Was British use force on us? That is why we are where we are. We should understand ourselves and see. I understand you, the Amotekun chief. Sorry, I call you that. Yeah, because that is. No, it's a simple thing. Do you get? Overseas, you will tell them why we cannot access, and you give us a perimeter. Do you get? Already the video is with me. Do you get? I just come for sightseeing. You told me. But he's not listening. Osun State people are there repairing the damaged bridge. We could not get access because they have put security personnel at the entrance that we should not enter. But they are repairing. fún iṣẹ́ yìí ìṣòwò kékeré. ṣùgbọ́n ṣé kò sí àwọn alámòjútó tán máa ń wo iṣẹ́ tíjọba bá gbé síta ni eléyìí kì í ṣe ọ̀rọ̀ òṣèlú o arákùnrin yìí ó dìídì ṣe nítorí pé ojú ọmọ ìlú gidi ni o kì í ṣe torí àwọn olóṣèlú tán ń ṣe sánà ní ara wọn o kí ló dé ṣé títì gan jọjú lójú sún jọ títì tó dúró re lójú. gọ́lọ́ ló mọ iye bílíọ̀nù tó fi ṣe eléyìí báyìí wọn lè fi mí ṣe chairman bí pé kí n wá sí títì kí n dán lóhùn wo bó ṣe rí. ó lè jẹ́ tẹ̀wájú ẹjẹ́ àyà lọ́dọ̀ ní Sokoto Sofe àti míìsì wọ́n gá òun sókè wọn ní nígbà táwọn jẹ́ gómìnà l'Ọ́ṣun State wọ́n láwọn ò dá ilé kan kọ́ báyìí àwọn ò kọ́ yàrá kan pé àwọn proud of it wọ́n wá fi yan gan ọdún mélòó náà ti fi jọba lẹ̀ nísìnyí náà wọn àti ìkọ́lé náà ibo náà ń sùn Àkòdì náà padà sí ok family house. èmi ní gómìnà àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà tó ṣe ìjọba ọdún mẹ́jọ tí ò nílé ilé ọ̀rẹ́ mi mo kọ́ ọdún mẹ́jọ ilé ọ̀rẹ́ mi mo kọ́ mẹ́jọ ní ìlú bàbá mi ilé ọ̀rẹ́ mi mo kọ́ ọdún mẹ́jọ ẹ̀gbọ́n sí yìí ká yìí ká yìí bàbá ẹ̀gbọ́n ní òní bẹ́ẹ̀ kó wá fún ilé tí mo ní wá fún òun. ẹkọ àmúyangàn owó tó múyangàn náà ẹjẹ kó ń bẹ jàre ẹjẹ àyà lọ́dọ̀ DJ Síkì òun àti x yẹ ó wá pè é pé kí ló dé tí ò wá second him nígbà tó ń wà ní Kirikiri tẹ ẹ bá gbọ́n tárábìnrin fi dá lóhùn ó ní bóyá next time tán bá tún mú òun wà second him láti Dubai. Chicken, I'm not in Nigeria, I'm in Dubai. You can't carry flight. It's Dubai from here. It's not even far at all. Just 1 hour from here. You don't even spend. 1 hour what? Come and check me. 1 hour what?
The kirikiri. Okay, don't worry, chicken. And next time. Next time I'll come and greet you in kirikiri. It's me that come and visit you. You go and share in kirikiri. ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn mi ò lè rẹ́rìn o ó yẹ àdá padà fún wípé òun lòun ó wà kí ní kirikiri kó mọ̀ wà kí un. ó bá níbẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ sí ọmọlẹ̀ níbi tó ti ń sọ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ẹ má da lórúkọ mọ́ sápá o gbogbo àwọn táwọn fi wípé kán wá yọjú lórí ọ̀rọ̀ fake agency pàápàá jùlọ àwọn lọ́gàlọ́gà ní àwọn MDAs àti àwọn agency ìjọba pé ẹ mọ́ so wọ́n pọ̀ máa rí olódòdẹ kò ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá o òótọ́ ààrẹ ní í ṣèjọba lórí gbogbo àwọn ṣùgbọ́n ẹ mọ́ papọ̀ kó wọn gbọ́dọ̀ lo influence ààrẹ olódòdẹ gbogbo wọn náà gbọ́dọ̀ yọjú o. In discussing this matter, we must separate the president and commander-in-chief as the head of the executive from the failure or misbehavior or misdemeanor of MDAs. There is no evidence before the Senate or before any of the committees that they had instruction from President Bola Ahmed Tinubu not to appear. Therefore, in talking about the executive, we should be very clear that this executive does not mean the head of the executive section. But I do, of course, understand that all MDAs are under the executive. There may be some of our agents in the Senate who might take some actions or behave in a manner that did not receive your approval. But that does not mean that is the Senate position. ẹ wo ẹ fẹjọ́ wá wẹ́lẹ̀ ẹ sá make sure wípé ẹ sọ mọ́ wọn wá sílé ìgbìmọ̀ asòfin kan wá tú àṣírí ara wọn jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ wá dé ojú pópónà kan tí àwọn aráàlú tí wọ́n ń fòkò ọ̀rọ̀ ránṣẹ́ wọ́n ń pa lówe wọ́n ń pa lásàmọ̀ wọ́n náà fẹ́ lọ́ǹchì títì tí ò dáa kí gómìnà wọn lè mọ̀. You people to join us as we commission this road to the glory of God and for the use of these our leaders. In the name of God the Father, Amen. In the name of God the Son, Amen. In the name of God the Holy Ghost. Congratulations. mo ló dáa bẹ́ẹ̀ ó wà sarcastic criticism náà ń ṣe ṣùgbọ́n wọ́n ń fi ọ̀nà àwàdà ṣe wàbí wọn sálẹ̀ gbé wọn ní ìsìn wípé kí ló dé tán lọ ń ṣe kọ́mẹ́dì ni ṣùgbọ́n ọ̀rọ̀ ńlá ni abẹ́ẹ̀rí gbogbo títí bó ṣe rí wọ́n lè pariwo títí báyẹn ẹjọ́ ẹ wá bá wa ṣé kíjọba mọ̀ dáhùn ṣùgbọ́n eléyìí tán ṣe yìí. a ní mo ti gbọ́ ń pa ìlú kan rí tán sọ pé gbogbo pọ́tò tó wà lójú títì àwọn aráàlú yẹn wọ́n dẹ̀ ń rè gbin àgbàdo gbin ẹ̀gẹ́ gbin gbogbo ẹ̀ wọ́n kọbè yíká káwọn olórí wọn lè mọ̀ wípé orí yín ò pé ẹ wá tún bí ṣe kòtò lẹ̀ ń wò yìí o. ó rà níbẹ̀ ẹja bùṣe gàdà ẹja dé ọ̀dọ̀ ẹni bí ẹni èèyàn bí èèyàn ọmọ dáadáa Osimhen wọ́n gbádùn Osimhen ní Italy dọ́là ó ti kúrò ní Italy lóòótọ́ o ṣùgbọ́n àwọn ọmọ Italy sì máa ń sọ̀rọ̀ rẹ̀ wípé lóòótọ́ láìkí owó ṣùgbọ́n best player àwọn ni àfi bó tún ṣe méèkì orúkọ láàrin the world the most successful strikers in the whole world wọn ló wà láàrin wọn ó méèkì list inú mi dùn Osimhen yọ kò ní yẹ ẹ lẹ torí kò fi ìran Yorùbá ṣeré kì í ṣe ìran kì í sọmọ Yorùbá ó dà pé bàbá rẹ̀ ń Yorùbá àbí mọ̀mọ́ rẹ̀ ṣùgbọ́n pé ó ti ẹ̀jára wa ó jẹ́ dúdú. ẹjẹ́ àgbélárugẹ nọ́mbà kí ló wá ṣe èmi ò mọ̀ ń pa fúbọ̀ lọ títí ẹjẹ́ àgbọ́ lẹ́nu àwọn tọrọ sport yéjú àlọ. If you rank 1 to 5, I'm not surprised it's number 4 for me for emotional issues. I probably would say it's probably number 2, if not number 1. But the truth of the matter is, while many clubs are trying to sign him or to get hold of him from Galatasaray is also showing that they are desperate to keep Osimhen. Osimhen moved to Galatasaray from Napoli for 75 million euro. Now Osimhen is being touted to worth about 150 million, 135 million euro. And in addition to that, Galatasaray has already handed over the captainship of that thing to Victor Osimhen. So hoping it will lead them into the next season, to win the cup and lead them to Europe also. Yes, when they said he's rated the 4th, I was saying, why? I mean, I think he's the best striker the world has seen in a long while. I may not be a fanatical football fan, but I mean, Osimhen is right there in your face. So it's congratulations to the gentleman and congratulations to Nigeria. It just goes to show that with hard work and focus, the sky will actually be your stepping stone. náà ni ó sì ṣe rí fún ọmọ tí ń kàwé tí ń ṣe assignment ń di àgbàdo ó bá mọ̀mọ́ rẹ̀ dúró síbẹ̀ ní o mo ní ìwọ Ọlọ́run ọmọ rẹ̀ bí iyán yóò sì dáa fún ọmọ yóò ṣoríire láṣì Ọlọ́run Èdùmàrè abẹ́rẹ́ ń di àgbàdo yíyan àgbàdo ó sì gbọ́dọ̀ ṣàṣàìmẹ́ǹtì bóyá ó ti rẹ mọ̀mọ́ rẹ̀ mọ̀mọ́ bóyá nú òrùn ẹ rí i pé òrùn ti wálé díẹ̀ táìmù yìí bóyá nú òrùn ni mọ̀mọ́ jókòó sí tọmọ fi lọ skul ìgbà tọmọ dé ló ní wá bá ń jókòó bí díẹ̀ ibẹ̀ náà ti ń oúnjẹ òjò nídìí àgbàdo yìí náà ni kọ́lọ́n ṣàánú gbogbo wa o àwa náà ti la bí ìkọjá rí ẹ jẹ́ àtẹ̀ ìwájú àròjọ mùsùlùkùn ilé haúsá rèé o ń tán fi ń pa kòkòrò ó ń pa áyán ó ń pàdún ó ń pẹ̀lú ní ìjẹ̀rẹ́ mo ti gbàgbé orin ṣùgbọ́n mo rẹ́lẹ̀ kedere ń ta àkàmù ni
ṣúgà ní bù yẹn mi náà ti mú rúkì ní ìrìnà mo wà lé Haúsá ó kọ́kọ́ fín insecticide imagine àwọn tí yóò jẹ nínú owó kìíní ní sófin lè sin ni o. Èsì sísì pọ̀ nlé Haúsá ṣe ti ẹ̀rí igi dóngóyárò tán mọ́ gbìn Sókótó yẹn èsì ni wọ̀nyí ìgbẹ́ mọ̀ọ́lù ńlẹ̀ẹ́lẹ̀ èsì ó bò ní wọ́n sì jẹ́lu tí tó bá gbẹ báyìí ńlẹ̀ẹ́lẹ̀ wọ́n ti jẹ tó dáa lára rẹ̀ tó yẹ kó ṣe fertilizer nílẹ̀ẹ́lẹ̀ ó lé ṣinṣin lóòótọ́ ṣùgbọ́n ó fàrùn mọ́ra fáwọn èèyàn ẹ̀ ń bá múru eléyìí. àyà kí ló wí ó nítorí pé kò sí ìdérí rẹ̀ gbogbo ọwọ́ rẹ̀ gbogbo ohun tí ó fi máa mú gbogbo kìíní bẹ̀yẹn òun náà ní fi ń bu ṣúgà jẹkújẹ ni. ẹ jẹ́ kó ń bẹ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ náà láti wá o ọ̀jọ̀gbọ́n yìí ni mo rí o ẹ mọ̀ fojú ọmọ kékeré wo tẹ́ ẹ bá rí bí ṣe ń pọ́n gàrí ilé oh my God ẹ jẹ́ agbọ̀nà panel of justice manual debaters my name is èmi náà ti ṣe rí. I stand before you strongly, bravely, and boldly support the motion that Gary is better than rice. Before I start, let me ask a simple question. If rice is truly better, why do people shout always that Gary has finished? When they know, Gary rules the world. First of all, Gary is the true friend of every Nigeria. When there is no land, no gas, and no money, Gary will always be there. But rice cannot exist until somebody cook it. Also, Gary is faster than rice. When I go attack like a thief, rice will say, wait for me, let me boil. Gary will say, bring water, let's settle this. Rice is that spicy, but let's see what do you eat at all? Gary! Let's talk about it from the Bible. His soul is better because of food. If it was Gary, you will not have better to anything. Because Gary can stand on the ground. Also in Ecclesiastes chapter 9:10, the Bible says that whatever your hands tries to do, do it on your mind. Gary works with everything like groundnut, meat, sugar, fish, soup, drinks, suya, coconut, and so on. It never complains. Even in difficult times, Gary will kí ló ní ìrẹsì fẹ́ sọ mọ́ pàápàá jùlọ ní táìmù ẹkọ́nọ́mì àgbàdo gàrí ẹ̀wà àgbàdo gàrí ẹ̀wà gàrí is the best to the rescue ni bóúnjẹ bá tán gàrí ò gbọdọ̀ tán bá a bá jẹun tán gan-an àmọ́ mú gàrí ilé ṣùgbọ́n mo gbọ́ nísìnyí wọ́n ní wọ́n yìí mú gàrí ilé nǹkan kan mọ́ wọ́n ní gàrí gangan ó ti di ojúlówó oúnjẹ àpọ́nlé náà ni àpọ́nlé ni ó yẹ kí gàrí ti go fà jù báyìí lọ gàrí tán ń ṣèpolówó rẹ̀ tó sì ń lọ fà ẹ jẹ́ àtẹ̀wájú o yọ̀ọ̀dà fún ọmọ yìí o ẹni ká gbọ́n tó ní ráìsì náà ó sọ ẹ wò ó torí time ni ọmọ ìgbìyànjú ẹ jẹ́ àwáyà lọ́dọ̀ arákùnrin yìí tára nǹkan tó sì ń call out àwọn àáfàá tán sọ̀hún lórúkọ lọ́jọ́ tán sọ̀hún lórúkọ pé òun lè mọ̀ọ́mọ̀ ńgbà náà òun kéré o ṣùgbọ́n tóun ti dàgbà ní ìsìn òye òun ti sí òun ti rè wo ìtumọ̀ orúkọ òun mo ní sẹ́ẹ̀sì orúkọ Yorùbá ló ń jẹ́ ni ó ní ká gbọ́ ọ̀rọ̀ ẹnu òun náà. Kò ní dá fáwọn àfáà tán sọ mí lórúkọ kò ní dá fáwọn àfáà tán sọ mí ní Jamiu kò ní dá fún wọn àwọn ọmọ wọn gan kò ní dá fún wọn tó bá sì wà láyé bẹ́ẹ̀ ni àwọn àfáà tán sọ mí ní Jamiu kò ní dá fún wọn ṣé mọ̀ pé Jamiu èdè Arabic ni èdè Arabu ni ṣé wàá mọ ìtumọ̀ Jamiu ní Yorùbá language ṣé mọ̀ ìtumọ̀ Jamiu ní èdè Yorùbá ṣé mọ̀ ìtumọ̀ rẹ̀ ìtumọ̀ Jamiu ni ọmọ ọ̀dọ̀ ẹni tí ó ń kó nǹkan jọ ìtumọ̀ Jamiu nìyẹn ní Yorùbá ọmọ ọ̀dọ̀ ẹni tí ń kó nǹkan jọ kò ní dá fẹ́yìn àfa àgbáyé gan gbogbo ẹ̀yìn àfa tẹ́ ń sọmọ olùkọ́ ní àgbáyé kò ní dá fún yín gan àwọn okọ̀ ara rẹ̀ ń sọ wá náà mo kàn lọ sí kíní ìsìn mo lọ ṣáàṣì pé kí ni ìtumọ̀ orúkọ mi ìyẹn Jamiu tí mò ń jẹ́ kí ni ìtumọ̀ rẹ̀ ìtumọ̀ rẹ̀ ni ọmọ ọ̀dọ̀ ẹni tí ó ń kó nǹkan jọ ẹni tí ó ń kó gbogbo nǹkan jọ ọmọ ọ̀dọ̀ báwo lẹ́sìn sọ mí lọ́mọ ọ̀dọ̀ àbí kò fẹ́ dá fún ẹ̀yìn àfa yìí ni báwo lẹ́sìn sọ mí lọ́mọ ọ̀dọ̀ báwo wò tó bá rú ọ lójú wọn náà lọ ṣáàṣẹ lọ́gọ́gùn kò lọ ṣáàṣẹ tó bá ti di alẹ́ yìí gbogbo àwọn ọkọ tí mo béèrè màá list wọn jáde ẹdẹ rí màá post ẹ bá ti dalẹ̀ ẹ̀yin àfa ìfẹ́ ṣòfò ní kí ló dé tẹ̀ ń pa ọ́ fáwọn èèyàn náà. àyà ò serious àyà ní ọmọ ọ̀dọ̀ tí ò lákòjọ ló yẹ kó jẹ́ wọn wá sọ tó ń kójọ fún ọ ẹ gbọ́ kí lọmọ ọ̀dọ̀ lè kójọ náà nínú ilé master ó dùn ó dẹlẹ́dàá rẹ̀ ètò ìròyìn ṣe baptism kọ́ ẹ já kó ń bẹ́ẹ̀ já wá gbọ́ lára àwọn àfa irú àwọn àfa tàn sọ̀rọ̀ àwọn Boko Haram àwọn tí í jẹ́ bẹ́ẹ̀ òun náà ni àwọn ẹni Ọlọ́run àwọn ẹni rẹ̀. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. àwọn ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn àfáà tòótọ́ tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́ àtẹ̀yìn
àtẹ̀mí gbogbo àwa tá a wà ń bí àwọn Boko Haram wọ́n ti ń bẹ síwájú ká tó dáyé. Innama yakhsha Allaha min ibadihi ulama. Aya ní ọ̀gá mi ẹ mọ̀ jẹ́ kán pé ńlá láṣejù o mo ní mọ̀ fi bàbá ṣe tẹ́ sí o tó ráwọn náà tẹ́ wọn dùn ọbẹ̀ lóòótọ́ wọn láàfáà yìí ti kú àti lọ fọ́nrán ìrí ṣùgbọ́n lọ́jọ́ tá a lò mo ní àmọ̀ tún lò ó tún wá síwájú tábìlì mi ni mo tún ṣe lò ó. ṣùgbọ́n ìwúlò mi ló wà fún lónìí àti mọ bàbá yìí ó ti kú ní tiẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn yòókù tánjọ́ ń pariwo pé ẹni ire náà Boko Haram ibo náà wà ní ìsìn àwọn àdárúkọ Boko Haram wọ́n ń fẹ̀sìn bojú ṣùgbọ́n nínú ọkàn wọn kò kú òǹbẹ́ o. Tẹ́ ẹ bá wá rí onímọ̀nà fìkì àwọn alákatakítí tẹ́ ẹ̀ ń rí wọn tó ń sọ̀rọ̀ lòdìlòdì ìkànnù wọn la fi hàn yín lánàá tó ní kán mọ́ràn kìrìsìtẹ́nì lọ́wọ́ ìkànnù wọn ló ní kán pa àwọn èèyàn tán bá ti kó nínú ẹ̀sìn àwọn alẹ́ mi náà mo tẹ̀ sórí AI àwọn èèyàn gan wọn lo AI o mo tẹ̀ sórí AI mo ní sọ wà nù sàríà pé kán pa ẹni tó bá kúrò nínú ẹ̀sìn olówó àmbẹ̀ bí ẹni tó bá ti kúrò nínú ẹ̀sìn kan pa kí ló dé èèyàn kan ló ń pe àwọn ẹni ire imagine wọ́n ti wà tipẹ́tipẹ́ a jẹ́ wípé àwọn tó sọ pé wọ́n sínú ẹ̀sìn àwọn wọ́n ń tàn wá nìyẹn ṣé Olúwo gbọ́ wá sí àbí ò gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lè mọ́ lanu gbàgà kan sọ síta báyìí o ṣùgbọ́n ṣe é rí ẹ mọ̀ rí ó mọ̀ jẹyọ nínú wáàsí wọn wáàsí kólekóle wọn náà máa ṣe wáàsí tán máa pe ẹlẹ́sìn míì ló kọ bí ẹ pa ni ẹ má fi ọ̀bẹ ẹ má fi bọn sí e o ẹ má fi yùn wọ́n lọ́rùn ò ṣe ni kẹ́ ẹ fi gé gbùm. Imagine kì í ṣe Haúsá ní sọ o Yorùbá ni o ẹ wá dúró èrò tó jókòó tí tán lè sọ ha tán lè challenge ẹ wọ́n dẹ̀ jókòó síbẹ̀ tá a bá wá ní kẹ́ ti bí àṣì ibi ìsàná kíyèsí oògùn pé kẹ́ ẹ wo àwọn onímọ̀nà fíkẹ́ àwọn oníwàásí ìsọnù ìkẹ́ ẹ wo wọn dáadáa ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àṣírí wọn tú gan ni o àwọn èèyàn tó wà nù mùsùlùmí ẹ̀sìn Islam ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ ń ka Kùránì fúnra wọn dúró de wáàsí ọ̀ràn àbírọ̀ àwọn aláàfáà ìmọ̀ fúnra wọn ti lọ ń kà bẹ́ẹ̀ tí ò lè kà á tí ò ráàyè orí AI bíi tèmi báyìí náà ti ń wò kí ló dé kẹ́ ẹ̀ lérí kìrìsìtẹ́nì kò gbé Kùránì jáde kó máa fi preach tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn iná ni wọ́n sí ojú àwọn èèyàn síbẹ̀ lérò níṣẹ̀ṣe kó tàbùkù wọn ráàyè ṣùgbọ́n ní ìsìn náà ti wá ráàyè tán mùsùlùmí onímọ̀nàfíkì mo tún wá fà àkó yìí mo tún fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alálàáfíà ẹ jọ̀ọ́ jẹ́ kí àlàáfíà yín kó mọ́ lékún sí kán mọ́ tipa àlàáfíà mọ́ mọ ìwà yín sósì yẹn máa kán mọ́ tipa àlàáfíà mọ́ mọ wá yín o mo sọ yìí mo dúró náà wọn ò fẹ́ pẹ́. Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹ mọ̀ pé Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí àyànfẹ́ Elédùmarè Àdìsá ọmọ wọn jà sọ́lá Àdìsá Akínfìmíhàn akọni ọkọ àwùjọ ìbàrẹ̀ adẹ́dà àṣẹ̀dá olùdáyàtọ̀ ọ̀run ní ó pọ̀ gan-an ó tóbi jù ròyìn àmì tó kọjá ìròyìn ẹni a ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀ là ń rí tàbí mọ̀ pógá ọ̀kan níbẹ̀ ṣàlàfẹ́ kí o Ìgbòho Ìgbòho Sunday òòṣà Ìgbòho ẹ kí àmì Ọlọ́run Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni a ní Ìgbòho Sunday òòṣà èèyàn kan Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni àní a ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀ sùn là ń rí àní a ò rí Olódùmarè a ò fojú rí
a ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀ là ń rí tá fi mọ̀ pógá ọ̀kan nínú wọn la fẹ́ kí o ọ̀kan nínú wọn la fẹ́ ọ̀kan nínú wọn la fẹ́ kí o Ìgbòho ẹ mọ́ ní Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni Ìgbòho Sunday òòṣà èèyàn kan gígìgì gidi bàbá lówó tá a fún sáàtún ní gbé lárugẹ a ní gbé gẹ̀ǹgẹ̀ tó sì jẹ́ iṣẹ́ Yorùbá iṣẹ́ wa ní í ṣe ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn kan náà jókòó síbi kan tó ń sọ̀tẹ̀ tán ní Yorùbá ò moore Yorùbá máa ń tíyàn sí free ní ẹ jẹ́ ká make sure ẹ jẹ́ ká change narrative lórí Sunday Igboho ká fi gbogbo ọwọ́ kún gbogbo ẹsẹ̀ gbogbo ara nítorí ẹ̀ láyà fi dá alábàálànà wípé àwọn tó ń gbógun ti olódòdẹ kọ́ ló ń gbógun ti wọn pé adáríjìn olódòdẹ kódà kò ṣẹ̀wá kódà kẹ́ ní gbogbo owó ló ti jí ẹ̀yin náà ẹ kọ́kọ́ lọ mú olè àárín yín náà kò sí ìrántí olólè àbí a ti gbọ́n kò sí ìrántí olólè owó tán ẹ̀sùn tán fi kan Àtíkù tán bá fi ṣe ẹ̀gbà ọrùn tán kó sí lọ́rùn yóò máa fi kò ní ilé ọrùn rẹ̀ ò ní dúró mọ́ ǹjẹ́ ráwọn ọmọ Haúsá kan wá jáde kan ní nítorí rẹ̀ o owó tó kó jẹ o ẹ̀sùn tán fi kàn o kò lè ṣe kinní o kó mọ́ lọ ẹlẹ́ẹ̀kejì mọ́ o àti gbogbo àwọn opposition tán pariwo kiri tó lódòdẹ nìkan náà rí àwàdáríjìn o nítorí òun lọ́lọ́run lò fún wa gbogbo ẹ̀sùn kẹ́sùn tẹ́ fi kàn ìdáríjìn ẹ̀ṣẹ̀ wà adáríjìn ọmọ olódòdẹ pé ẹlẹ́lẹ́ṣẹ̀ ni àbí ẹlẹ́ṣẹ̀ náà lọ́lọ́run wa mo kí n káàbọ̀ sínú ètò lónìí àti dáríjìn o lọ́wọ́ olódòdẹ máa lọ má dẹ̀ṣẹ̀ mọ́ ṣe rí tá a bá gbọ́n tá a bá sí gbogbo váàvù orí wa lẹ̀ àwọn aráabí wọ́n ti mọ̀ pé sentiment wọ́n ti mọ̀ wípé wọ́n lè dínta sí sentiment fún Yorùbá tí ó sì mọ̀ fi jẹ́ bígbà tí ń fi ata jẹṣu wọ́n lè dín ata sí sentiment ṣùgbọ́n a ti gbọ́n mọ́ wọn lọ́wọ́ gbogbo ẹni tó bá ti jẹ́ ìyá wa original tí àmì ìdánimọ̀ DNA ghost tó wà lára rẹ̀ àmọ̀ dáríjì ni àmọ̀ dáríjì ra wa ẹ̀yin ti UK ẹ̀ ń bínú sí ẹgbẹ́ conservative ẹ dáríjì nítorí bá a bá jẹ̀kọ́ àdáríjẹwé ni o bàbá mi Olúfẹ́mi ẹni mò ń pọ̀pọ̀ bá a bá ti jẹ̀kọ́ báyìí àdáríjẹwé ni àti wípé ọwọ́ kókó la fi wọgi ọwọ́ sàláfí wà fí o ọwọ́ ọmọ tuntun ní ìjẹ́kan gba lórí òbí náà bá sì ń dólóko ìmọ̀ bọ̀wọ̀ fún rèké ni o so nídìí èyí nítorí wípé ẹni tó ní DNA ghost ó ti join conservative ẹ rí pé yàtọ̀ wà ẹ̀ẹ́dán olóbíyọ̀ kẹrẹ́ ẹ fi dán wò náà ẹ̀ ń bínú sí conservative gbogbo owó bọ́n ṣe máa ń ṣe UK àgbọ̀yìn ṣùgbọ́n kẹ́mi kọ́ ló sẹ́yìn ẹnikẹ́mi náà ti halẹ̀ mọ́ yín yóò fẹ́ fi ṣe kínní yóò débẹ̀ náà ó ní àmọ́ Yorùbá bó bá ti wá débẹ̀ àbí kó tó débẹ̀ gan kí sílé kẹ́ni ìwé àmọ́ Yorùbá tu o n tó mú ọ tí wọ́n fi dúró sí UK àwa náà lẹ́tọ̀ àti dúró bẹ́ẹ̀ o bó bá ranjú mọ́ yẹn ranjú mọ́ ṣùgbọ́n ẹ má jẹ́ a fi ṣe kàkà kíkú mọ́ jẹ́ ṣèṣe ẹ gbèsè lẹ́yìn ọmọ ọkọ ni á DNA rún kanra wọn ni kẹ́mi ó ṣe ìjì rẹ̀ ẹ mọ́ ka gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀kọ́ lẹ́ẹ̀ka sí ó dá ọmọ kí n káàbọ̀ kò sáàyè kíkí mọ́ ṣùgbọ́n kí Ọlọ́run ààyè kíkí Ọlọ́run wà ẹ sí Ọlọ́run ẹ̀yin lẹ̀ ń bá wa ṣe mélòó la mọ̀ sọ́nú ọ̀rọ̀ àwàdà mélòó la mọ̀ ṣe ẹ̀yin ni ó mo ní jọra mi lójú mo wo wájú mo rí mo wẹ̀yìn mo rí mo wọ̀ tún mo wò sí ẹ tún wá sọra yín di màmá àti bàbá Ọlọ́run ni ó Ọlọ́run ló pínra rẹ̀ sí wẹ́wẹ́ gbogbo ẹ̀yin tí mò ń wò yìí ìpín sí wẹ́wẹ́ Ọlọ́run ni Ọlọ́run pínra rẹ̀ sí wẹ́wẹ́ lórí ìkànnì yìí lára ẹ̀yà ara Ọlọ́run ni gbogbo yín tí mò ń wò yìí nítorí ẹ̀yà ara Ọlọ́run lèmi náà àjọ ríra wa ni ológìní ìrọ̀mẹ̀kùn àwa aláwárìrà wa ológìní ìrọ̀mẹ̀kùn o àǹkà tí ń bínú pàǹpẹ́ bá a ṣe ń ṣe lórí ìkànnì rẹ̀ yín tẹ̀sẹ̀ jọ́ ìwà ìròyìn lọ sáà ń ká ewó lórin ewó ológìní ìrọ̀mẹ̀kùn àwa aláwárìrà nínú gbogbo tí ń ṣẹlẹ̀ náà ní gbogbo àgbáyé kó tó ká máa yọ̀
àgbẹ̀ èèyàn bá fayọ̀ pọ̀ tiẹ̀ yóò kàn síra rẹ̀ léṣe ó dá o. alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn àyà lórí ọ̀rọ̀ lọ́bìlọ́bì Àtíkù ó sà gbogbo ọ̀nà ní wá láti gbé Olódòdẹ sánlẹ̀ gbogbo kéèsì gbogbo ẹ̀sùn ló ń kó jọ ní kó dọ́kúmẹ̀ntì ẹ̀jọ́ wípé owó tó ń san yìí àìfowóró yìí kó mọ́ kọ́ ọ̀yàn lójú owó tó ń san fún àwọn kọ́mpìnì tí ń bá ń lọ́bì yìí gbogbo ọ̀nà ló ń fẹ́ kán fi bá ń gbé Olódòdẹ ṣubú mo ní ṣe torí tó Olódòdẹ ló ṣe ń lọ́bì ni ó tẹ̀ à ń bọ̀ ń bẹ́ o àwọn méjì là ń gbé bọ̀ wọ́n fẹ́ ṣe àlàyé ẹ̀ fún wa wọ́n fẹ́ fẹ̀ lójú dáadáa ká lè ríran rílẹ̀ ká lè ràn rọ̀ kan à ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn àní kúnu lórí rẹ̀ sẹ́ẹ̀tì ẹ̀rí kan náà wọ́n tá ń gbé bọ̀ lọ́ọ̀yà ni ìkànnà àwọn lọ́ọ̀yà pé a lè pè ní former lọ́ọ̀yà Kanu Nnamdi ẹ̀mójú rẹ̀ dáadáa ó ganu sí máìkì ó yẹ ẹ mọ́ dá Àtíkù lóhùn inú ní bí òun ti òun rò pé ti ń bínú Àtíkù àti àwọn opposition yòókù wọ́n ní Àtíkù aládàáni kan jẹ ni aládàáni kan mu àdáni kan gbénú pálọ̀ bí ẹranko wípé àwọn òtẹ́lẹ̀ o pé gbogbo eléyìí ti ń pariwo ẹni tó yẹ káwọn jọ fọwọ́sowọ́pọ̀ kàn lé Olódòdẹ dànù mú ní ìmọ̀ yóò ní jọ à ń bọ̀ lórí wọn lónìí náà ni kò ní dọ̀là bàbá kó ń bẹ tàn áyà lọ́dọ̀ Ààrẹ Olódòdẹ níbi tí a ti gbọ́ tán náà ti buwọ́ lu kí wọ́n fẹ iléeṣẹ́ ológun lójú pé mẹ́jọ ni division nínú iléeṣẹ́ ológun gbogbo Nàìjíríà tẹ́lẹ̀ àwọn èèyàn tí wọ́n ń complain pò kéré wọ́n ní kàn fẹ́ lójú kàn ní division tó 12 méjìlá wọ́n fi mẹ́rin kún ibo náà wá fi mẹ́rẹ̀ẹ̀rin sí sílẹ̀ Yorùbá wà ń bẹ sílẹ̀ Ìgbò wà ń bẹ à ń bọ̀ o a sọ púpọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tó yeye lórí ọ̀rọ̀ yà ń gbé ìkan lára àwọn ọmọlé ọ̀gá ni wọ́n nínú iléeṣẹ́ ológun wọ́n fẹ́ lójú wọn láǹ dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Olódòdẹ páwọn tí ń bẹ àwọn olórí páwọn tí ń bẹ àwọn president tó ti jẹ sẹ́yìn ẹ fẹ́ kí ní lójú ilẹ̀ Haúsá nìkan náà sáfẹ́ gbé àwọn ẹ̀kọ́ta ìsí gbogbo àwọn division ilẹ̀ Haúsá nìkan èyí nìkan lológun tí ń bá àní Ààrẹ Olódòdẹ lọ́lọ́run rán gbogbo olígálìkì yín pátápátá ẹ mọ̀ pé wọ́n ti ṣe nǹkan fún wa nítorí ẹ̀bẹ́ bá rí Sunday Igboho àti ìró ẹkùn tí ń dábí ẹdun tí ń rọ̀ bí òwe tọ́lọ́ ń fààyè gbà á àtàwọn olólùfẹ́ rẹ̀ ẹjẹ́ àmọ́ fọpẹ́ fọlọ́run ni lọ́kàn àti lóhùn wa ẹni sohun ìyanu bí mo mọ̀ dénú ìfẹ́ ẹni tára yé ń fẹ́ mọ́ mi Stella Òde lè ràn lọ́wọ́ ẹjẹ́ àpapùrù mọ́ kínní kágbárùkù tí wọ́n mọ̀ nífẹ̀ẹ́ Sunday Igboho ń tán ṣe fún Oòduà People's Party lọ́jọ́ sí party kọ̀ Oòduà People's Congress ń tán ṣe fún wọn tí a gbọ́ lẹ́nu Galadima pé àwọn mọ̀ọ́mọ̀ ìdè Buhari dìde ni àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọn rí èèyàn gbé ká ní Fúlàní ló wà lórí oyè àbí Haúsá ṣé ẹ rò pé àyò gbà wà báyìí ṣé ẹ rò pé Sunday Igboho kò ní ariwo láàmú palẹ́yìn òdì ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti pé àyè ti ẹ̀ gbà Sunday àyè ti gbà wá Yorùbá ni ó sì gbà Yorùbá nation àyè gbà wá ṣùgbọ́n ẹ jẹ́ àwọn fọgbọ́n sí n ta kọ́kọ́ nílò gan-an rè ẹ jẹ́ ń sáré fẹ́ ilé ìlójú torí kò sí inú àkójọpọ̀ ròyìn àbí ká dénú àkójọpọ̀ ròyìn ká tó fẹ́ lójú ẹran ẹ jẹ́ ń sáré sọ ẹjọ́ ó lè má wà mọ́ nígbà mẹ́nu lé ọ̀rọ̀ Àtíkù ó lè má wà mọ́ so ẹjọ́ ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ yìí torí inú ń bí àwọn wèrè ní ìsinyìí ó wípé gbogbo ìlàkàkà Buhari tán fẹ́ fi gba Ìlọrin tán fẹ́ fi gba Kwara ń padà bọ̀ nílẹ̀ Yorùbá o bẹ́ẹ̀ ni atẹ́gùn rẹ̀ nífẹ́ yìí o so gbogbo pé wọ́n ní èmi kọ́ mo ní kí Sunday Igboho mọ̀ wá wọn mọ̀ gbúrò bàbá mi ẹ̀sùn kùn ẹ bá ń gbúrò wọn gbogbo pé èmi kọ́ ni mo ní kí Sunday Igboho mọ̀ àti gómìnà wọn kankan sọ yẹn ṣé kò wá yé a ni ṣé kò yé a ni inú wọn ò dùn ẹ̀mí wọn ń gbọ̀n báyìí ni pé Olódòdẹ yìí ọmọ lójú Olódòdẹ sì ni ọmọ Sunday yìí o ọmọ lójú Olódòdẹ ohun tó fà ní ẹ̀tọ́ fi yí òun padà kì í ṣe kéèké ẹwọ ẹkàn rárá rí lọ́nchìn lánàá ni o ó jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ àwọn Fúlàní o inú bí wọn inú wọn àtàwọn iye kan àwọn máa lé ilẹ̀ Yorùbá tán fẹ́ mọ́ fara kí wọn inú wọn gan abẹ́ ìgbọ́n tí ọ̀gágun kọ̀ ìkan lára àwọn House of Kini Representative Smith tó sọ lánàá ní USA ó làmọ́lẹ̀ pé ó yẹ sọ pé Fúlàní Islamist kò ní Fúlàní militia ó kó gbọ́n ọ̀pọ̀ ni ó ní rí Fúlàní sí ẹ jẹ́ amójútó ara wa o n tó yẹ ká kọ́kọ́ gbàre o òun la kọ́kọ́ lọ fi ṣe ìkẹyìn bẹ́ẹ̀ ó bá dúró tí ó gbómi gbówé Yorùbá ni ẹ má bá ń fẹ́ lójú lọ́kàn yín ẹ má bá ń fẹ́ lọ́kàn yín wọ́n mẹ́rin kó bẹ́ẹ̀ ní ìsìn òwe Yorùbá sọ wípé
bọ́wọ́ ọmọdé ò bá tèkú dà kì í béèrè ikú tó pa bàbá rẹ̀. N ta fẹ́ béèrè yẹn ibi tán há Awólọ́wọ̀ mọ́ àwa ń béèrè òmìnira ń bẹ̀ pé láyé ẹ̀ lè ha mọ́ bẹ̀. Ibi tán há àwọn bàbá ńlá bàbá wa mọ́ nílẹ̀ Yorùbá tán fi rọ́nà lọ làwa ní afẹ́ à ń béèrè pé ikú ò lè fi pa Awólọ́wọ̀, ikú ò lè fi pa bàbá lùjẹ̀sà yìí Bọ́lá Ìgè. À ń béèrè lọ́wọ́ wọn ni àwa lè kú dà lọ́wọ́ àti ní èkúdà lọ́wọ́ làrùn a gbọ́dọ̀ ní èkúdà lọ́wọ́ o. Wọ́n yìí múdà látorí o yóò ṣe múdà lọ́wọ́ léṣe o amúdà pa ni yóò ṣe léṣe o èkú ni o. Ẹ jẹ́ ká gba èkúdà yìí lọ́wọ́ olódò dẹ ẹ jẹ́ àgbà bí ipasẹ̀ tí ń tọ́ yìí ó ti yé òun náà àní sọ jù bá ń lọ. Bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá tún rántí àáfẹ́ lójú bàbá ti wá kó mẹ́ta ayà ń sáǹfàrà wọ́n pa àwọn àgbẹ̀ ọ̀sán gangan náà pa wọ́n àti àná níròyìn tí ń fò fìrìfìrì ṣùgbọ́n torí ìròyìn gùn ó sì níbi tá a máa fàdé ń òfẹ́ kó gùn jù ni n ò sì gbé àwà gbé lónìí. Wọ́n ní wọ́n ti ka iye òkú àwọn èèyàn tán kó ńlẹ̀ báyìí wọ́n ní 23 gbogbo wọn ń sáǹfàrà lójúmọmọ. Kódà àmúwá ibẹ̀ náà ni ààrẹ olódòdó ti wá ń ta sí àwọn North East governors àwọn gómìnà látán wá láti North East nílẹ̀ Haúsá wípé ẹ mójútó ra yín o ìwọ̀nba lẹ́ pariwo mi o. North East must do more against terrorism and banditry. Tinubu ló sọ bẹ́ẹ̀ mú ní yóò sì dáa fún yín ààrẹ Tinubu ń tá a fẹ́ kẹ́ sọnù àwa àyà lọ́dọ̀ àjọ NDLEA níbi tí wọ́n ti ń pè wá wípé níbi tí wọ́n ti ń ké sí a wípé káwá báwọn bẹ ilé ẹjọ́ o kí ilé ẹjọ́ kan wá mójútó fọ́nrán tán fi hàn wá lọ́jọ́ sí tán rí ọmọ Mexico tó kó oògùn olóró wọlé wọ́n ti ẹ̀ ń ṣe ń bẹ̀ ni irúgbìn rẹ̀ tún lọ jáǹtì rẹ̀ met náà ń ṣe ń bẹ̀ pé oògùn olóró eléyìí atẹ́gùn ìfẹ́ sílẹ̀ tí wọ́n yí àwọn ọmọ lórí o ẹ jẹ́ kájọ jàjà yìí nílé ẹjọ́ náà bá ta pẹ́pẹ́ mọ́ra náà bá ní ẹ̀sùn ń bẹ̀ àjọ wọnú ọkọ̀ ní náà bá kọ́ wọ́rìn lọ síbẹ̀ pé káwọn tó dá ẹjọ́ yìí fẹ́ fojú àwọn rí kòròkòrò mọ́ ní adájọ́ ò gbọ́dọ̀ gbàbọ̀dé o ẹ ṣe dáadáa àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ àgbẹ̀yìn débẹ̀ ẹ àjọfẹ̀nu sí fọwọ́ sí ni a ní kúnu mọ́ lórí ọ̀rọ̀ yìí bá ti wá ń sọ lọ́wọ́ náà ní kánìsùn lè gbìmọ̀ asòfin House of Rep o wípé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àṣẹ̀wá àṣẹ̀wọ̀ bó ti jẹ́ wípé àwọn opposition wọ́n rìn jáde báyìí ni pé àwọn ò fọwọ́ sí state police òun ni ẹ ti late ààrẹ late dé ẹ ní fọwọ́ sí kẹ̀ wọn ò fọwọ́ sí o wọ́n wá ń wá tamọ́ àwáwí wá pọ̀ ń gbò ya lọ́lọ́run kó sí àwọn yòókù nú náà bá buwọ́lù àwọn tó buwọ́lù pọ̀ ju àwọn tí ò fẹ́ lọ wọ́n bá ń fẹ́ sí ara wọn rìn jáde mú ní alọ́ lámilámi láàrí ò ẹnìkan ìrábọ̀ fẹ́ state police kẹ̀ àáfẹ́ o tá a bá ti wá fẹ́ tán gbogbo tó bá kù àjọ mọ́ àjọsí àmúfọ́nrán rẹ̀ bọ̀ ibi tán ti ń rìn jáde àti bí ọ̀rọ̀ ṣe lọ ibi tá a ti wá ń sọ lọ́wọ́ káàrí olódòdó tún ti fẹ́ division of kíní lójú lẹ́yìn wálẹ̀ ẹ̀fẹ́ kíní tanra yín ni o. Bàbá tí wá kó mẹ́tàn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o Dangote ti yí ọkàn rẹ̀ padà o tó ti sọ wípé òun ò ní ta epo fún àwọn ọmọ Nàìjíríà mọ́ ní náírà nítorí dọ́là ló ń gbé wọlé. Mo wá ní àyà kí ló dé tó wá yí ọkàn rẹ̀ padà ní ìsìn tá ń bá sọ̀rọ̀ wọ́n ní bóyá àrí olódòdó ti pè bóyá wọ́n ti bá NNPC sọ̀rọ̀ pé kán mọ́ gbépo fún padà ní bóyá wọ́n ti bá wọn sọ̀rọ̀ pé kán mọ́ gbépo fún padà ní náírà àti wípé bẹ́ẹ̀ bá mọ̀ yẹ tán ta epo ní ìsìn wọ́n ló ti lé ní $100 per barrel àbúgbẹ́nu lé $100 ni àgbọ̀nà àkójọpọ̀ ròyìn owó dé sìkìsìkì mọ́ọ̀mì owó dé sìkìsìkì wọ́n gbọ́dọ̀ sọ fún apá wọn pa owó lọ́tẹ̀ yìí nítorí wípé wọ́n ráàyè kọjá ní Strait of Hormuz ó ti di nǹkan ó ti di ogun rẹpẹtẹ báyìí wọ́n ń dọ́gbọ́n rẹ̀ tẹ́lẹ̀ ni ó ti dogun mọ́ wọn lọ́wọ́. Bàbá tí wàá kó ń bẹ́ tán àwa yà lọ́dọ̀ Rufai Oseni ìwọ̀n àtàlejò rẹ̀ ló wá ń tẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà létí lójú agbágbé wípé mọ́dà Fubara lóhùn àwọn òmìnirè tí ń ṣe ó tún ti join Rainbow Party ní ìsìn ṣé Rainbow Party wà nù ẹgbẹ́ tí INEC fọwọ́ sí bí ìbá ṣe pé òun gan ní lọ́wọ́ díẹ̀ rú wípé ẹ wá wo iye owó tó kó jẹ Rufai bá pọ́s ó ní mi ò gbọ́ kí lẹ sọ pé Fubara kó owó oúnjẹ àgbọ̀ lẹ́nu bàbá yìí tààràtàrà bàbá dénú àkójọpọ̀ ròyìn ní rí báyìí lọ gbogbo àwọn kókó ròyìn tá a mú ọ̀rọ̀ ti Ghana àgbọ̀dọ̀ mọ́ sọ afẹ́ fi jíńjà ìjọba Nàìjíríà láìkí bẹ́ẹ̀ ṣe ń ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ yìí o lórí ọ̀rọ̀ xenophobic o
ó ń jọ bẹ́ẹ̀ ni pé ẹ̀ka ẹ̀mí àwọn ọmọ yín sí ni o lánàá yìí wọ́n sì pààyàn kan ẹ jẹ́ apariwo bẹ́ẹ̀ bá ẹ lọ join ẹ̀yin àti Ghana ṣé Ghana náà lé a ní sẹ́yìn àti Ghana ò lè join forces ni Ghana nìkan ló ń gbé kínní àwọn ọmọ wọn méjì wọ́n ti lọ sí ICC International Criminal Court wọ́n gbé South Africa lọ bẹ́ẹ̀ náà ni pápápá ni president South Africa òun gan ẹ̀mọ̀ pọ́n ló fẹ́ wá Ghana kò ti ẹ̀ràn Nàìjíríà kò kà wá sí rárá ní ìsìn táwọn ọmọ Ghana wá ní àwọn ògbọ́dọ̀ rí àwọn ó ṣe nǹkan tí ò fẹ́ fún àwọn ó sẹ̀mí rẹ̀ légbodò náà halẹ̀ mọ́ ni kàkà tí ó fi wá lọ Ghana ó tún wá rán èèyàn lọ delegate mo rò pé ó ní àǹfààní tó ń jẹ Ghana ju eléyìí tó ń jẹ Nàìjíríà lọ sáà kan halẹ̀ ni ṣé gbogbo alẹ́ wa náà lórí MTN lásán ni ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní àǹfààní kan tó ń jẹ ní Ghana tó ń fi mú ti Ghana lọ́kùnkúndùn bẹ́ẹ̀ náà ni agbára president Ghana náà lè ṣì ní halẹ̀ mọ́ wọn á sọ púpọ̀ lọ́rọ̀ lórí ẹ̀ bàbá dénú àkójọpọ̀ ìròyìn àníríjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn ìwọ̀nba omi tá a dà wájú náà ó tó tẹlẹ̀ tútù mo lérò wípé mi ò míìsì ìròyìn kankan I think so torí mo fẹ́ mọ́ parabulate lórí ìròyìn ó yẹ ẹjẹ́ àwọnú Abala Sanawole Abala no space for Sharia Yorùbá land àwọn èèyàn wọ́n ń juwọ́ sí alágídí agodi lánàá ni pé ó dìgbò ṣe o ó dàbọ̀ mo ní ẹ mọ́ fi ó dàrinà kó dojú àrà sí ẹ fílẹ̀ o bàbá ń jàbí kákúkọ o ṣùgbọ́n bóyá bí tí ó gbà tí ó fi parí kíní rẹ̀ nù bóyá yóò sì padà wá annual leave ní ń lọ mi ò mọ iye oṣù tí mo ń lò fún annual leave àbí kákúkú fún lọ́dún kan ká àmì ìsì ẹ̀ ká fún lọ́dún kan kó gbàbẹ̀ kó fi parí ìṣèjọba rẹ̀ ó ní àgbo ohun tó tàdí mẹ́yìn ó ní agbára lórí ìmú wa pé ẹ ríran o mo ní ọ̀dà yóò sojú wa àwọn alálẹ̀ ń dúró dè ọ́ ó yẹ wẹ́yẹ o nínú Abala Sanawole Abala àfi pàkà ẹsẹ̀ cheese no space for Sharia in Yorùbá land àmọ́ tẹnumọ́ àwọn alálẹ̀ ìgbọ́ àdúrà ní bá a ṣe ń tẹnumọ́ no space títí táwọn tó yẹ kó gbégbèsè ó fi gbégbèsè tán ní ìwòra wọn ràn mọ́ no space for blaspheming law ńlẹ̀ Yorùbá mọ́ búra wa a sì mọ́ parí ẹ̀ ẹnu àti ahọ́n àtẹ̀yìn wọ́n mọ́ jà tí eyín ó gé ahọ́n jẹ báyìí tí ó bẹ̀jẹ̀ tí yóò tún já ta sí bá a ṣe rí ńlẹ̀ Yorùbá nù tá a sì tún mọ́ bára wa ṣe kò jù bá náà lọ ẹwọ́ ẹyẹ jàre a fi káṣe Mushin ẹ̀sìn ọlọ́ọ̀sà sínú ẹgbẹ́ borùn èmi ò dé fìlà o ẹ bá ń gbé àfi pàkà wọ́n yà kò ní yẹ ẹlẹ́ wọ́n mi grace olùsọ̀tọ́ wọ́n ti bú sẹ́rìn lọ wọ́n láìkè ibi láti máa ya fọ́tò bẹ́ẹ̀ náà ń béèrè fọ́tò lọ́wọ́ mi alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole à ń padà sí orí ọ̀rọ̀ àwọn tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún lánàá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ń tàka sẹ́yìn báyìí wípé Ọlọ́run ó bá wa dá padà Ọlọ́run ó bá wa yí padà yóò pabidà yóò sọbidire pabidà ó sọbidire ibi ni ẹ má ràn wọn ní ẹ̀wọ̀n gbére àfẹ́ rí wọn láàrin wọn mọ́ ẹ ti fìdí ẹ̀ múlẹ̀ wọ́n tún fẹnu ara wọn jẹ́wọ́ wípé àwọn jẹ̀bi sítorí pé wọ́n wá plead guilty ìyẹn lè yẹn ṣe wá ń dọ́gbọ́n wípé kán fi wọ́n sí ẹ̀wọ̀n gbére náà kátó wí kátó fọ̀ gẹ́gẹ́ bí olórí àjọ ìkànnà àwọn tó ti so lórí ní àjọ DSS rí tán ti fẹ̀yìntì tán sọ fún wa wípé kì í ṣe apple India ní àbáṣàjẹ tán fi kú o bàbá yẹn sọ lọ́rọ̀ wípé ọgbọ́n kan padà wá mọ́ negotiate kán mọ́ fi wọ́n negotiate pé ẹ tú wọn lẹ̀ ká tó tú àwọn wọ̀nyí tá a jí gbé ká tó tú wọn lẹ̀ wọ́n ní ọgbọ́n yẹn ń dá lọ́ọ̀yà tó dẹ̀ ń fún wọn lọ́gbọ́n burúkú yẹn Ọlọ́run yóò mú ìran rẹ̀ adájọ́ ti ń da náà ń jọ bí ẹni pé wà nù kìíní pé tán bá ti plead guilty but tán bá ti plead guilty so wà nù constitution wà ní pé tíyàn bá ti plead guilty wọ́n lower ẹ̀ṣẹ̀ rẹ̀ but tó bá wo adájọ́ ni mi ò rò pé wà nù constitution bẹ́ẹ̀ jẹ́ ń sáré wò Again, sáré wò ní orí AI ní yes, pleading guilty in Nigeria can reduce the sentence mainly through a formal process called a plea bargain or as a sign of remorse considered by the judge. Mo ń wo kíní, mo ń wo inú bí mi. How sentence reduction works. Plea bargaining regulates under the Administration of Criminal Justice Act, ACJ. An accused person can negotiate with the prosecutor. The defendant agrees to plead guilty to a lesser offense or to specific charges, and in return, the prosecution recommends a lighter or reduced sentence. Wọ́n tún fi máa ń save time, saving judicial time. Bẹ́ẹ̀ fi save time.
ohun tó fà á tí DSS ní àwọn méjì tí ọ̀wọ̀ tí wọ́n náà dá ẹjọ́ kíní gbére fún pé àwọn máa make sure pọ́n padà sí ilé ẹjọ́ eléyìí náà a fẹ́ kí DSS gbégbèsè àfẹ́ wọ́n ló wá require court approval. A plea deal or reduced sentence is not automatic upon saying guilty. It requires the final approval of the judge or magistrate. Kí wá ní magistrate ṣe ẹjọ́ ṣé kí DSS kúkú nílé ẹjọ́ tiwọn? Àbí kí ni ilé tẹ̀ ń frustrate àwọn ẹni ẹlẹ́ni? Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ẹ jẹ́ á gbọ́ tí lọ́ọ̀yà ìfẹ́ sọ. That my Lord opposed today clearly demonstrates the commitment of the judiciary to the fight against terrorism, to show that in our jurisdiction, crime has no place to stay. And your Lordship, the court rather, had them pronounced today by giving them life sentence in respect of count 6. And also the first defendant has now been sentenced to life imprisonment in respect of the remaining count 6, 7, 8, 9, and 10. And we are still using this opportunity to encourage our people that when you say something, you say something. Pupils and teachers were abducted from a school in Oribe local government area of Oyo State and spent 56 days in captivity before being rescued. Náà lẹ́rìn àwọn kan sáà ti wà Nàìjíríà ìtàn ní pé ní rójú ráàyè wọ́n fẹ́ kí Nàìjíríà ráyè ṣe wọ́n fẹ́ kí Nàìjíríà dáa nínú bó ṣe le kókó tó gbóná girigiri tó jẹ́ pé ó yẹ kán máa fi dá wọn lẹ́kọ̀ọ́ gidi ni wípé ẹ ń bá pààyàn tó ṣe agbésùnmọ̀mí pé paná máa pa lẹ́tún wá tún ti ewu tó tún yí sí ní ìsìn so wọ́n fẹ́ mọ́ plead guilty ní báyìí tán bá ti mú ọ̀bẹ́ kan mọ̀ rí gbogbo wọn mọ̀ plead guilty ní ìsìn tí rí pé gbogbo wọn mọ̀ plead guilty ní ìsìn tí ìjọba ọba sì tètè kan mójútó kínní ẹwọ àwọn èèyàn tí bàbá Fagbemi AGF tán kó lọ lé ẹjọ́ wọ́n dájọ́ wọn náà ọ̀pọ̀lọpọ̀ wọn náà ẹjọ́ kínní gbére náà ẹjá mélèé mọ́ o arákùnrin kan wà tí iléeṣẹ́ ológun wọ́n ní ká fojú rẹ̀ síta wọ́n náà ṣe mistake ni wọ́n ní ká fojú rẹ̀ síta wípé ti ṣe iṣẹ́ ìwádìí wọ́n ní iṣẹ́ ìwádìí tẹ́lẹ̀ ni wọ́n ní mixture wọn wà wọ́n láwọn profile ẹni yẹn lọ́wọ́ ni làwọn ṣe gbójú rẹ̀ jáde wọ́n ní kò sínú àwọn agbésùmọ̀mí o làwọn ọmọ Nàìjíríà bá yà lù wọ́n pé ebi ẹ fi picture rẹ̀ sójú agbágbé a sì rí láàrin àwọn ISWAP kí ni ṣe ń bẹ̀ ó ṣe wá jẹ́ ìsìn ni ó ti wá di businessman ni ò ṣe kíní mọ́ question yẹn sì ń já ìrìn yìí o ṣùgbọ́n iléeṣẹ́ ológun tẹnu mọ́ wípé àwọn profile lọ́wọ́ ni professionalism níṣẹ́ àwọn ò ní mẹ́ni tí kò ṣẹ̀ àwọn ò ní fi ìyàjá láìṣẹ̀ mo ní ọ̀rọ̀ yín ò yé wa o wọ́n ní kábìlì ìfọ̀ àwọn ọ̀dà ìjọ àti ìwájú àròjọ mùsùlùkùn o ẹjẹ́ wá sáré yà lóńdó ẹgbọ́ ẹ̀yin ọmọ Oǹdó kí ló ń ṣẹlẹ̀ lóńdó wọ́n ní wọ́n wọ̀nù ọmọ ilé-ìgbìmọ̀ asòfin olórí ilé-ìgbìmọ̀ asòfin wípé wọ́n fẹ̀sùn 44 million naira kan wọ́n fi kàn láti bí ọjọ́ méjì báyìí ni onírúurú awuyewuye ti ń jẹ jáde lórí àwọn asòfin ilé-ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Oǹdó ìròyìn ní àwọn asòfin náà fún olórí ilé asòfin tí í ṣe olórí wọn Ọlámídé Ọládíjì ní gbèdéke ọjọ́ àìkú ọjọ́ 26 next Monday oṣù keje ọdún 2026 láti kọ̀wé fipò sílẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò yọ nípò fúnra ara wọn mú ní sẹ́nu wọn kò sí òní dàbí tèkó sẹ́nu wọn kò sí òní dàbí tèkó tí wọ́n yọ lórí ilé ìgbìmọ̀ asòfin wọn tán tí ọ̀gá pátápátá lókè lọ́ọ̀ ní wípé àbẹ́ ẹ̀mọ́ tẹ̀ ń ṣe ẹ wá gbé ẹ̀sùn tó fi kàn ó kí ló bá 44 million naira èlò ní 44 million naira ọmọ ò jẹbẹ̀rì tí ń jápọ̀ àyà nígbà tó ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún BBC News Yorùbá Fábíyì sọ pé ìdí tí àwọn fi gbé ìgbésẹ̀ náà kò sẹ́yìn ẹ̀sùn pé olórí ilé ìgbìmọ̀ asòfin náà àti igbákejì rẹ̀ wọ́n ṣàgbéyẹ̀wò àbá ìṣúná àjọ tó ń rí sí ìdàgbàsókè àwọn ẹ̀ka tó ń pèsè epo rọ̀bì nípínlẹ̀ Ondo OSAPADEC ó ní wọ́n sì buwọ́lù lórúkọ gbogbo àwọn ọmọlé asòfin láìsí ìmọ̀ sí àwọn ń bẹ̀ ó fi kún pé olórí ilé náà tún gbé mílíọ̀nù 44 náírà nínú àbá ìṣúná àjọ náà gba oko bòmíì lọ ó dàìváàtì ẹni jẹ́bẹ̀ ó nídìí tán sì fẹ́ lè nìyẹn ọmọ ní ó dà ẹ bá tọwọ́ bẹ̀ ẹ bá tójú bẹ̀ ẹ bá tẹsẹ̀ bọ́ o ẹ̀yin ọmọ Oǹdó ẹ má jẹ́ kán tójú yín yẹn ìmẹ́bọ o bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ wáyà nínú ìròyìn Sanawole tí ó mọ̀ tẹ̀lé o ẹjẹ́ àyà lọ́dọ̀ kan nínú àwọn ọ̀gá ní iléeṣẹ́ aviation wọ́n ti wá fi tó wa létí gbogbo ohun tó fà á tí ọkọ̀ bàálù Enugu Airline
tó fi jálulẹ̀ lánàá tí ń fàyà wọ́lẹ̀ tí ẹ̀dùn rẹ̀ fi di ẹ̀dùn arinlẹ̀ tí ò lè gorí igi mọ́ ẹ̀dùn rẹ̀ jalè ó bòrú lọ ẹjẹ́ á gbọ́ lẹ́nu wọn. Well, let's talk to Director General, Nigeria Safety Investigation Bureau, Captain Alex Bade Jr. Captain Bade, thank you for joining us on the news this hour. What can you confirm at this stage about what happened at Benin Airport? Do you have preliminary investigation report to share with us? Yeah, good evening, Ifeni. Before I answer your question, or attempt to, condolences to those involved. I'm glad everyone walked out of this alive and uninjured from what we know so far. And I'd like to say, yes, good job to the crew. We don't know much yet, but we'll find out as this goes on. Of course, you asked if I have any preliminary reports on this. I don't. This literally just happened. Our investigators got there in record time. Our investigators are on scene right now, investigating already. It's sundown, so I'm not sure how much they can get today, but by tomorrow morning, we will know more on this accident. Our live passengers are alive, so already interviews are being conducted. They did the toxicology on the crew, and I know they're talking to them tonight, and we'll schedule further interviews at a later date. The flight data recorder and cockpit voice recorder will be retrieved once the airline sends a representative there, so they can pull that off the airplane and send it back to Abuja. Captain Bade, there were, sorry, I thought you concluded on your thought, but there were 72 people on board, and thankfully no reported casualties. From a safety standpoint, what does the evacuation and survival of everyone on board tell you about the aircraft safety systems and the emergency response at Benin Airport? Well, from what I know, I mean, the airport rescue and fire were there within minutes of this incident occurring, and it looks like the flight attendants did their job by evacuating most of the passengers via the slides. I don't see any passengers carrying any bags or hand luggage with them, so that's actually quite good. It means, passengers will listen to the briefing. Well, actually, I just saw somebody with bags, so maybe that's not so good. But anyway, it looks like everybody got off in record time. It's something so challenging. So we'll be looking at all options. Just to remind you, similar incidents have happened. This seems to be a perennial thing. I mean, we had the airpiece last summer. The previous summer, we had the XC jets in Lagos. So it seems to be a perennial thing going on here on our runways during the rainy season of airplanes going up to runway. So we'll be piecing this together and looking at previous accidents and incidents as well to see why this happened. For Nigerians who are seeing another aviation incident making headlines, what assurance can you give the traveling public tonight? What should passengers understand about this event, and how soon can they expect a preliminary update from the NSIB? A preliminary, we should have it out here in 30 days. Again, PIRKO Annex 13, we usually have it out in 30 days. So you should have something out here in 30 days. Of course, I want to reassure the passengers to the NSIB and, of course, all the agencies under the Federal Ministry of Aviation are doing our best to ensure that every airplane takes off and lands safely. Of course, we'll be talking to the airlines and having more workshops and just educating them on best practices and what we've learned so far. We always put our accident reports out on our website, which is www.nsib.gov.ng. I encourage the readers to go there, or the public to go there, and look at our air reports, maritime reports, and rail reports. And you'll see some are out there. I think in June, we published 5 or 6 final reports. So there's a lot of information there. People can see that we're working and trying to make it safer for everybody. So we'll be looking at all of that again and trying to, put out our 6 recommendations once we know what happened here, at least the prelim in the next 30 days. ó rẹ káàbọ̀ padà ṣùgbọ́n síbẹ̀ àwọn ọmọ nàìjíríà wọ́n ń fòkò ọ̀rọ̀ ránṣẹ́ ọ̀rọ̀ àbùkù wípé nígbà tó wá ṣẹlẹ̀ tán káwá mọ̀ rí àwọn adóòlà ẹ̀mí professional àwọn ọmọ nàìjíríà tí ń lọ tí ń bọ̀ ránṣẹ́ wà ń bá yín mú àwọn èèyàn tán fa àwọn èèyàn gan ń sá kíjokíjo fúnra wọn ni bó lọ yàgò ta ni ó dúró wò tó yẹ pé bó ti balẹ̀ yẹn anything lè ṣẹlẹ̀ kì náà sọ bíi ti sosoliso ayé ọjọ́ òun bíi ti Bellevue adúpẹ́ o tí ò dákún ọ̀fọ̀ tí ò dá ọ̀fọ̀ lẹ̀ ní nàìjíríà nínú gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀. ó rà ìwọ lókùn náà Abala ti Sanawole àfẹ́pẹ́ rárá o ẹ jẹ́ á yà ní ojú ọ̀nà ojú títì láti yà níbi tá a ti kófìrí ọlọ́pàá kan tó dá kan nínú ọmọ nàìjíríà dúró lọ́rọ̀ bá dìbò lọ ìyá mi. bàbá ní múwé ìrìnnà rẹ wá mú eléyìí wá mú tọ̀hún wá ó lóun kó léyàn lọ́wọ́ náà bá tún béèrè way bill ṣé wọn náà gbẹ́rù ni ó lóun gbẹ́rù ó ní yẹn ò dá wọn ó ní ṣùgbọ́n yẹn ò nìkan gba láìsẹ̀sì òun lọ́rọ̀ bá dìbò mi ń wọ̀ ló bá di wàhálà kó tó wá di rògbòdìyàn àwọn èèyàn wá tẹ́tí sọ̀rọ̀ wọn wá náà gbọ́ tí ọlọ́pàá yẹn kan náà àwọn ọmọ Yorùbá tó ní ká lọ́mọ Ìgbò ní wọn ò ní fiẹ́lẹ̀ o ní ọmọ Ìgbò bá ya lórí agbágbé wípé so ẹ̀mí ni àwọn ó ti wọlé sí ọlọ́pàá náà gbogbo tribalism ẹgbẹ́rún yín sáhùn ta ni ò rí gbogbo rádaràdá tẹ́ ń ṣe ẹ bá ń tẹ̀ sí èmi ò wà lẹ́yìn èèyàn kankan ẹ kàn jẹ́ àjọ wò ká fi dájọ́. Sorry?
came from America. Came from UK. I'm the owner, yes. Yes. I live in Akure. Okay. Sorry? I do better thing. I don't have anything to go. I don't have anything. I would have give you. I just want to see you are very close. That's why with another person or Igbo or that person. I'll just go out. I don't get anything. That's why. If I get, I will give you now. Can I have my driving license here? What can I do now? Go and park. See that. What can I do? I just park. You know, tell me what can I do now, guy? No, check my driving license. Check my documents. It's make I do that. It's make I do that thing now. Yes, sir. You are with my driving license now. Go and park here. You will be or invoice of all those items. The way be of the invoice. Yeah, even if I park. Huh? No, don't worry. Don't worry. Okay. The way be of. What do you say she not do? Are you telling him to? It's your officer like you. That's why I said you should not worry. That I will talk to you. No, let him talk now. All right. So the way bill. Everybody can talk. The way bill is not there. I have the custom paper there. Those load came with the car. That's why I requested for the custom paper so that I can see maybe all those items was itemized and examined. But is it? So is it supposed to be list one after the other, all those custom papers? Yes. Really? What are? I do check custom paper now. Okay. So if do your job properly. You have my driving license there. I'm recording you. To let you know, I'm recording you right now. So can I have my driving license? Check your paper and then let's go. Better. Everything is intact. Why is it back? Don't shout. Leave him. I'll go him on record. But I've already told you. You have my paper. My paper is correct. Everything is there. You are with my driving license. I haven't committed any. I haven't committed any offense. I know. Okay. Are you okay? Are you okay? Okay. Asking where is the invoice? Yeah, but which I did. But that's why, and I told you. I said this vehicle came. This vehicle came. I know you are going on the I was even trying to. Okay, why do you? Okay, listen. I know she's money. That arrow. Don't you try at the point here. So I want you to be dead with. Based on what? It's not about his mate now. You are not my mate, of course, but it's not about that. Be professional. It's not about age. It's not about age. Can I have my driving license? My document is correct. What happened now? I'm from Akure. I will go back to Akure, sorry. But why does he have to hold my driving license? Can I have my driving license? It's not about money. Why does he have to hold my driving license? What can I do? Don't worry about that. I have everything on record now. Why are you doing this? I will need. Okay, what do they want me to do? So what are you saying now? It's not about that. Now, it's not about money now. It's not about money. Okay, officer. Okay, it's not about that. Yeah. I have your camera. I have my own here. As your brother, I have your own camera. I have my own here. Okay, so what have I done wrong? That's my. What have I done wrong now that I seize my license? What have I done that makes me? You don't even have any. And so what have I done? But why does he have to hold my license? Is it ó dẹ̀ káàbọ̀ padà yá ní kámọ̀dájọ́ ká fi hàn lẹ̀mú ní ẹjẹ́ àwò dáadáa o kí lẹ rí sọ ẹgbọ́n sí ọlọ́pàá sí dáadáa ń bẹ̀rù sí kí ló dé tó náà mú wébìlì wá sọlọ́pàá ló yẹ kó wo wébìlì ilé ìtawà fi káàdì gbogbo Abala Sanawole ní ẹjẹ́ àyà ní Ọ̀ṣun state arákùnrin kan tí wọ́n ti ń pariwo lé lórí wípé ó wà lára àwọn tí wọ́n ń da Ọ̀ṣun state rú wọ́n ló ń ṣiṣẹ́ fún kan náà àwọn pátì yóò fẹnu ara rẹ̀ sọ Kazeem Ìwálé lórúkọ rẹ̀ àṣírí ẹni bò àbí àṣírí ẹni bọ̀ àbí ẹni bò lórúkọ rẹ̀ ó fẹnu ara rẹ̀ sọ òun náà wá sá lọ ó lè fara pamọ́
àwọn èèyàn wá ní ó ti kú ni, àwọn kan sọ pé wọ́n ti gbé ni, àwọn kan lẹ́wọ̀n ló wà o, ló ṣe wá ṣe fídíò jáde. Ó lóun fẹ́ sọ tójú òun rí, wọ́n pa brọ́dà òun, wọ́n pa àwọn ọmọ lẹ́yìn òun, ó pẹ́ táwọn ti jọ ń fa wàhálà ìmú ní tọ́ọ̀gì NURTW ẹ kúkú palẹ̀ wọn mọ́ ńlẹ̀. Ẹ bá ń tẹ̀sí. Orúkọ mi ni Kasimu Yewale tí ogun yẹn mọ̀ sí àṣírí níbà. Gbogbo olúmọ̀ tẹ́nibọ̀dì ń gbé pé bóyá mo wà ní prison, mo wà lẹ́wọ̀n, mi ò sí lẹ́wọ̀n o. Ìgbà mo rí pé ayélujára PDP ti wọlé, àwọn ọmọ bíi márùn-ún ti pa. Ìdí nìyẹn tó yẹ kí n wò pé mi lẹ̀fẹ́ kí l'Óṣogbo dàrú, mi lẹ̀fẹ́ kí ẹni ti ṣẹlẹ̀ l'Óṣogbo. Ìdí nìyẹn tí mo fò pé kémi náà fara pamọ́ díẹ̀ kó mọ̀ ní pé bóyá wàhálà máa ṣẹlẹ̀. Ìjọba tí ó parí tí ó ìtọ́lá ṣe nígbà tó wà ní orí gọ́ọ̀mẹ̀ntì, ẹni pé kò sí ìjọba jàgídíjàgan. Gbogbo àwọn tó ń bẹ̀rẹ̀ ṣe pààyàn yìí náà lájọ wà nílùú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́nibọ̀dì ò lè pẹ̀mí wọn. Láti bá tó ti gbàjọba sínú PDP báyìí, ìṣẹ̀bí márùn-ún ti pa tó já àwọn ọmọ tó jẹ́ àwọn workers wa tó dẹ̀ jẹ́ nílé APC gangan dẹ́gbẹ́ mo lè dákọ̀ wọ́ọ̀dù tí gbogbo wọn ti ń dìbò àti unity tí wọ́n wà jẹ́ pé gbogbo tó bá ti pé ilé APC ni gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí pa. Ó fi má búrò mi gangan ọmọ ìyá mi ọmọ bàbá mi wọ́n pa sí kéjì tí mo sọ dálẹ̀ tó rí òkú rẹ̀. Ìyá tí mo rí bẹ́ẹ̀ ni pé ìjọba máa bọ́ ọ́fíìsì mi jẹ́ mo try láti inform government commissioner of police ìyẹn CP tó wà bẹ́ẹ̀ gbà yẹn wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé àwọn máa rán àwọn bọ́ìsì wọn wá láti wá wo àwọn kan tí wọ́n bàjẹ́. Fọ́lítì tó kàn yà mí lẹ́nu pé àwọn ọlọ́pàá ẹni mi bí bóyá wọ́n wọlé ń jọ yẹn kọ̀ọ̀kan nípa bẹ́ẹ̀ sí kó bàbá mi ibi pé ọlọ́run kan ló yọ mí gbogbo bí tí bá ti bà mí pé bóyá ọlọ́run escape mi lọ tọ́jú ara mi. Ọmọ ìyá mi bàbá mi jọ yẹn náà wọ́n máa ń pè ní Sheriff Oyewale Kasimu Oyewale lèmi Sheriff Oyewale lòun wọ́n pe ọmọ kan náà ní my friend ọlọ́kadà ilé rẹ̀ náà ti lọ gbé ní Arikalam tẹ́ pé wọ́n dẹ̀ sún wọ́n rí òkú rẹ̀ tẹ́ pé ibi tán sún pàtàkùn bí ẹbẹ̀ yẹn bí márùn-ún ti pa wọ́n pè kan ní Kasimu náà nílò ògùn ó ti pa náà àwọn ọmọ tó pa ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé kí wàhálà wọn ṣẹlẹ̀ pé kí n fara pamọ́ díẹ̀ torí gbogbo ẹ̀mí mi kò safe. Mo wá fẹ́ fi àsìkò yìí mo fẹ́ fi sọ fún ọ̀gá àwọn ọlọ́pàá pátápátá ilẹ̀ Nàìjíríà àti ọ̀gá àwọn DSS bí wọ́n bá wá solution sí àwọn kan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun tó dábí báwọn náà ṣe ń ṣe làwọn náà ṣe ń ṣe ni ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dúró bó ṣe dúró yìí tó bá ti di pé ọmọ APC ní tọ́dẹ̀ mọ́bí tó ń gbé wọn á tà láti lọ pa ni tẹ́bá bẹ̀rẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ lọ́sùn ní lédè àsìkò tó sọ̀rọ̀ àwọn APC ní gbogbo àwọn tí wọ́n ń pa mo fi àsìkò yìí rọ gbogbo ọmọ Nàìjíríà kábà gbá àgọ́ ọlọ́pàá sọ̀rọ̀ kábà dásìkò tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti dá. Ó dẹ̀ náà lẹ ti gbọ́ pípa kò kú òun ọ̀rọ̀ wọn. N táwọn olóṣèlú yẹn dẹ̀ láìkì nìyẹn ọmọ ọlọ́mọ làárán níṣẹ́ dé tòrùtòrù ọmọ tí wọ́n wà nulẹ̀. Ní rí jùlọ lẹ́nu Abala Sanawole ní pápá àyáwó àgbà àdìbẹ̀nu Abala àwọn olólùfẹ́ Abala comment section àròjọ mùsùlùkùn. Mo máa tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú Abala yín owó náà fi jí mi o mọ́ mi ló jẹ̀ṣà adára wọn yín ìní báráyé fọwọ́ tí ó láṣẹ Ọlọ́run àbùdí ni tó lókun àbùdí ni tó lọ́sà kọ́lọ́n bá mi gbọ́wọ́ yín sókè ẹnì tán líbẹ̀ o mọ́ mi ló jẹ̀ṣà ìyẹn á dùn lẹ́rùn yín bẹ́ẹ̀ náà ni bàbá rẹ̀ á gbé mọ̀mọ́ rẹ̀ á dá sí o ẹ̀sùn ṣe mú rọ́wọ́ yín. Thank you so much. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ ayé àlọ́dọ̀ bá mi lu Adésínà. Náà fún wa ní ẹ̀bùn àdúrà. Wọ́n gbàdúrà fún wa. Àdúrà yín ti gbà lórí wa lórí pẹpẹ àdúrà o. Máàmí Grace olùṣòtọ́ mo rọ́wọ́ tí náà wọ́n ní mo kí obì àtàyà gbogbo àwa ìdílé aláyọ̀ yìí pé a kú ọjọ́ ìbùkún òní ojú rere ayọ̀ àánú Olúwa. Yóò máa bá gbogbo wa lọ tọmọtọmọ tìdílé wa nítorí ọmọ aláṣẹ láti òkè wa ni àwa ń ṣe yóò sì dára fún wa pẹ̀lú àmì Jésù. Wọ́n tẹ̀síwájú wọn ní ìkànnì káàró òjìrì aláyọ̀ ìdùnnú àtàlàáfíà nìyí ǹjẹ́ o wọ́n tẹ love rẹpẹtẹ mórí nǹkan panu jọba mi gé watermelon yẹn àyà ayọ̀ gbogbo a kò ní dìbànújẹ́ àmì yàrá bẹ́ẹ̀ náà ni mo dọ́dọ̀ at Dashola Zainab wọ́n ní Mr. Sanawole ẹ kú ìmúra ètò sàmọ́ mi mo kí yín o Ọlọ́run ní tó àwọn ọmọ múra kankan àti yọlẹ̀ sọ́lọ́n lọ́rùn. Máàmí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ Emile ń ké sí oyú sí ọ̀ children àmì àti gbogbo wa ọmọ Májàsọ́lá ẹ máa lọ rè o ẹ máa bọ̀ rè pẹ̀lú àṣẹ Ìdùmarè love you sir Obi love you too máàmí mo rí nǹkan tẹ̀ fi ránṣẹ́ sí a o. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi òǹtẹ̀ ìfẹ́ tẹ̀ at Christiana Mustapha àmọ́ mi ní thank God Obi well done God is wonderful love you Bobby I love you too mo rí wine weekend ti dé Yorùbá tètè dé o. Máàmí Abọ́láńlé Ògúndọ́lá ìyàwó àyà wọn ní Obi and àyà my love welcome to the program greetings to every family member Ọlọ́run ṣeun nípa ti aeroplane tó mi lọ bá mi kíyà mi ẹlẹ́kọ̀ọ́ tó bá kù díẹ̀ kí Ọlọ́run yọ wá o love from Mama Dollar. Máàmí Elizabeth Oyeniyi àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbákà síwájú ẹ̀ka lẹ́nu ní ilé aláyọ̀ wa o wọlé ń kíyìn o ìkí ayọ̀ kò ní kó lẹ́nu wa. Mommy Esther Iwetuga, only Lord, we thank you for no life is lost in the plane crash. We give you all the glory, honor, and adoration. Thank you, God Almighty, the only and only one of Israel will worship you.
mother in Israel wa yọ yẹ ìwọ̀n hàn mi o kò ní yẹ ẹlẹ́ àdúrà ti gbà mo ti yà lọ́dọ̀ màmí Abọ́láńlé Ògúndọ̀lá lẹ́ẹ̀kan sí wọ́n ní irọ́ ni olórí bandit yẹn ń pa o ìyẹn kàṣàlà wípé kán dáṣẹ̀ rí àfún bá tẹ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ló ń ta gbogbo ẹ̀mí tó ti fi ṣòfò ńkọ́ ẹ kú ìyànjú jàre gbogbo ilé o love from Mama Dollar we love you too màmí. bẹ́ẹ̀ náà ni àtìgbẹ́ngàn ọláìyá Mariam Cipriano ni ó ní àkànní mi ọgọ̀ olólùfẹ́ mi ẹni bí ọkàn mi báwo ni sẹ́lẹ̀ ní ọkọ mi tí ẹ bá ti ka ìròyìn tán kí ẹ wá mu smoothie wọ́n ti máa ń blend ẹ̀ lẹ̀ àti ẹ̀pà kí ẹ lè ní okun àti agbára láti la pio-pio drink wo ló ń jẹ́ pio-pio báàmí akínyẹmí ò ní ṣe rí one chance dẹ́ tì mí sí ẹlẹ́yà mi náà wá dán pé yín mú àyà mi ní ọkọ mi wà láti jẹta o kò lè pio-pio kò fẹ́ pio-pio yín o ẹ ṣeun adúpẹ́ o love you ma ẹjọ́ kí ló ń jẹ́ pio-pio ṣe rí mi ẹ̀sìn Cipriano ìbá pio-pio bẹ́ẹ̀ náà ni báyà mi Kẹ́hìndé Òsèní Sàlímù ọmọ wo lódò ọba máa tẹnigbọ́ rẹ̀ wọ́n ní orí Àtíkù ti burú fún lọ́rùn rẹ̀ ṣé bí olè ní Àtíkù náà gbogbo owó iná tí Àtíkù náà kó jẹ ní ìgbà tí òun náà fi wà ní igbákejì ààrẹ fún bàbá wa Ọbásanjọ́ ńkọ́ ó yẹ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu fi DSS gbá Àtíkù gan tipẹ́tipẹ́ olè ní òun náà olè ní gbogbo wọn lẹ́ sọ yẹn torí nígbà tẹ́ fi olè lòun náà á jẹ́ pé ẹni tó ń bá wí náà ẹ̀ ti kú náà lọ àrógó. Mami Victoria Bàdéjọ ọ̀rọ̀ Nàìjíríà ó ti sú àwọn Ọlọ́run nǹkan bá sì ti kọjá kéèyàn mọ̀ sọ̀kún yọ̀mọ̀ rẹ́rìn ni wọ́n ní Olúwa ṣeun kí Ọlọ́run máa kó gbogbo ẹbí wa yọ nínú ewu àmì Benin runway needs repair until further notice bandit kò ṣe bá ṣèlérí o páyẹ ní bandit that get caught Oòduà nation ogoma ire o ẹ wo wáìn bó ṣe sùn lera wọn ó tutù ó wọ̀nyí. bẹ́ẹ̀ náà ni mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀rù tí ń ba àwọn agbésùnmọ̀mí ẹ̀rù ní bá àwọn kẹ̀. bẹ́ẹ̀ náà ni àti Mariam Cipriano mama pio-pio wọ́n ní gbòòsà fún ìgbòòsà èmi náà gbé gbòòsà fún bá mi. wọ́n mi Ramat Títílayọ̀ wọ́n ní ibà inú mi dùn èmi lè ń ké sí kọ́lọ́hún kó mọ̀ gba ìbànújẹ́ láàyè lọ́kàn wa o ibà yọ̀ mí kún wọ́n ní awọ àyà èmi nù wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àní rìnrìn níjọ́ tẹ́bi bá ń pa ọ̀nà àti òfurufú àmì àti ilẹ̀ àtomi ẹni tí adágbére fún kò ní mọ ẹni tá àdágbére fún ò ní mọ ibi tá a lọ wà mí o àbọ̀ Ọlọ́run adájú lórí gbogbo wa àṣẹ Ìdùmarè. Mami Dorcas Jallow ní Netherlands àrètí yín kẹ́ fún wa níròyìn World Cup football àárín kalẹ̀ gbogbo ẹbí aláyọ̀ gbogbo ẹbí ń kí yín o. wọ́n ní ibà kọ́ àwọn òpèké brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby Àtàyà wa I hail you mọ́mí I hail thee mo lo ti King James version mo fi hail yín. bẹ́ẹ̀ náà ni wọ́n ní adúpẹ́ fún Ọlọ́run tó dáyé àtọ̀run àlẹ́ lómi ò ká lókè mi lẹ́yìn ọ̀run. Atolúfúnkẹ́ Bájímọ́lú news wọ́n ní Tinubu does not need to share money to traditional to vote for him àgbà Yorùbás ló bẹ alálẹ̀ lọ́wẹ̀ tí Abacha nígbà tí ó kó àwọn àròlé ilẹ̀ general Ọládìpọ̀ Díà Àdìsá etc láti pa wọ́n Isaiah 43 mọ́ mi ti ń kó ti bíbélì o ó ní òun fi ènìyàn fún ọ òun fi ẹ̀mí ẹlòmíràn dípò ẹ̀mí rẹ̀ ọjọ́ náà ló papòdà orí yọ Díà Ọlọ́run nífẹ̀ẹ́ Díà gan-an ní ti ń tọ́ ara bàbá tí ń gbọ̀n ọ̀gá ológun. bẹ́ẹ̀ náà ni mami Stella Odile wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ jọ̀ọ́ ẹ̀yin ìyá mi lórí ìkànnì yìí a ò ní tọrọ owó asán o ẹ jọ̀ọ́ ẹ má fi àgbo mímu ewé àti egbò ṣeré o ká lè pẹ́ lórílẹ̀ o ẹ tọ́jú ara yín o ẹ má dúró de ìgbà tí àìsàn bá dé o ire o irú tí Ngozi tó ń bẹ̀bẹ̀ owó lánàá ni màmí fi ń sọ̀rọ̀ mú rí lọ́ọ̀ tẹ̀tẹ̀ sí a báàmì Adétayọ̀ Adégẹ̀yìn wọ́n ní obì Olódùmarè ló ń sọ àwọn ọmọ ológun yìí bẹ́ẹ̀ ni o k'Olódùmarè má fi wọ́n sílẹ̀ àti gbogbo ọmọ ìrú ẹkùn ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love sí a. wọ́n tẹ̀síwájú wọn ní obì mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé aláyọ̀ wa yìí o lágbára Olódùmarè a ò ní bára wa kẹ́dùn lágbára Olódùmarè àmín. bẹ́ẹ̀ náà ni Lẹ́kan Àlàdé kọ́mẹ̀ntì igun gan-an ni ṣùgbọ́n mo fẹ́ ka ẹgbàá láàyè wọ́n ń dárúkọ èèyàn kan bíi this girl is Asha young daughter as his name Gbenga. He has passed away like 2 years ago by accident in South Africa, so I recently met her and the mother is from Kenya. If I'm not mistaken, the girl is growing, so I want to publish it, please, it so that Asha the singer can look for the way to pick. Okay, ó ti yé wa ṣùgbọ́n gẹ́ẹ̀tẹ́ ń sọ yìí kì í ṣe pé àgbẹ̀ nínú news àbí ṣáàgbé nínú news ni torí àti ẹ̀mọ́ gẹ́ẹ̀tẹ́ ń sọ yìí rárá tó bá jẹ́ pé ìrànlọ́wọ́ pé kásá lè tètè mọ̀ pé àbúrò rẹ̀ àbẹ́gbọ́n rẹ̀ bímọ sáyé ó sì ti kú Gbénga ń tá a ṣe rèé fún àwọn celebrity yẹn ẹ sọ fún ọmọ yẹn kó ṣe fídíò àbá òun àti ìyá rẹ̀ kan ṣe fídíò kan ṣe lálàyé gan gidi ìyẹn ló máa fi go viral o àti reach out sí celebrity òyìí o wọ́n retí
á rìn lọ́wọ́ ọlọ́run ó sì ràn án lọ́wọ́ á tún pín gbogbo ayé ó gbé ẹ mọ́ wòrí bẹ́ẹ̀ náà ni Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀wá bá mi dáadáa wọ́n ní Aláyọ̀wá ọlọ́run gbọ́ orí mi wú pẹ̀lú ìró ẹkùn ní Kwara gbogbo àwọn tó bá wá pẹ̀lú àwọn ọba wa ẹ jẹ́ ká máa kíyèsí wọn ò ní àwọn onímọ̀ náà fìkì wọ́n lè darapọ̀ dá ọlọ́run mọ̀ sọ wá mọ́mí Stella Ogunbaju wọ́n ní àwọn South Africa kò gbúdọ̀ lọ lásán láì jẹgba lọ́wọ́ ìjọba ìlú Nàìjíríà ẹ wò ó bí Nàìjíríà ṣe ń ṣe ẹ wò bí Ghana ṣe ń ṣe ń tiwọn wọ́n fún wọn gbà goes from back and right ni back and left and right. wọ́n ní gbogbo ìyà tí wọ́n fi jẹ àwọn ọmọ Nàìjíríà ìyà náà kò gbọdọ̀ jẹ wọ́n dànù wọ́n pàdánù ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn mìíràn pàdánù ẹ̀mí wọn a mọ̀ pé owó kò lè ra ẹ̀mí wọn padà ṣùgbọ́n South Africa gbọ́dọ̀ san owó gọbọi fún àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ ni I second the motion. Máàmí fún mi lọ́lá tààràtàrà wọn ní ẹ̀yìn ti Kwara ẹ̀kọ́ àlejò bàbá wa CSI wo ilẹ̀ Yorùbá a máa gba ìtúsílẹ̀ láṣẹ Èdùmàrè kí Olúwa kí ó wà pẹ̀lú àwọn èrò ẹkùn àti gbogbo wa ní ilé aláyọ̀ ṣe rí a ń láti múra a ń láti dúró déédéé lórí ti Kwara yìí o a sọ púpọ̀ lọ́rọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí a ń láti dúró déédéé ẹjá yà lọ́dọ̀ màmí àná sùmùrí pọ̀yìn wọ́n fi jíṣẹ́ ohun tẹ̀fẹ̀ náà wà lórí ẹ̀ mo mọ̀ pọ̀ rìjìnà ni. Oòduà nation going back at Akórèdé Ìyábọ̀ mọ́ mi ní ẹ̀ka alẹ́ ògbélé aláyọ̀ wọ́n ń kí wa o ibà fẹnu wúgẹ́ẹ̀tì àti gbogbo tí yóò dánilẹ̀ Yorùbá ibà pọ́n gíla ìṣeun mọ́ mi o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Èdùà tí àwọn ọmọ ìrú ẹkùn àti aládìkó CSI tó bá wa sọ wọn dé Kwara láyọ̀ náà ni wọ́n máa dé sílé wọn o Yorùbá nation going back ẹ kú ìpalẹ̀mọ́ Friday ti dé àgbàdo rèé ó jiná gbòòrò àgbàdo kó bàbá àgbà mòróhùn mú bọ̀ ẹja sàn ẹ yọ sí mi lójijì ni àti mòróhùn Adébọ̀ mi wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington nígbà tí ire Yorùbá nation bá dé a ò ní fi ẹnikẹ́ni lórí ìkànnì ìṣàwátì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àdúpẹ́ lórí àwọn ará Enugu o Kàchàlà máa tó wọ páńpẹ́ Ọlọ́run àṣẹ no space for blasphemy and Sharia laws in Oòduà nation wọn tẹ lọ́ọ̀rù rẹpẹtẹ sí mi nìkan mo ní wọ́n bá jẹ́ ti mọ́ mi màmá dọ́là ní àyá lónìí yẹn bẹ́ẹ̀ náà ni mo dọ́dọ̀ Àdùnní Ayọ̀ọ́lá wọ́n ní Yorùbá nation no going back o bẹ́ẹ̀ náà ni mọ́ mi kéètì ní àwọn eléré ibú mẹ́ta yẹn kò yẹ ká lọ sẹ̀wọ̀n gbére o ẹ̀mí èèyàn lọ sí kidnapping yẹn náà bẹ́ẹ̀ ni ibi tọ̀yọ́ ni wọ́n pa tíṣà méjì why did they give life imprisonment so ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi Ọlọ́run. Mami Stella Òdèlé wọn ní ènìyàn kúkúrú bìlì sí i bó ṣe ṣe ọ̀tá bàbá Ọbásanjọ́ nìyẹn torí kò gbé ìjọba fún ó gbé fún Yar'Adua wọ́n dẹ̀ make sure wọ́n yanjú ẹ̀ ó tún sọ ènìyàn burú bẹ́ẹ̀ ni El-Rufai nù. Mo rí ìfẹ́ tán fi àmúre funfun wé bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́hìndé Òsèní Sàlùn wọn ní kò sí nǹkan kan tó kan ìran Yorùbá kan gbogbo òyìnbó rádaràda tí àwọn Amẹ́ríkà ń sọ yìí o kí Nàìjíríà pín ní àwọn àǹfẹ́ o ṣé wọ́n máa sọ wípé àwọn ò mọ̀ wípé kí Nàìjíríà pín lọ́nà àbáyọ ni. ẹ̀yin ẹ kó fọ́kàtọ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ kó lé ẹ lọ́wọ́ tán àbá níbọn ìpín bá mi Fọlákẹ́ with heart angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby irú ẹkùn ní Kwara Ọlọ́run á fi ìṣọ́ rẹ̀ ṣọ́ olóyè Sunday Igboho àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ bí wọ́n ṣe lọ láyọ̀ ni wọ́n máa bọ̀ láyọ̀ àmì ìmọ̀ràn ọ̀tá kò ní ṣe lé wọn lórí àmì o bẹ́ẹ̀ ni kí Yorùbá nation sì máa tẹ̀síwájú ní orúkọ ńlá àti Jésù àmín. Evangelist Jádesọ́lá Dorcas mọ́ mi ní Ìgbòho fẹnu wúgẹ́ẹ̀tì ọmọ ọkọ kú sẹ́wọ̀ Ọlọ́run abẹ́ẹ̀rí ebú náà fi bú àwọ̀ àwọn náà ti sọ́dà wàdà wọ́n ní Ọlọ́run àwọn bàbá ẹ máa bá ẹ lọ Ọlọ́run Abraham Ọlọ́run Isaac àti Ọlọ́run Jacob á tiẹ̀ lẹ́yìn àwọn onílẹ̀ òní padà lẹ́yìn ẹ lórúkọ ńlá àti Jésù àmín láti Eastern Texas mọ́ mi fò nílẹ̀ gbàdúrà àwọn tó fi Jésù lé bó ṣe yóò rí nù àwọn aláìmọ̀kan ní mọ́ ṣé kò wàá sóni lẹ̀ ni mọ́ kan lọ́lọ́run dálẹ̀ fún nǹkan tán kọ́kọ́ fẹsẹ̀ tẹ̀lẹ̀. jẹ́ sáré àlọ́dọ̀ màmá sójà àgbà ní Canada mo ti mí sí wọ́n ní Nigeria we hail thee at amazing grace it is only Nigeria that police will perform this feat pursuing a vehicle into a canal ẹ kú ọjọ́ mẹ́ta ọ̀gá bíi báwo ni sọ́mà lọ́dọ̀ yín adúpẹ́ o kò gbóná jùmọ́ o màmá sójà láti Canada bó o ní lọ́dọ̀ tí yín náà. Mami Florence Alade bó o ní sọ́mà lọ́dọ̀ tí yín náà adúpẹ́ pé kò sí ẹni tí ó kú nínú ọkọ̀ òfurufú tí ó já o akí CSI fún ìrìn àjò ayọ̀ tí ó ṣe sí Kwara adúpẹ́ pé Ọlọ́run gba gbogbo ògo òbí ẹ̀kẹ́ àyà o àyà wọn ni kí ọ no Sharia in Yoruba land àfẹ́ o wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu. At the Y wọ́n ní Lágbájì said is from Sudan not Mali ìkan ògbé kan Sudan kan tún wá burú ju Mali lọ ẹ báwo wọ́n ti ń para wọn. ẹ ṣeun fún àkíyèsí pàtàkì yẹn bẹ́ẹ̀ náà ni bá mi onílù production wọ́n ní Mr. Bobby the correct way is ara ìlara ẹ̀ ṣòkòtò nípa ìpà kì í ṣe ṣòkòtò ọlọ́pàá ẹ wò wọ́n ti ń confuse wa pẹ̀lú kíní ìbá mi o mo gbà ti yín o mo mú eléyìí dáadáa èmi mo ṣe yí sí ṣòkòtò ọlọ́pàá o àti wípé mo tún ti ṣe lecture lórí ẹ̀ gan wípé kì í ṣe ọlọ́pàá àti ọlọ́pàá Nàìjíríà o
pé tán bá ní ṣòkòtò ọlọ́pàá bàbá kan ló wá sí lálàyé fún wa pé ó ní ṣòkòtò kan pé tán bá ń fi tán ọ̀pá náà fi ń wọn ẹ wò wọ́n ti ń confuse wa pẹ̀lú òwe kò yé mi mọ́ wọ́n lọ́pàá báyìí náà fi ń wọn ṣòkòtò pé torí ẹ̀ ni wọ́n ṣe ń pè ní ṣòkòtò ọlọ́pàá wọ́n náà kan máa ń pè ní ṣòkòtò onípà pé kì í ṣe ṣòkòtò onípà kò yá a mọ́ torí ẹ̀ la ṣe ní ẹjẹ́ amójútó èdè wa àṣà wa gbogbo bá ṣe ń yí alọ́tún lọ́sì. báwo náà ni mọ́ mi mo ti lọ́lá kọ́mọláfẹ́ wọ́n ní Bobby Àtàyè kú ọjọ́ mẹ́ta mọ́ mi mo kí yín ẹ jọ̀wọ́ adájọ́ wo ni ó ṣe ìdájọ́ àwọn kidnapper oríire yẹn o ẹ jọ̀wọ́ ìdájọ́ ikú ni kí wọ́n ṣe fún wọn o irú ẹkùn bí ẹ ti lọ Kwara láyọ̀ ẹ padà láyọ̀ o Oòduà nation ogoyinba kudos sí bàbá dami ìyẹn bàbá wa Sunday Igboho. Ó yá ẹjẹ kí mi la jẹ yẹn lùjẹsà mọ́ mi lùjẹsà Elizabeth oyè ní ẹ̀ wọ́n ní ọ̀gbẹ́ni Bobby wọ́n fẹ́ ní ọbẹ̀ ẹgbẹ́ gidi ọ̀gbẹ́ni Bobby ìrìà màmá ń sọ̀rọ̀ nípa Gani ní o ìgbà Gani ìdààmú àfìgbà tí ẹ fi gbogbo ara tẹ́tán lórí ọ̀rọ̀ CSI ti lọ kí ẹ̀yin ọlọ́tẹ̀ tó dé o from Texas Oòduà nation going back mọ́ mi like CSI bẹ́ẹ̀ ni kò tí ẹ̀ tẹ́ tí ó like CSI bí mọ́ mi Abala Ògúndọ̀lá wọ́n ní òbí orin tí àwọn ọmọ òyìnbó ń kọ ní lábẹ́ igi òrombó ibẹ̀ lágbẹ́ ń ṣeré wa inú wa dùn ara wa yá lábẹ́ igi òrombó ọ̀rẹ́ mi kan fi ránṣẹ́ sí mi láàárọ̀ yìí I was so happy Yorùbá language is growing love from Amadola wọn lè dá dúró bóun náà ṣe aláwọn ọmọ Ìgbò gan-an tán kọrin kan tó blow ní ìsìn wọn á wá sẹ́kọ̀ọ́ wọn á wá fi Yorùbá sínú orin wọn wọn múra ológun ẹ̀ sí àní DNA ghost wọn wà nínú ẹ̀jẹ̀ wa bá mi Táyọ̀ Àjàyí wọn ní Ọ̀gbẹ́ni Bobby when will Nigeria take action against South Africa bẹ́ẹ̀ là ń bí ni in Nigeria I wish we had a responsive government like Ghana ẹ̀wà àgbẹ̀nuro yìí lónìí wọ́n tẹ̀síwájú wọn ní Olúwa ṣeun adúpẹ́ fún Ọlọ́run pé kò sí ìfarapa níbi plane crash yẹn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. owó ní Ògúndípẹ̀ wọ́n tẹ love sí amẹ́ńbà wa ni wọ́n ní dem see this motherfuck fẹ́ pé tán àáfà má ṣèrànwọ́ fún kèfèrí Kristẹni abẹ́ẹ̀rí. aláwọn ará bíi wọ́n mọ̀ múra wa wálẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ bà ogun kan jẹ́ ni o ogun tá a fi ń sọmọ lóàbí bẹ́ẹ̀ náà ni at the why wọ́n ní only Edo governor vow to sign ìdájọ́ kú fẹ́ yí mọ̀ lọ́wọ́ ìdájọ́ kú àfẹ́ pẹ̀lẹ́ ìbò bẹ́ẹ̀ náà ni báàmì orí ọlọ́run wọn ní obì ọlọ́pàá yẹn Gárúbà lórúkọ rẹ̀ kò fún ara rẹ̀ ní respect lọ́dọ̀ àwọn olówó àti ọmọ onímọ́tò tipẹ́tipẹ́ ẹ ti ẹ̀ dámọ̀ bàbá yìí ti jẹ̀gboro wọ́n ti dànù pé kó lọ náà ẹ ti rí bó ṣe rí gan-an pé bọ́ìbọ́ì wọn ni bẹ́ẹ̀ náà ni mọ́ mi bùnmi wọ́n ní obì good day sir mọ́ mi mo kí yín ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run lẹ́ǹkí Ọlọ́run á máa pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà thank God for those people on that plane South African go back go home there go back òyìnbó wọn gan máa pa mí lẹ́rìn ojú wọn á bó bẹ́ẹ̀ náà ni bá mi Abdidama Káfí wọ́n yẹ question bàtà tún bí wọ́n gbogbo bàtà bá sọ̀rọ̀ dídì ṣé ọmọ Haúsá ní sọ́wọ́n Fúlàní ni wọ́n ìdá wa lò wọ́n ní òdodo ọ̀rọ̀ ní gómìnà òdodo wọ́n fún wa kí ìjọba kó má gba owó fún ránsọ́ọ̀mù kódà bẹ́ẹ̀ náà ni màmí mo súnmọ́ lọ́wọ́ olúwo tèmi nìkan wọ́n ní kábíyèsí Olódùmarè Ìgbòho ṣà ìbùkún ni fún inú tí ó gbé oyún rẹ̀ bẹ́ẹ̀ ni ìbùkún ni fún ọmú tí ó mu àwa ilé aláyọ̀ yìí àti Bobby wa ìbùkún ni fún ọmọ inú wa God bless you màmí ẹ bá ń kó kíwì wọlé mo kọ́ tí àpò àpò là ń kọ́ kíwì bẹ́ẹ̀ náà ni ẹlẹ́yà mi ọ̀gọ̀ wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ ọkọ mi Aníyìkáyé ìbá fẹnubú géètì kí wọ́n á fẹnubú géètì yín ohun yóò ní kan létí ọmọ aráyà àṣẹ Ọlọ́run adáwọlé yín actress Ngozi I love you babe ẹ fà mí mọ́ra Màámi Josephine Aláwìyé bí mo ṣe rí nìyẹn o bí mo ṣe ń gbádùn yí sọ̀tún yí sósì nìyẹn o ìdílé aláyọ̀ yìí bẹ́ẹ̀ náà ni wọ́n ní Obi Àtàyà mi ọ̀wọ́n I laugh tired o the song gbé mi débẹ̀ thanks a billion for the factual and updated news wọ́n mi àìdúpẹ́ ara ẹni. No space for blasphemy on Yorùbá land by the great power of our creator ilé aláyọ̀ ire o ire kàbìtì mọ́ mi ẹ ṣeun o. Màámi Adésọlá Ọládèjì wọ́n ní àwọn UK olófo tí wọ́n gbé ìjọba lé àwọn Fúlàní lọ́wọ́ ló jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà máa rí àìrífọ̀kànbalẹ̀ ọkàn wa balẹ̀ àwọn tán kó wa náà ní nífọ̀kànbalẹ̀ torí ẹ̀ mo ṣe ń gbàdúrà fún Kẹ́mi Badmus pé kẹsàn-án ké lára wọn ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan ń bẹ wọ́n láwọn ò gbà ti conservative mo ní ṣé Yorùbá ti ṣe conservative rí ni ẹni tó fẹ́ ṣe nísìn ní àmọ́ Yorùbá àgbàláyè ní dandan at live on day wọ́n ní àwọn olórí wa iṣẹ́ tí a bẹ̀ wọ́n. wọ́n ṣe nínú ilé ìgbìmọ̀ asòfin tí a dìbò fún wọn ọ̀rọ̀ yìí kò yé gbogbo wọn o kí ni ó tún kan ọ̀rọ̀ mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì nínú bọ́jẹ̀tì nígbà tí ebi ń pa ará ìlà bẹ́ẹ̀ rí. kí Ọlọ́run dá o bẹ́ẹ̀ náà ní bá mi rábẹ́ ọlọ́pàdé wọ́n ní ẹ̀gbọ́n mi gọ́vnà Ṣèyí Mákindé Yorùbá ọmọ Oòduà kí ló gbẹ̀yìn president tí wọ́n gbé pósí kọ́fìn rẹ̀ wọ́n dín àkàrà fún yín ẹ tún mú jẹ níbẹ̀
So, life imprisonment will end up immediately. Fulani take offer after President Tinubu tenure. At Adelusi Ebun, wọ́n ní Bobby tiwa ẹ̀ka lẹ́sà mọ́ mi mo kí yín o. Akí bàbá wa olóyè Sunday Igboho Òòṣà tó lọ sí Kwara State bó ṣe lọ láyọ̀ á túnbọ̀ láyọ̀ láṣẹ Ìdùmarè àmì àṣẹ wọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Àmì Akínyẹmí ò ní wọ́n ní ẹ̀ ló ọ̀rẹ́ mi Bobby kí ló dé tí ẹ kò jẹ tọkí mọ́ tó jẹ́ wípé ìgbínlẹ̀ tún jẹ ire o ọ̀rẹ́ mi dáadáa iná ẹ̀ wá jẹ́ ń bẹ̀ Mami sá, ẹ̀rọ mo jẹ gbin. Mami mo dúpẹ́ Táíwò, wọ́n ní Bobby mi ọ̀wọ́n. Ẹ kú iṣẹ́ àtàárọ̀, Olúwa yóò pín in lé rárá mi máa ń balẹ̀ tí máa ti dọ́dọ̀ wọn. Àwọn àti Mami Adénúgàwìlà. Wọ́n ní láṣẹ Èdùmàrè akó ìpalẹ̀mọ́ wíkẹ́ndì o. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ bá mi kẹ́ àyà dáadáa. Handsome man, àwa tún ráàyò. Ire o, ire gbàǹgbàlà. Àyà ni òsì ti ń jẹ́ gbàǹgbàlà ó ṣe mo pìyè tiẹ̀. Báyọ̀ náà ni Àtàdétọ́lá iná wọn ni a kó ètò ìdílé aláyọ̀ tó ní o Ọlọ́run kò ní fi èyí ṣe ìkẹyìn fún àmì ibà ayé ń retí ẹlẹ́yà ṣé àwọn ilé ìgbìmọ̀ asòfin kò lè sọ wọn lè sọ́dọ̀fin ni pé àwọn agbésùnmọ̀mí kò gbọ́dọ̀ lọ sílé ẹjọ́ mọ́ pípa nìkan máa pa wọ́n Yorùbá nation tètè dé o ẹ̀kẹ́ àyà tó yẹ kán ṣe fún wọn nìyẹn kán pa wọ́n dànù ni ẹ gbọ́ lẹ́nu bá mi Sunday Igboho lánàá ni àbá rẹ̀ ń tó gbé mọ́ kíbọn nínú oko wa. Báàmì Olúfẹ́mi mo digest comment yín dáadáa ẹ sálẹ̀ ẹ̀fẹ́ conservative ẹ tẹ̀lé Kẹ́mi rárá ẹ wo tí Yorùbá ṣe láàánú Yorùbá ò sáà ṣe conservative rí ẹ lè torí ẹgbẹ́ conservative kẹ wá mọ̀ fi yí Kẹ́mi lọ́wọ́ yẹ lọ tẹ̀lé yọ yẹn mo sọ́dà wàdà mọ́ wọn lọ́wọ́. Mami Yemi gay wọ́n ní annual leave ṣèyí ti gbàgbé lọ́nu. Tọ́lábọ̀dé Ọlájùwọ̀n wọ́n ní second time olódòdó ń ba gbogbo wọn lẹ́rù gan-an ni bẹ́ẹ̀ ni o wọ́n ń sá kíjokíjo wọ́n ń tọ́ ara. Wọ́n ní bẹ́ẹ̀ ni Ṣèyí Mákindé Azal Ṣèyí is a great grandchild in politics compared to olódòdó wọ́n lọ́mọ ìsìn wẹ́wẹ́ ni. Michael Junior wọ́n ní ìmìnì tó ń yà Michael also known as Hallelujah láti Surulere ibà gbọ́mọbí wọn mú un jẹ́yìn ẹ wo ẹnu ilẹ̀ ẹwẹ́nu ọkọ Sunday Igboho máa bá iṣẹ́ rẹ bọ̀ iṣẹ́ rẹ máa ń tẹ́ wà lọ́rùn ń tẹ́ gbogbo ayé lọ́rùn mo fẹ́ kọ orin ẹni tí Ọlọ́run ṣe tirẹ̀ kò sí ẹni tí ó lè dojú ìjà kọ́ láìláì kámọ̀rì àwọn ọlọ́pàá kan wá orí wọn ti dàrú wọ́n yàtọ̀ sí wèrè àwọn kan ó dà. At Abiodun Adéyẹmí wọ́n ní mo ti sọ fún yín wípé mi ò mọ ohun tó gbàgbé sí ọ́fíìsì tó fẹ́ lọ mú ẹ jẹ́ kí ó lọ kó owó tí ó kó pamọ́ kí ó lọ kó díẹ̀ dànù àti kùnú o. Ibà máa mi mo ti dọ́dọ̀ yín o mo mọ nọ́mbà lé yín wọ́n ní ibà dùn má dẹ̀ kẹ́ ò yálùmọ̀ irú ẹkùn ẹ mọ̀ lọ́ọ̀rì ẹ mọ̀ bọ̀ọ̀rì àjàṣẹ́gun ní tìrú ẹkùn láṣẹ ìlédùà ẹrú ni Fúlàní ẹrú Làtíkù báwo la ṣe máa fi ọmọ aládé sílẹ̀ kí àwa tẹ̀lé. Abẹnurúrú Àtíkù èèwọ̀ òrìṣà ẹlẹ́ẹ̀kejì olóródẹ ó ti sú ọjù wọ́n tẹ̀síwájú wọn ní ibà jayéjayé ibà yọ̀tọ̀ bìmílẹ̀ ń ké ṣe ibà mílíkì ibà sàkàdélì àmọ́ mi ti ń kọrin ẹ ṣáà máa sàkàdélì o. wọ́n ní àyà ṣe Ayédàtiwa ti buwọ́ lu ìdájọ́ ikú ti àwọn afẹ̀míṣòfò ọ̀wọ́ Masaka ìdájọ́ ikú kan náà dá fún ọ ìbọn náà dá ẹjọ́ gbére fún. I'm worried, judging by the romance of Ayédàtiwa with Bala Bauchi, a banditry builder, greatest Yoruba nation ambassador Aya Kundusi rẹ. Mami unique baby girl, Mangore, ó pọn. Àmì Abíọ́dún Adéyẹmí wọ́n ní Ìgbòho sátí lówó ògo tí ẹ̀ mọ́ ògo jàre Ọ̀gbẹ́ni Bobby mi yóò dára fún yá mi àtẹ̀yìn náà Yorùbá nation ogo àwọn tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. Màámi Oyèmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ bàbá wa Ìgbòho Òòṣà àti gbogbo irú ẹkùn lápapọ̀ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan mi àtẹ̀yìn náà o ẹ mọ̀ lọ́ọ̀rẹ́ ẹ mọ̀ bọ̀ọ̀rẹ́ láṣẹ Ìdùmarè Yorùbá nation ogo ìbá wọ́n ṣàríà in Yorùbá land capital letter náà kọ́ wọ́n kàn lábẹ́ fún wa wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Àtolúbísí Ọláoyè wọ́n ní Fúlàní is the lawyer èmi náà ń rò bẹ́ẹ̀ o. Báàmì Martin Adébọ̀wálé wọ́n ní òbí tíátíá àti dáríjìn President Tinubu gẹ́gẹ́ bí ó ti ṣe dáríjìn Ìgbòho kò bá àfàdíyá a máa rehabilitation wọn náà ni àbí bẹ́ẹ̀ ṣe ń rehabilitate bọ́ ṣe bí àwọn wèrè yẹn ṣe ń rehabilitate àwọn ọmọ agbésùnmọ̀mí nílẹ̀ Haúsá àmọ́ àwa náà á rehabilitate olódò rẹ̀ kò rí ọ̀rọ̀ kúrò lórí oyè torí orí oyè yẹn láti fẹ́ rehabilitate yẹ. Bẹ́ẹ̀ náà ni àtọmọ́ Táyọ̀ Akínúsì wọ́n ní Obì Fúlàní ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ọwọ́ bà ní oríire Obì wọ́n gbọ́dọ̀ pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Òfin Nàìjíríà ní kí wọ́n pa àwọn wèrè yìí ni. Bẹ́ẹ̀ náà ni ẹja wáyà lọ́dọ̀ Mama God's Power wow wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run lẹ́ ń kí o Olúwa máa ràn yín lọ́wọ́ àmì ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni o ẹ má sọ̀rọ̀ Gani mọ́ o ó léwu fún Sunday tiwa o. Àpẹẹrẹ ọba Sọ́ọ̀lù àti Dávidi nínú Bíbélì ẹ jẹ́ ká kíyè sára o kí ló wá ṣe Dávidi wọ́n sọ̀rọ̀ dáadáa tán yin Dávidi tí wọ́n fojú ọba Paul sọlẹ̀ kò sí tí ó ṣẹlẹ̀ mọ́ mi ẹ ìfọkànbalẹ̀ àjọ ní Sunday Igboho ni kò sí nǹkan kan ẹ ń bá sọ̀rọ̀ sí a tàbí tó sọ̀rọ̀ kọlù a tàbí tó ń wá ìfàsẹ́yìn báyìí ran Yorùbá káàmọ́ wòran ìrọ̀ ọmọ jẹ́nsẹ́n làwà. Náà ni mọ́ọ̀mí owó nǹkan kan tá a sọ fún yín ẹ rí bá a sọ fún Gani fún ara rẹ̀ kó gbẹnu dákẹ́ òun ni kó mọ́ sọ̀rọ̀ síbí òun mọ́
bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ ayé àlọ́dọ̀ ọmọ mi Rafiat Yuwa wọ́n ní great irú ẹkùn the great warriors it will never die amen may God bless Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà we shall conquer all the enemies of the Yoruba land àṣẹ wàá. Mami Dorcas dúró olúwa tún mi ṣe kọ́lọ́n tún gbogbo wa ṣe o àdéhùn ẹ̀tàn irọ́ ni wọ́n ṣe fún àwọn ọmọ yunifásitì láti gba owó wọn tẹ́rọ́rìsì wà lára àwọn adájọ́ wa bá a ṣe ń wo ìyóń jọ bẹ́ẹ̀ mọ́ mi. Báàmì Ahmed Akínlábí wọ́n ní mo kí yín bẹ́ẹ̀ o Bobby báàmì mo kí yín àti dáríjì olówó dẹ báàmì olówó dẹ àtolówó dẹ Ṣèyí Mákindé fẹ́ fọgbọ́n sá lọ ní o ti di ìtìjú fún dẹ́pútì ẹ̀ ti máa di káàmpù sí APC kó tó padà yes kẹ́. Mommy Akintola Janet, when Mr. Bobby, please let it reach Boala to tell him that it is true he accused Tinubu then, but appointing him and others are now contributing to the achievements of the country. Ẹ ṣe kó ti di àfihàn tégún fi sọ. Mami Dorcas dúró olúwa tún mi ṣe wọ́n ní àwọn òyìnbó tí wọ́n nífẹ̀ẹ́ sí èdè àṣà Yorùbá pọ̀ níbí o, àwọn tó ń gbàdúrà fún Ìgbòho pọ̀ ju àwọn ọ̀tá rẹ̀ lọ bẹ́ẹ̀ ni. Mami Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi, that's right, adáríjì olódòdẹ ní tòótọ́. At Boxapa, one sad thing is no emergency agencies were present. Níbi tí print passengers had to be helped by untrained people. Fire services not present. Ambulance, none. Shame. At Emmanuel Eniola Wanikunle police from Oyo State. Ọmọ onímọ́tò ask Makinde boys in Ibadan. Ó dá o ẹ káàbọ̀ padà ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ ń pẹrẹwu thank God it's Friday èní gangan ni kì í sọ̀la o mọ́ mi Victoria Bàdéjọ àtàwọn mọ́ mi yòókù àwọn bàbá mi nìkan náà ìfún wọn wáìnì wọ́n ti kó wáìnì lẹ̀ àwọn bàbá ní sì mọ́ mú àwọn obìnrin wọn ìbáwá mú wáìnì ẹ wá nǹkan míì sí tẹ́ẹ̀mọ́ mi sọ̀rọ̀ àjíjà torí ní jẹ́ ọjọ́ Friday lálàálẹ̀ Friday n ò ní sunlé lónìí ọdún yín kan sọ́la ni mò ń lọ ó dá ọbẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ bọ́ bá dénú yín ẹ báyìí ẹ bá pín fáwọn olólùfẹ́ yín alákọ̀ọ́kọ́ ń bẹ̀ já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá tó fẹ̀sùn. kan wípé ó jí owó Rivers ńgbà náà o ṣùgbọ́n ó ti catapult kí Ọ̀gbẹ́ni Fubara tiẹ̀ tó wá darapọ̀ mọ́ Rainbow ló ń ti darapọ̀ mọ́ ṣùgbọ́n ọmọ lẹ́yìn Fubara ní tẹ́lẹ̀ wọ́n wá ń bílẹ̀ rẹ̀ ní ìsìn wípé ṣé Wike òkòwò jẹ mọ́ ni ẹjẹ́ àwòbí ṣe ń ká lòlò ó lóun ti bẹ Wike ó ní kí Rufai mọ́ padà sẹ́yìn mọ́ èmi ti ọ̀kọ́kọ́ rò pé Fubara ló fẹ̀sùn kàn pòkòwò ni àṣé Wike ni. By the money he stole in Rivers State. Can you show us the money he stole in Rivers State? Can you hear me, sir? No, I can't hear you. I cannot hear you. Okay. You said Wike... I can't hear you. Just take it again. You said Wike is intoxicated by the money he stole in Rivers State. Can you show us the money Wike stole? Perception is different from reality. What I know then and what I know now, they are two different things. Then the perception was that Wike doesn't allow the governor function. Today we have come to realize that the problem of the state wasn't Wike. Was the inability of seeing Mr. Ewo, you've not answered the question. This is the question. You made a claim that Wike is intoxicated by the money he stole in Rivers State. Show us the money. Or are you coming to say he didn't steal money again? Because then you were so sure. You had evidence then, that was why you said it. This thing I'm doing is just to hold politicians accountable. I'm not saying you can post somebody on principle. But when you say things, you must be able to back them up with facts. Show us the money. It's not a case of perception. No, you claim that he stole money in Rivers State. That's why he's intoxicated. Statement of fact on Symphony TV. I have the video here. Show us the money he stole. Or he didn't steal the money again. No. You are not getting the matter. You are not getting the matter right. Okay. When the war started, what was presented to us was that Wike doesn't allow the governor do his work. That was what was presented to Rivers people. But today that story has changed. Even ourselves, we have realized that Wike wasn't stopping the governor from discharging his duties. So the informations we had then and what we have now, they are two different information. So who gave you the information then that Wike... different information. Who gave you the information that Wike stole money in Rivers State then? Was it Fubara Camp that gave you the information? A war started. Why was Rivers State House of Assembly bombed? Why was Rivers State House of Assembly destroyed? Sir, Mr. Dr. Robinson Ewo, you're deflecting my question. I don't care about the fight. Yes. I don't care about the war. No, wait. All I care about is the allegation you made against Wike. And that's what I want to claim. You claim that Wike stole money in Rivers State. That's why he's been intoxicated. Show me the evidence of what he stole. That's what we are asking you. It's not claim.
No. It's not claim profile. They fast before us. They fast before Rivers people then. They fast before Nigerians then. And they fast before Rivers people and Nigerians and we the supporters of Fubara today. And what was before us then, they are not the same facts. So did the facts then claim he stole money? Did the facts then claim Wike stole money that you said it? Why did you say it when you said it? Let's hold politicians accountable. Did the facts claim then that Wike stole money, or you just said it for politics? And do you want to apologize to him now for saying that? No, stop. Do you take back your words? I have already apologized to... No. I have already apologized to Wike. So Wike didn't steal money again, Abi? Wike didn't steal money again? I have apologized to Wike because they fast before us. They fast before Rivers people. And what we come to know later, they were no longer the same. So you didn't steal money, okay. I've already done that apology to Wike. Dr. Iwo. I've done that apology to Wike, and I'm doing it now. They fast before us, and they fast now. They are not the same. Dr. Iwo, once you have apologized to him, it's the same as saying you've taken back your words. However, I asked you a question. What does exactly? So that's simple English. You've taken back your words. Now, I asked you, what does Governor Fubara stand to gain? Because he says when you lose in one area, you gain in another area. What does he stand to gain? What have they promised him? Is it protection from prosecution? Is it protection in terms of office in the future? What does he stand to gain? As a man who joined Wike before him, or joined the Rainbow family before him, you must know what is in it for him. Politicians are not that altruistic in Nigeria. What is he going to gain now after losing governorship position? As far as Rivers State is concerned, the Rainbow Coalition has come to stay. Even if Fubara goes to the ADC today, he goes to any other political party, it won't make any meaning. The best option left for Fubara is to join the Rainbow Coalition, which is the moving train, which is the only option available to Rivers people. That is what it stands to gain. Okay. Let's hope that moving train will not run into any accident. Thank you very much, Dr. Iwo, for joining us on the morning show. We'll take... ó nìyẹn o lẹ́yìn ìgbà tí Fubara declare tó lóun gbà fọ́gá àwọn pátápátá òun náà ni gbogbo ọ̀rọ̀ ìwà ń jẹyọ o gbogbo àwọn tí Fubara nìyẹn tẹ́lẹ̀ o tán rí nǹkan tọ́lá ó ti wá di gbàgbòs èmi ò tí wà mọ̀ bóyá bí Fubara ṣe wá join Rainbow bóyá òun náà wà lò láti Rainbow láìsí bóyá yóò padà wá sí second term bóyá ó sì ti gbà pátápátá ó ti juwọ́lẹ̀ ni torí àtúbọ̀tán pé yóò kó lórí oyè wọ́n lè mọ́ di ó sinmi. Ó dá going forward ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ ibà kà síwájú ẹjẹ́ kọ́kọ́ yà ní orí ọ̀rọ̀ ti xenophobia yìí wọ́n ní àwọn Ghana ń gbégbèsẹ̀ àtàwọn ọmọ wọn àtolórí orílẹ̀-èdè wọn wọ́n ní gbogbo wọn fa àyè kùdìẹ̀kùdìẹ̀ lẹ̀ rárá méjì nú àwọn ọmọ wọn náà competition sí International Criminal Court wọ́n ní kán wá tẹ ojú bọ ọ̀rọ̀ xenophobic attack against foreign nationals for South Africa wípé wọ́n fi mọ́ ní ti Ghana nìkan wọ́n ń jà fún gbogbo yòókù ni mo ní ọ̀nà owó wà ní Nàìjíríà ń gba àjà òótọ́ ọmọ ilé-ìgbìmọ̀ asòfin náà gbé wá lánàá tán ní àwọn ò ní gbà ó àwọn ò ní ṣe òṣùgbọ́n ẹjọ́ lásán la rí èyí tó tún gbìyànjú nù wọn ní Senate ìyẹn Senator Oshiomhole tó ní ẹ ṣe báyìí wọ́n tún ní kò láṣẹ wọ́n ní kó gbẹnu ẹ̀ dákẹ́ wọ́n water down gbogbo ọ̀rọ̀ ẹ̀ àrírú ọ̀rọ̀ yìí instead kẹ́ pálàṣẹ kẹ́ gbé gègélé fún South Africa mo ti ẹ̀gbọ́n gbà kan wọ́n ní wọ́n tún ń dámọ̀ràn wípé àwọn fẹ́ yan ìgbìmọ̀ abẹnu ẹlẹ́nu mélòó kan tí ó lọ South Africa mo náà ń pọ̀ ọmọ ẹ̀yìn lẹ tún fẹ́ rí ìmọ̀ òrùjọ́ South Africa irú ọ̀rọ̀ àlùsíwò nìyẹn abẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ ní Ghana ni tí Ọ̀gbẹ́ni lòun fẹ́ wá Ramaphosa àbí kí ni ń jẹ́ Ramaphosa àbí Ramaphosa wọ́n ń dín mọ́sà lórí ẹ̀ wọ́n ń dín mọ́sà lórí rẹ̀ táwọn ọmọ Ghana yarí pé wọ́n bí ọkọ̀ wá kí ló fẹ́ wá sí ń lo àwọn àrìnfín ẹgbẹ̀gbọ́n bàbá ń dáná wọn wẹ̀pọ̀n kírú ọ̀rọ̀ òsìwò ló mọ́ sọ nígbò ìyá ló náà rí wípé ìṣòro ni kò ń lọ ló bá rán delegate lọ kó sí ẹ̀rọ delegate wà Nàìjíríà bẹ́ẹ̀ náà ni olórí Ghana bẹ́ẹ̀ náà ni president Ghana kò fààyè lẹ́ra rárá ń fún wọn mọ́kànnà ni ó gbé wọn lọ AU ó gbé wọn lọ ECOWAS kò síbi tí ó gbé wọn lọ tán pé sẹ́ẹ̀ bá ṣe bẹ́rù la bọ́ wọn ìrọ̀ ẹ̀ wà ní pa àwọn ọmọ àwọn kàn wá mọ́ wòran ìyẹn ẹ̀ wà nípa ọmọ àwọn kàn mọ́ wòran ìyẹn là ń dúró kí ìjọba Nàìjíríà náà kárí ìgbésẹ̀ tó níláárí tó nípọn ká mọ̀ pé Nàìjíríà náà lágbára kì í ṣe pé ẹnu lásán bíi tajàkàrà so MTN nìkan la ní ta kan ẹ jẹ́ àwo ibi tí wọ́n ti bá president wọn ní Ghana tán àwọn delegate yẹn lọ kí. That the South African authorities are responding to the magnitude that one would expect them to do. The persons who are
funding the xenophobic attacks are known, and they've been left free to continue to do what they want to do, and so it's become something they are doing with impunity. President Mahama disclosed that on Tuesday, July 21, South African President Cyril Ramaphosa dispatched a special envoy led by his Foreign Affairs Minister to meet him in Accra over the crisis. He said he made Ghana's position clear to the delegation that Ghana harbors no ill will towards South Africa, but remains deeply concerned about the attacks on African migrants, especially Ghanaians. President Ramaphosa sent a delegation to me yesterday. We met with them, and I explained the reason why it was important for us to discuss it. I mean, sometimes these things happen. We want to sweep them under the carpet. But when we do that, we rather do not cure what the problem is. And so I told them, I said, Ghana, we don't harbor any malice against South Africa. But we're raising it as an issue for discussion to even give South Africa the opportunity to take that platform of the continental body and explain what they're doing to the world about the xenophobic. For the xenophobic attacks on Africans, not only Ghanaians, African citizens from many countries in South Africa is something that is really a big source of concern for the Commission. I was in South Africa a month ago. I met President Ramaphosa, and I met Minister Lamola. The official statement is that we condemn that. We do not support that. And they made it even with me in a press conference with the foreign minister. He said if there are illegal migrants in South Africa, they have to be handled through the proper channels of the law of the country. This is the statements. But at the same time, we see that these people who are harassing our African fellow citizens are free to do whatever they want. That's terrible. That's something that sometimes makes us very sad. And sometimes you see people in uniforms just watching what's happening just next to them, and they see so the human cost of this situation is terrible. ó náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn kò jọ bí ẹ̀bẹ̀ kò jọ bí ẹni wípé ó ń ṣìpẹ̀ ṣùgbọ́n èmi ò rò pọ́rọ̀ wọn lọ àwọn kọ́ńdẹ́ẹ̀mù ẹ̀ àwọn sẹ́kọ̀ndẹ́ẹ̀mù ẹ̀ làwọn ọmọ yín sòsì àní ìkànnù wọn tó ń léwájú tí ń lé fùrù tètè lọ́jọ́ sí àlónì náà ó tún fòun ránṣẹ́ wípé àwọn ti léyìn pò ń lo àwọn tán ṣùgbọ́n àwọn wọ́ọ̀chì lórí agbègbè o lórí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀ bá sọ̀sọ́kúsọ sí South Africa àbí tẹ́ bá rin àwọn fín àwọn wà báyìí mú ní ọdẹ ní bọ̀bọ̀ iṣẹ́ ẹranko ni wọ́n yàtọ̀ sọ́wọ́n Fúlàní. ọdẹ káàbọ̀ padà wá ògbésẹ̀ bàbá mi kan tiẹ̀ ń bínú nú abala comment section yìí náà ti gbọ́ wípé kí ló ń ṣe wá Nàìjíríà ọjọ́ wo la fẹ́ káràmọ́ sí kí àwọn ọmọ orílẹ̀-èdè wa tá a jẹ́ kó yé wọn wípé a value ẹ̀mí wọn. ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹ jẹ́ àwa yà ká tó yà lórí ọ̀rọ̀ ti Ọ̀gbẹ́ni Àtíkù ẹjẹ́ Adé Sàǹfàrà níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ya bo àwọn àgbẹ̀ nínú oko gangan lọ́sàn gangan kì í ṣòro kì í ṣalẹ́ o wọ́n náà pa wọ́n wá ń sa òkú wọn lẹ́nlẹ̀ ó ti di 23 báyìí 23. wọ́n ní sẹ́ni gbogbo agbègbè irun làwọn èèyàn ń sá wípé àwọn ò ní ṣiṣẹ́ àgbẹ̀ mọ́ o mo ní ebi ó pa yín wọ́n ní kí wá ní káwọn ṣe wọ́n ń pa wọ́n bébí bá pa àwọn ìyún dà ju kàn mọ́ ṣiṣẹ́ àgbẹ̀ kébí mọ́ bá pa wọ́n làwọn náà ṣe ń ṣiṣẹ́ àgbẹ̀ ibi tán ti wá ń ṣiṣẹ́ àgbẹ̀ kébí mọ́ bá pa wọ́n làwọn bandits wá ń pa wọ́n pé ó tẹ́ àwọn lọ́rùn kébí pa wọ́n nǹkan kan náà ni ó pọ̀ mọ́ èèyàn ló dáa. Wọ́n ní the death toll from a daylight attack by suspected bandits on farmlands in Swana district Talata Mafara local government ó yàtọ̀ sí eléyìí tí Kàchàlà tó ń deny ìlànà o. Area of Zamfara has risen to 23, community sources confirm ní ọjọ́ Thursday lánàá. Earlier report put the number of those tí wọ́n pa at 16 according to fresh account from Swana district. The figure increased after more bodies were recovered from the farms. Residents said the victims were attacked while working on their farms on Thursday morning. An indigene of the area who wanted to remain anonymous for security reasons said the bandits who arrived on multiple motorcycles opened fire indiscriminately on anyone found on the fields. The assailants came in groups. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yìnbọn lu àwọn àgbẹ̀ ṣé ẹni tó wá mọ́kọ́ lọ́wọ́ sọ́kọ́ ni ó fi gbèjà ara rẹ̀ àbí tán bá ń lo oko náà ní ìsìn báyìí ìkànnì wọn kúkú ti sọ́rí pé tán bá fẹ́ lo oko kán mọ̀ wá pe àwọn ọlọ́pàá bóyá kọ́kú mọ̀ bá wa dá police station lẹ́nu oko torí gbogbo ilé tán àtàkì àwọn àgbẹ̀ àtúbọ̀tán rẹ̀ ò ní dá o. Mo gbàbí kan kọjá ń bí ìlànà wọ́n gbin àgbàdo bẹ́ èèyàn lè rìn já gbogbo ò gájúra wọn lọ ebè kan ò gájébè ní apá
àparò kan ọ̀gá jà àparò kan lọ ni àfi tó bá gorí ebè tó lé téńté ojú tó lé ojú tó ko gbogbo wọn ìrù wọn báyìí mo tún wo gbogbo abẹ́ wọn mo wo gbogbo abẹ́ báyìí gbogbo ẹ̀ clean kò sí kókó kankan pé èèyàn ń fọwọ́ tu kókó wọ́n ní bóun náà ṣe ń ṣe technology àgbẹ̀ wọn ìbí náà kí ló ṣẹlẹ̀ àbí GMO ni torí wọ́n ròyìn àwọn kìíní GMO wọn ẹ̀ wípé má bá ti gbìn báyìí gbogbo àwọn pesticide gbogbo nǹkan yẹn wípé gbogbo àwọn pest wọ́n ní wọn ìráyè débẹ̀ kòkòrò ní o koríko ní o wọ́n ní wọn ìdá wọn láàmú wọ́n kàn rá mọ́ dàgbà lọ ni gbogbo ẹ̀ green lọ báyìí ọmọ wọn ìtòrí yìí ṣùgbọ́n kí ìdùn àgbàdo tí ìdùn kì í dùn rárá ó rẹ̀ ẹjá tẹ̀wájú àròjọ mùsùlùmí ẹjá yà nílé ìgbìmọ̀ asòfin ẹjá fi hàn yín níbi tí wọ́n ti buwọ́ lu state police final ká wò ó bí àwọn opposition ṣe yarí tán rìn jáde báyìí wọ́n rìn jáde bí ìgbà tí kòlò bá rìn jáde nínú ilẹ̀ wọ́n rìn jáde báyìí ní ẹ lọ kẹ́ ẹ lọ lámilámi ni wọ́n ní ẹ lọ kẹ́ ẹ mọ́ lọ bá náà ni ẹ mọ́ wẹ̀yìn o ẹ ń bá wẹ̀yìn o wẹ̀yìn ẹ mọ́ wẹ̀yìn o wẹ̀yìn orin tí àyà ń kọ fún ọ̀nà ẹni nǹkan délẹ̀ ẹ mọ́ jẹ́ kójú wọn fọ́ ẹnu rẹ̀ ó ya ó díyọ̀ bí aya lọ́ọ̀tì fẹ́ state police kìíní ẹ bá ń tẹ̀ sí. Today's vote, Mr. Speaker, presents us with an opportunity to place Nigeria's national interests above every other consideration and advance a reform that has the potential to significantly strengthen our security architecture, deepen our federal system, and better still, protect the lives and property of our citizens. Based on the motion we earlier passed, allowing electronic voting, the House and Committee of the Whole consider the report of the Committee on Constitutional Review on a bill for an act to alter the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, to provide for the establishment of state police services and for related matters. And in so doing, approved clauses 1 to 26, the explanatory memorandum, and the long title of the bill. However, the minority caucus disagree with the procedure adopted for the passage of the bill. Led by the minority leader, Mr. Fred Agbedi, the opposition members staged a walkout. The House and the Committee of the Whole. From the walkout, the minority caucus addresses a news conference. That the minority caucus is not against the creation of state police. We are not against the station of state police. Whatever that is going to remedy the insecurity in this country, as a minority caucus, we are ready to support it. But any action taken by the parliament must follow due process. We had originally passed the bill a couple of weeks ago, right? So the president brought tweaked the bill and added one or two things that are innocuous, right? So, and I believe that passing the bill with the speed of the light is the most patriotic thing to do. And with the fact that we have the majority behind us, including members of Labour Party, and so the people who went are the minority of the minority. Wọ́n fẹ́ bà Nàìjíríà jẹ́ ká tó yà lọ́dọ̀ Àtìkú ọ̀rọ̀ pọ̀ ń bẹ ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ Ààrẹ Olódòdẹ níbi tá a ti gbọ́ tán sọ wípé Ààrẹ Olódòdẹ ti ṣe bẹ́bẹ́ o wọ́n ní wọ́n ti fẹ́ iléeṣẹ́ ológun lójú o wọ́n ti sọ 8th division di 12th division mo ní àyàṣe báràkì náà ń pè ní division ó ní ọ̀gá mi ẹ̀ dá nǹkan kan mọ́ ọmọdé òmògùn ń pè lọ́mọ ní sẹ́mi lọ́mọdé àyà bàbá ń tẹ̀ sí bàbá kan nù ọ̀gá iléeṣẹ́ ológun náà fẹ́ já wa sí wọ́n fẹ́ gbé wa débẹ̀ pé benefit tó wà ń bẹ fún ọmọ Nàìjíríà pé sáàlè wá lè àyà wá ń bí wọn pé sáàlè lọ mọ́ sùn báyìí ká sọ fún Nàìjíríà kan fojú méjèèjì sùn kan hanrun láàyà mọ́ dánwò mo ní àyà bá sọ bẹ́ẹ̀ fún ọgàn mọ́ dánwò mọ́ tra ẹ̀rí mọ́ sọ fáwọn èèyàn kan fojú méjèèjì sùn nítorí ojúlàlá kan fi sọrí o ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́rọ̀ lẹ́nu wọn. Well, first and foremost, I think we need to commend the president and all those that have had hand in this new development of expanding the order of battle of the Nigerian army from 8 divisions to 12, additional 6 divisions. And it's an idea that is long overdue, given the, size and the population of this country vis-a-vis the myriad of security challenges, bedeviling this country, and the increasing role of the Nigerian army in internal security, operations over time. So it's very commendable and a welcome development, and it's long overdue given those kind of... and if you notice over time, the army had been gradually expanding. Take, for instance, the Depot Nigerian Army, which is the sole training, except during the Civil War, where we had Abeokuta and the rest of them for almost 100 years. That has been the training ground. Now it has been expanded. We have 3. We have one in Oshogbo and we have one in Amasiri in Ebonyi State. So you need to also
have a corresponding increase in the order of battle of the Nigerian army. So it is a welcome development. And so when you talked about enhancing, definitely it will enhance. But then one has to caution about expectation, because basically it is a structure, but there are underlying administrative and logistics issues, that we have to take into consideration, moral issue. Take, for instance, when you talk about 28,000, personnel, then when you look at them, the cost of training, the cost of kitting, accommodation, you are talking about, let's assume every private soldier is entitled to one-room apartment, 28,000 rooms. Now, remember again, we have troops, in the northeast, northwest, and of course, Niger Delta. They have been away from their families, and some of them, they are not even accommodated yet. So you have to look along that line. And of course, it will come with so many requirements. Take, for instance, the movement. Logistics, construction of new barracks, but most importantly, the training and the arming of this. And then you look at it, when you, what sort of battalions, divisions are they? Are they going to be composite? Are they going to be infantry? Is it armored? Division. Of course, artillery have not had one. So these are the kind of things you take into consideration. And if you look at their armament holding for a division, which averagely you have at least minimum of 3 brigades. So one could be infantry, the other one could be artillery, the other one could be armor. So what are the tanks holding of that brigade? What are the artillery pieces of the artillery brigade? What are those MRAPs, APCs, support weapons in terms of, the infantry brigade and the rest of them? So basically, when you think along that line, you also have to know that, yes, it's a good thing, but we also have a lot of work to do. Ó náà lẹ ti gbọ́ yẹn o, kán bá wa dá mọ̀ sílẹ̀ ńlẹ̀ Yorùbá o. Tá a fẹ́ nìyẹn, kán wá bá wa dá wọn sínú oko inú jù níbi tán ti máa lọ máa ṣe training, gbogbo ibi tí àwọn agbésùnmọ̀mí gbà kán yẹn nínú oko, àwọn ló yẹ kán gbàbẹ̀, kán pa gbogbo àwọn tó bá ń bẹ̀ tó jágbésùnmọ̀mí, kán wá gba ipò wọn. Ṣé ẹ fọwọ́ sí yọ ya kò ní yẹ ẹ lẹ o. Ẹ jẹ́ wá tẹ̀ wájú àròjọ Musolókun o. Ẹ jẹ́ wá yà nú ròyìn tí ń wò mí tèmi náà ń wò. Ṣé ká lọ sọ́dọ̀ Tàtíkù irọ́ ẹja àkọ́kọ́ yà lọ́dọ̀ bọ̀dà Jídé Òtítọ́jú. Wọ́n náà fẹ́ sọ èròǹgbà Dangote fún wa náà yìn 9 10 pókáre o. Ó ṣe o pé ó ro ti ìbí. Mo ní ó ti ẹ̀dá náà ti lẹ́ dàgbà sí bọ̀dà Jídé BKO. Wọ́n ní tó ṣe yóò jọ àwọn lójú ó yà wọ́n lẹ́nu torí wípé ó ti kọ́kọ́ bínú tẹ́lẹ̀. Kì í sì ṣẹ̀bi rẹ̀ pé NNPC náà renege lórí ibi tán fẹnu kò sí pé bójú bá yọjú kóhùn mọ́ yẹ̀, ṣùgbọ́n bójú ṣe yọjú báyìí ohun ti yẹ̀. Ẹ̀yin lẹ́lẹ́mọ̀ gbé kó fún ní náírà. Mo ní sọ̀n ló ní Nàìjíríà ni. Gbégúnlé bàbá wọn tó lóun fẹ́ jó tó bá lóun òjò mọ́. Kí wá ní ó ní òun náà sì kó gbégúnlé bàbá rẹ̀ jáde pé dọ́là ní égúnlé bàbá àwọn ará ọ̀run kìkìkì ọmọ gbà ó. Bóun bá kẹ́gbà dé ojúde ilé bàbá yín o. Eégún Dangote jáde dọ́là nígbà, ṣùgbọ́n ní ìsìn wọn ó ti jìbùrẹ́, ó sì fi bọ́tà lé lórí, ó fi máyónísì, ó fi kó ìbùrẹ́ yẹn, ó fi kó jẹ ni pé òun ò ní tepo fún yín dọ́là mọ́, ẹ̀yin lẹ́fà ọ̀rẹ́ là á mọ̀ sí ẹ̀ bá ń tẹ̀sí ẹ̀yà gbálà yìí lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu bọ̀dà Jídé Òtítọ́jú. No, it's a good decision. It makes no sense to be transacting business in foreign currency within our country. It makes absolutely no sense. I've spoken before about an experience I had in South Africa, where I saw a gospel CD in the airport, not in the free trade zone, the Durban airport, and I wanted to buy. But I had spent all my South African currency on me. If it was maybe dollars or any other currency popular in our country, I would have left some. But I was wondering, I may not go back to South Africa in years, so what am I doing with their currency? So I quickly used their currency that I had on me. So I got there and I saw something that I wanted badly. I was pleading with this guy. There was nothing I didn't say. He refused to sell in dollars. Because he knew that he could be in hot water for selling in dollars to me. So accept if dollars. It is inside the free trade zone in the airport, it's a different thing. It's a different thing, you know? So the guy refused to sell. And that's the way it should be. If you go to the UK and you want to buy anything, you buy it in their currency. You don't see price tags in dollars. And to make your own currency strong, you have to encourage people to transact business in your country, whether they are foreigners or they are residents in your country. That's the way it should be. Why are we seeing such in Nigeria?
We see it here. Some schools even have the temerity Exactly. to quote dollars for school fees and all that. It is because our system is weak. We have to, you can look at what goes on. Many things in Nigeria happen and you just wonder why is everything inverted once it comes to Nigeria. People selling foreign currency on the streets. Like you are selling cola nut. Whereas you go to a country like South Africa, you can't buy it just anywhere. You buy it in a proper Bureau d'Echange office and they will take your passport. Okay. You have a record of you by taking your passport before selling to you. They are not going to sell to you before taking your passport. But look at how easy it is in our country. So there are things that we need to change. Dangote complained about the fact that NNPC had not met its obligation in terms of crude supply in Naira and all that, in terms of the number of cargoes that they receive, which in his view makes this receiving, getting people to pay in Naira difficult. If, for example, you are supposed to receive 13 cargoes and you receive 4, it disrupts your plan. So the man then felt, okay, let me go back to this. I know that they've engaged him. After that, even the NNPC issued a statement. I don't want to get into their politics and all that. I don't want to get into that. All I know is that it is not right for us to get people to be paying for goods and services in dollars in our country. Yes, when it comes to crude oil, Naira is the globally accepted, globally accepted medium of exchange. But it makes no sense for us to expect that our main refinery, where people will be buying products that they will sell to the ordinary people, that they now have to use dollars, it will trigger a mad rush for the dollar. Dangote, by the fact that he has that refinery, has done a lot in terms of helping us to strengthen the currency and even stabilize it. There are many people predicted that we'll get to 2000. All those light-skinned doomsday producers, they know who they are. I won't mention their name, but they are light-skinned. Now, today, the Naira is stable. It could have been worse if we had to import everything that we needed. Because there was a time when we were importing every petrol that we needed was imported at some point. But at least it has helped us to solve that problem and reduced the hunger for the dollar. And that translates to a stronger currency for us. But all that could be thrown out of the window if the same company, the same refinery that has helped us to show up the value of our currency by reducing the demand for currency because of domestic refining, now goes on to say, okay, everybody wants to buy from me, you must come and pay in dollars. I didn't like that idea, and I'm happy that reason has prevailed. They've spoken, they've engaged him, and I think that NNPC too needs to meet its obligation, because if we have improved in terms of output, it should also reflect in terms of meeting our obligations, not just to Dangote. Ó dẹ̀ káàbọ̀ padà o, àyà ń fọwọ́ ra mí lórí ń bí ni pé òun láìkí mo ṣe mọ́ sọ Yorùbá yẹn, èèyàn jèbù rẹ̀ pé tọ́ bá ní kéèyàn jèbù rẹ̀ pé mọ́ bínú mọ́ ni, mọ́ bínú fi èdènú ni, ìwọ wá tún ni fi máyóníìsì sí fi bọ́tà sí, mo ní kó fata sí gan. Ẹjẹ́ tẹ ìwájú àròjọ́ musolókun ẹjẹ́ àyà ní orí ọ̀rọ̀ ti Àtíkù, ó ní mo fẹ́ fi ṣẹ́gun ńlá tí àìrọ́ àti ìlọ ẹ mọ́ bínú lẹ́ẹ̀kan sí. Ẹjẹ́ àyà lọ́dọ̀ NDLEA wọ́n ní ká bá wọn kọ́wọ̀rìn pẹ̀lú court ilé ẹjọ́ pé ilé ẹjọ́ fẹ́ lọ mójú ajé kò ní sọ. Wọ́n láwọn òṣèré wò wá mọ́ pé àwọn fẹ́ mójú àwọn débẹ̀, àwọn fẹ́ wo ibi tí wọ́n ti ń ṣe met oògùn olóró tán sọ wípé ibẹ̀ ni wọ́n ti mú ọmọ Ìgbò kan àti ọ̀gá rẹ̀ tó wá láti Mexico, ọmọ Mexico, pé wọ́n fẹ́ bà ayé àwọn ọmọ Nàìjíríà jẹ́rè. Mo sì mọ̀ wípé kò ní yí sí nítorí iṣẹ́ rí iṣẹ́ ìdédé iṣẹ́ o, àwọn alágbára kan ló wà ń bẹ̀, wọ́n kàn fi ọmọ Mexico bójú ni. Alágbára tá a sì ń sọ àwọn tó ní agbára tó nípa ni, business ni fún wọn, wọ́n ti mọ̀ pé àwọn youth ń tán jẹ nìyẹn, ìjẹkújẹ ìmúkúmu, wọ́n ṣàfẹ́ high ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà ni ó wúlò fún àwọn bandits, ara ń tán mu nìyẹn tí ẹ̀mí èèyàn ò fi jọ wọ́n lójú, tán ṣe ń pààyàn nípakúpa, tán bẹ́ẹ̀yàn lórí. So wọ́n fẹ́ dálẹ̀ ní òṣàlà láti ń gbóòórùn wọn. Wọ́n ní iṣẹ́ ṣe ní ó dọ̀yọ́, and is a very successful èbò dáa, ó ti rìnrìn àjò, ó ti rìnrìn àrè lọ. Àṣeyọrí ní NDLEA ṣe ń bẹ̀ pẹ̀lú tán ṣe
àṣeyọrí ní NDLEA ṣe ẹ̀ ń bá ń fojú tẹ́ńbẹ́lú rẹ̀ wọ́n á ní sọ wá ní ìdílé ẹjọ́ judiciary sọ ní ìdíkà tún jùdí tẹ̀lé wọn lọ sínú gbóre mọ́ wò pé bóyá ó yẹ kán dìbàbẹ̀ jẹ́ àbí kán destroy ẹ̀ kí ni ìwúlò oògùn olóró mẹ́t láwùjọ tán bá wá bàbẹ̀ jẹ́ ṣé kán fílẹ̀ sínú igbó ni àbí kí lélẹ̀ ìwọ máa ní fowó ṣe bọ̀dá wá síù Àyìndé Marshal ṣe ti yanjú ọ̀rọ̀ ọmọ tẹ̀bí tán fẹ̀sùn kàn pẹ̀ bí ìta ẹ jẹ́ padà sọ́dọ̀ wọn jẹ́ òbọ̀n ṣèjọ kọ́wọ̀rìn bọ̀dá Fẹ́mi bàbá Fẹ́mi àwọn náà sọ̀rọ̀. The trial started last Thursday, and the agency presented one of its prosecution witnesses who listed some of the items that were recovered here at this site. And then what the court did today is to come physically to have a look and a confirmation of the items listed in the evidence of the prosecution witness. In the course of the trial, the witness mentioned some chemicals that the court need to see. And that was what brought us here today, to identify the chemicals and tender them. We have succeeded in tendering some, but some are yet to be accepted by the court due to the environment we find ourselves in. After listening to submissions from both sides, Justice Musa Kakaki adjourned the matter until Friday, July 24, for ruling on the NDLEA's application to destroy the meth lab. Mo rántí ìgbà tí mi náà máa ń gbé kámẹ́rà tẹ̀lé yẹn èmi ìbọn wọnú igbó máa ń gbé kámẹ́rà lọ sí gbogbo àwọn tán bá ti mú bó ṣe airport náà ti mú wọn bó ṣe ìtàn ti mú tẹ́lẹ̀ tán wá fẹ́ ṣe symposium ní kìnnìkìnnì láti máa ṣe mọ́jẹ̀ ń sọ torí security reason a máa ṣe symposium gan láwọn hòtẹ́ẹ̀lì tẹ́mi náà fẹ́fẹ́ gẹ̀dẹ̀ tán máa lọ́ọ̀jì mi sótẹ̀ bọ̀dà Fẹ́mi bàbá Fẹ́mi wọ́n ń gbé kámẹ́rà kiri tẹ̀lé yẹn ní gbogbo àwọn ilé ìtẹ́yìn rí inú kìíní mo ti fojú ara mi rí pé ṣé n tán pè kíní rè ṣé n tán pè kíní rè ṣùgbọ́n is highly ní tí wọ́n máa bá security ṣiṣẹ́ wọ́n mọ̀ sọ torí wọ́n mọ̀ fura sí wọ̀ gan ṣùgbọ́n wọ́n trust mi adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n ṣiṣẹ́ gidigidi o wọ́n ṣiṣẹ́ akọ the rate tí NDLEA ti ẹ̀ fi mú yàn ní ìsìn inú mi dùn pé a kàn máa tẹ̀lé àwọn kìíní lọ́nà gbó kí wọ́n wá gbé súnmọ́ mi kiri ó dà pé wọ́n gbóhùn wọn. ẹ̀yà àti ẹ̀wájú àròjọ́ mùsùlùkùn kí ilé ẹjọ́ tètè yá ṣe pápápá kan jẹ́ kan destroy bẹ̀yẹn ni o. ẹ jẹ́ wá sáré àlọ́dọ̀ ààrẹ olódòdó ẹni tó ti ń fohùn lẹ̀ ó ti jẹ́ wípé kì í ṣe pọ́n pariwo mọ́ àwọn gbogbo àwọn gómìnà tó wá láti north east pé ẹ múra sí ọ̀rọ̀ ara yín o terrorism àti banditry ẹ̀yin gangan lẹ lè ṣẹ́gun rẹ̀ o ṣe rí pé ó gba akitiyan àwọn ẹ mọ̀ jẹ́ kí akitiyan àwọn kó lọ bẹ́ẹ̀ wò. wọ́n ní President Bola Tinubu on Thursday charged governors from the 6 northeastern states of Adamawa, Bauchi, Borno, Gombe, Taraba, Yobe to do more in the face of terrorism and banditry. And gbìyànjú ṣùgbọ́n mi pọ̀jọ́ kalọ́, he declared that Nigeria had stabilized economically and entered what he described as a golden age. Pé ẹ má bà golden àwọn jẹ́ o. Tinubu gave the charge when he received a delegation of northeast political leaders and senior government officials from the region at the Aso Rock Presidential Villa, Abuja. Officials who earlier spoke to our correspondent said the meeting is a formal thank you visit following the president's decision to retain vice president. To retain vice president Kashim pé zone àwọn ló ti wá o ṣùgbọ́n ààrẹ Tinubu wá fi ìyẹn sọ̀rọ̀ sí yan. I could see the leadership of the Northeast challenged because of terrorism and banditry. I could see our collaboration. We work together. Only when we stick together, think together, and face the challenges together, the best possible will come out of it. We added the golden age is here. Now, if you can stabilize the economy, Nigerians are not asking for too much. Simple stability and social welfare. We have our hands on the plow. Only we are never going to look back. I promise you, through the twists and turns of this democracy, Nigeria will survive. We will find our unity in diversity, a good path for Babasa Bojo Repete. Only I remember when I asked passionately for some roadwork networks in the Northeast, as if we were starting the journey and writing a new manifesto. Only but I fulfilled the promise. I fulfilled it. He affirmed, referring the flag off of the Akwanga Bauchi Gombe Bill Meduguri. Ẹjá tẹ iwájú àròjọ mùsùlùmí èbó iná ni èbó pọ̀ ẹjá wáyà ní inú ìròyìn táwọn fi káde gbogbo rẹ̀ lẹ̀ mo gbà á bẹ́ẹ̀ ni mo gbà á. À ń lọ sí orí ọ̀rọ̀ Àtíkù. Wọ́n ní ká mọ́ ti dàkẹ́ lórí ọ̀rọ̀ Àtíkù. Wọ́n ní bákan méjì lọ̀rọ̀ rẹ̀ o.
wọ́n ní bóyá ọ̀rọ̀ rẹ̀ yóò tú ààrẹ olódòdẹ láṣìírí ni bóyá ohun gangan làṣírí rẹ̀ ó sì tú. Mo ní kò sáṣìírí kankan tó fẹ́ tú, kò sáwó kan láwọ̀ ẹ̀wà mọ́, a ti dáríjì olódòdẹ. Ẹ bá wa sọ fún wọn pé àwọn Ìgbò lè mọ́ dáríjì o, àwọn tí Fúlàní lè mọ́ dáríjì yẹn tó bá ti ẹ̀wà àṣẹ̀ṣẹ̀ yẹn, ṣùgbọ́n pé ó ti ẹ̀wà àṣẹ ló ṣẹ̀ àbí adáríjì olódòdẹ kò jù bá náà lọ tó mú yín tẹ́ fi ń dáríjì àwọn agbésùmọ̀mí tẹ́ ń fún wọn rehabilitation tẹ́ ń fún wọn ní oríṣiríṣi. Kì í sì ṣe Nàìjíríà lẹ ti sọ pé olódòdẹ ti ṣẹ̀ àbí Nàìjíríà lẹ ló ti ṣẹ̀ ni. Látìgbà tó ti wá ń ṣe dáadáa Nàìjíríà ó ṣe gómìnà ó ṣẹlẹ̀ kìíní eléyìí ní ìsìn ariwo pọ̀ ńgbà náà ṣùgbọ́n ariwo ní ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ rẹ̀ dọ́yọ̀ ó ti wà lásòrò ẹ̀ tún ti bẹ̀rẹ̀ ariwo ní ìsìn wọ́n sì mọ̀ pé àwọn Nàìjíríà wọ́n mọ̀ tó bá ti sáàfù wọn ní sentiment wọ́n mà wá wí tó bá ti fi tán mọ̀ jẹ fún wọn wọ́n mà wá wí wọ́n mọ àríyànjiyàn ṣe. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu àwọn méjìlá ń gbé bọ̀ àní pé ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu bàbá náà ká gbà síwájú bàbá wa padà dé á wà padà sọ́dọ̀ lọ́ọ̀yà ẹni tó ti gbà kan jẹ́ lọ́ọ̀yà Nnamdi Kanu ẹ̀yìn rẹ̀ náà ló sì wà bó ti ẹ̀jẹ̀ pò náà ti jọ́ ẹgbẹ́ òṣèlú àwọn èèyàn wá ń bi léèrè pé ṣé bíbọ̀ ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ lẹ́nu bàbá náà. Yes, it's nice that the US president has given support to Nigeria, to Nigeria's president, that they will fight terrorism together. It is very, very bad that a Nigerian leader has taken documents to the US Congress accusing this same president of having trafficked drugs before. This is not a new case. It is an old case. And it was part of the petition to the election panel before the last election. It was ignored, and we thought that stopped there. But you see, the timing of this now is dangerous to the security of the country. We are fighting terrorism, and you have a support from a powerful person commending Nigeria, commending the same president. And then you have somebody resuscitating past allegations against the same Nigerian president. It is, to me, disgraceful and not patriotic, almost treasonous. But that is the president's problem. What I'm happy about is that the person they have sent the petition to, or the records they have raked, Trump, suffered worse case of characters persecution in the 4 years between when he was first president and then he was re-elected. But in spite of that, the American people still elected him. And when they elected him, some of the cases that were still pending against him, the Ministry of Justice in the Biden administration stopped those cases because he has been elected. Does Atiku not know that? Or does his, these lawyers not advise him that you can't punish somebody twice for the same offense? It is a maxim of justice. He has to know that. What you say, our our sovereign image is going to take a downturn because of this. And I'm not too sure if Atiku, I'm not putting motive on it, but I'm interpreting it this way or doing my own analysis. Maybe perhaps he wants Trump to do a Maduro on Tinubu. How do you know what I mean? That's a Venezuela president. It is ridiculous. Trump and his administration have great aversion to drug trafficking in any shape or form. That was why they went and removed the president of Venezuela and the wife. I think the trial, some part of it started yesterday. So I feel some disgust as a Nigerian that we are washing our dirty linen in public without taking due consideration to the security issues involved. Ká mọ̀ bá pẹ́ jù kò tí ẹ̀ sí ní tàtíkù ó ṣe kò sí ní tí ó dà lára kódà kó lọ sọ́dọ̀ kó kúrò lọ́dọ̀ Trump kó lọ China kò sí ní tí ó dà lára ṣé wọ́n wà mú ààrẹ olódò rẹ̀ wọ́n sì mú president Venezuela ni ti Venezuela yẹn ìmọ̀ kan súnmọ́ Amẹ́ríkà tó jẹ́ pé ojoojúmọ́ náà fi ń gbóògùn wọ̀bẹ̀ oògùn olóró wọ láti fi Venezuela wọ Amẹ́ríkà kò rí bẹ́ẹ̀ bí Àtíkù kan tan rẹ̀ ní sọ́wọ́ tiẹ̀ wá mọ̀ sọ́wọ́ tiẹ̀ náà mọ̀ ní ẹ mọ̀jà pẹ́ lórí míkímíjàrí ẹ já lọ sọ́dọ̀ ẹni tó pera ẹ̀ ní ìkànnú àwọn agbẹjọ́rò fún Nnamdi Kanu òun náà ló ń fẹ́ sọ̀rọ̀. ó rẹ̀ káàbọ̀ padà o ṣùgbọ́n ẹ já wá lọ sọ́dọ̀ ìkànnú àwọn lọ́ọ̀yà Kanu òun náà ti jọ ẹgbẹ́ òṣèlú NDC ló wà òbí ló bá lọ òun náà ti ń pín kinní rẹ̀ kiri ṣe Senate ló fẹ́ lọ àbí House of kinní kan làwọn èèyàn wá ń tẹ̀sí lójú pé ṣé bíbí àfúrà làmọ̀ ọmọ ṣé wọn náà tún fẹ́ bọ́n ṣe Nàìjíríà ni ẹ jẹ́ mọ̀ tanra yín ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń wo ọkọ̀ ni jàforí ẹ ní Nàìjíríà bẹ́ẹ̀ bá rí èèyàn tí ń jà fún ìran rẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ jàforí ẹ làwọn èèyàn ń ṣe wọn jà fún ìran kankan
ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu rẹ̀ ó fọ opportunity yẹn ọ̀bùn ríkú ọkọ̀ tìràn mọ́ ó fi sọ̀rọ̀ sí Àtìkù ó ti lọ́rọ̀ tó fẹ́ sọ sátìkù tẹ́lẹ̀ Àtìkù yẹn ó yẹ káwọn jọ ṣépọ̀ káwọn lé olódò dẹni ó wá ti àwọn sẹ́gbẹ̀ẹ́ ó play àwọn out ó wá rò pé àwọn ó tẹ̀lé ní ìsìn ẹ̀wòṣẹ́ wọn lè fẹ́ ẹnu òkò ẹntẹ́nu rẹ̀ ò bá sì ti kò ẹnu rẹ̀ ò lè bò bá ń tẹ̀sí ẹja gbọ́ rẹ̀ nù. It doesn't make any sense to me, whether legally, morally, politically. You see, and it's very unfortunate that up to now, we Africans in general and Nigerians in particular don't even know the operative of these white men. The way they operate, they look at what will benefit them first. And the Trump have told you, American first, American first. So when you have your own particular problem that is facing you and how to get it resolved, and you are looking for external help, I think it is a mistake. Taking it from what the petition and the lobbying Atiku Abubakar engaged an American law firm to lobby for him and what have you. In the first instance, America cannot look for something that will benefit them and be talking about something that will not benefit them. Now, watch immediately after receiving that letter. In less than how many hours or how many days, what happened? Trump now wrote to our president commending him for his efforts in security, in fighting security and in developing the economy of the country. So to tell you that these people are not interested in you. Now, Atiku, who is also, most of the times they will say that we should forget about the messenger and look at the message. But in this context, there is everything for us to look at the messenger and the message. Atiku Abubakar, you have opportunity to galvanize opposition. Let us have a formidable opposition in this country, so as to give the ruling party the biggest opposition of their life. Now, instead of you are now working based on your own selfish and personal interest, and you disorganize opposition in Nigeria, only for you to turn around and be spending our hard-earned money, because it's not your own, our hard-earned money in getting a law firm for lobbying for you. Thank God that Trump has put that particular letter into dustbin and go ahead to commend the president. So the point I'm making is that I am not interested in what they are saying, because America have told you, Trump have told you, America first. So they are also looking for what they benefit. And let me tell you, once and whatever thing Trump is doing in Nigeria in particular and Africa is in general, is not for our own betterment. It is not for, including the commendation they gave our president. It is something that will benefit them. Just take it or you leave it. So I don't know what Atiku want to achieve, whether you are expecting an external force in our own political situation, something that will have all to solve, or you are expecting them to come and remove the president. Under what law? Do they have the right to remove the president? The procedure to remove the president is in our own law, because Nigeria is a sovereign state. So that is my position. We have to come back and get our problem resolved by ourselves. tí wọ́n ti rí Àtìkù ọmọ kékeré ń ṣe ó ń dàbí ẹni tó ń gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀ tí sákiri bíi last born bíi last born ó náà ní ẹnu ìgbà tí wọ́n kọ lẹ́tà sí Ààrẹ Olódò Òde yìí ṣé gbogbo ìgbà tó bá fẹ́ kọ lẹ́tà dandan nìkan lo síìlì kínní ni ó ń jọ bẹ́ẹ̀ ni pórí agbègbè náà ti kọ lẹ́tà yẹn o tí Trump ti mọ rírì Ààrẹ Olódò Òde ẹ sì wàá gbé gbà bí ẹni gbàgbá ọtí wọn fi síìlì sí ó wàá jẹ́ confidential document táwọn mọ̀ fi síìlì USA sí táwọn mọ̀ fi lẹ́tà ẹ̀dẹ̀ kínní kan sí lẹ́tà pé mo mọ rírì rẹ o lẹ́tà orí àgbàgbé ó tún ti sáré lọ kó kinní lọ ó ní òun ó tún fún kinní òun ó sì àwọn ògbó ọ̀nà tó bá yá gan-an tó bá fẹ́ rè yàgbẹ́ tí ò bá rí gbẹ̀yẹ́ mọ́ bínú jàre yóò rè bá company tí ń bá lọ́bì wípé ẹ bá mi sọ fún Trump pé mi ò rí gbẹ̀yà gbèrè àṣírí ẹ̀ olóńgbò mi gan dùn. ó náà lẹ́gbọ́n yẹn o ọ̀rọ̀ wọn kò yẹra wọn they are not together they are not united a sọ̀rọ̀ nípa unity lánàá pé bí àwọn olóríire bá kóra wọn jọ tán bá wà united wọn lè rọ́nà àbáyọ ṣùgbọ́n sí àwọn olórí ibú irú àwọn agbésùnmọ̀mí nǹkan kan yẹn tán bá fi lè kóra wọn jọ bọ́n ṣe ya olórí burúkú tó tí ẹnu wọn bá fi lè kò wàhálà dé o nítorí unity ṣe kókó gan nínú ìwé sáàmù Yorùbá sáàmù tí a nù ìwé àǹtẹ̀mù wa iṣẹ́ wà fúnlẹ̀ wa ara aṣẹ́ tó ló wà fún wa kì í ṣe ká mọ́kọ́ ká má dá o iṣẹ́ unity bá a ṣe fẹnu kò táà ní jẹ́ ká máa fojú ọmọ Yorùbá gbólẹ̀ mọ́ táà ní máa lo ọmọ Yorùbá lòdì sí ọmọ Yorùbá táà sì ń gbèsìra wọn lẹ́yìn gbogbo ẹ̀sùn tẹ́ bá fi kan Tinubu ẹ kó síta adáríjìn auto forgiveness la fi sí adáríjìn tó rọ́lọ́run lọ́lọ́run lò tó fi gba bàbá wọlé bí ò bá wá gba bàbá wa wọlé ṣé a mọ̀ ráyè ṣe báyìí ṣé ògo yóò tàn báyìí diplomacy
ẹ̀yin kọ́ ni mò ń fọwọ́ sórí fún wọn, àyà ni o wọ́n ti fọwọ́ sórí tán. Diplomacy kọ́wọ́ wa kọ́kọ́ tẹ̀kù dànù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níta àmọ́ tẹnumọ́ lórí ìkànnì bá mọ́ mi. Ẹ jẹ́ àkọ́kọ́ lo àwọn ará bíi olóṣèlú ò ṣe gbọ́kànlé, àyíníke ló wà lọ́wọ́ wọn yìí. Ẹ jẹ́ ká lo àyíní padà fún wọn. We need political will. Àṣòṣèlú mọ̀mọ́ dá sí Nàìjíríà kọ́ àti gbẹ̀yìndà Yorùbá nation láfẹ́, yes. Ṣùgbọ́n nínú gbogbo ọ̀tá téèyàn bá dojúkọ láyé, tó ti ń wíìnì àwọn ọ̀tá rẹ̀, wọ́n gbé bọ̀ wá owó ìní wọn, wọ́n kàdà wá owó ìní wọn. Sórí ọjọ́ tán bá rán aláyìíníke sí ọ tí ò mú nǹkan kan dání, ìwọ náà ti rò pé yóò ti kọ́kọ́ dì sáàmù ẹ kò gbé nǹkan kan dání, ẹ jẹ́ ń fún láàyè. Tó bá sì fi lè ráàyè súnmọ́ aláyìíníke, àfi kó yá ní oògùn àyínípadà tó dájú kó dira. Ẹ jẹ́ ká lo àyínípadà fún wọn. Gbogbo ẹ̀ náà kọ́ láriwo jẹgbẹgbẹ. Ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí lọ. Torí ẹ̀ mo máa ń sọ lórí ìkànnì wípé ẹ má bínú mo tó ti fọ́ sórí. Torí ẹ̀ mo máa ń sọ wípé bẹ́ẹ̀ bá rọ́dàlẹ̀ tọ́lọ́run fojú ẹ̀ hàn, Ọlọ́run ó ní tọ́lọ́run bá ti fọ̀tá èèyàn hàn yàn kò lè pa àyàn mọ́. Ẹ mọ́ do away with him lọ títí o, ẹ mọ́ tanu o, ó ní ìwúlò. Bó bá rè padà sọ́dọ̀ ọ̀tá, ó kàn dàbí àwọn tán ṣiṣẹ́ ológun tán fẹ̀yìntì tán wá ń jáporó pé kò sówó lọ́wọ́ àwọn tán bá sanwó àwọn rè jọyìn Boko Haram. Àti rírí tí bàbá yẹn sọ lára àwọn pensioner. Bí ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ ṣe rí nìyẹn. N tó mọ̀ jẹ ni ẹ fi bọ́ ìmí sóyè ni ẹ foyè tù lójú, oyè tí ò ní mí nì. Bí ti ara lè wà, ẹ foyè tù lójú, ẹ fàmọ́ra látọ̀ ọ̀kan, ẹ wá síbi tó gún. Ṣùgbọ́n ẹ mọ́ dànù pátápátá torí yóò wúlò fún yín. Ọ̀tá ó mú mọ́ra yẹn. Ṣé ẹ rí ọgbọ́n lọ́rọ̀ yìí? Deliberately ni, kì í ṣe one way fight. Òun ló dí fáfá tí kò ti ń pariwo ní ìsìn. Àwọn kan máa fojú wà pé ìwọ Bobby ẹlẹ́nu ni ọ́. Ebi ó wà lára àwọn tí ń pariwo ń bà ní ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ ó ṣe kìíní kan ó ṣe ó yóò bá lè sọ ni ó ṣe wá dìda ìtẹ́ tún ń ṣe gbogbo tó bá wù yín kẹ́ ẹ sọ. Èèyàn ìbálágbára gbà fọ́gá ẹ̀, ìbálágbára jìjàkadì kìíní, ọgbọ́n ló lò fún. Ọgbọ́n lájọ́ ń lò fún àwa tá a fi jẹ́ kó lódóde náà rí clearly wípé ìran òun ò gbọ́dọ̀ fi ṣe ibi tí olódóde dé ìkóríta tó dé gan kò gbọ́dọ̀ fi ìran rẹ̀ sí mọ́ ni bó ṣe wà nù. Ṣé ẹ rí ìran ṣe kókó gan o, ìran is first. Sólódóde nìkan ló lẹ́sùn lọ́rùn ni. Sólódóde nìkan ló fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì. Àti kó lẹ́sùn lọ́rùn. Kò láwọn ẹbí, kò níye kan, kò láwọn ará, kò níbi tó ti ṣẹ̀wá láti ẹ̀mọ̀ pọ́mọ Cameroon ni. Àwa náà máa àwọn ẹ̀sùn tá a lè gbé dìde lòdì sí tí ò ti ẹni lẹ́nu ọ̀rọ̀ lọ́mọ Cameroon tí wọ́n ń halẹ̀ mọ́mọ ojúlówó. Ṣùgbọ́n sáàyè kan rẹ̀ dìde. Ẹjá ti bí ìsàná kíyèsí ogun, ẹjá ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ àkábù láàrin, kò dẹ̀ já bù láàrin. Gbogbo àwọn agbésùnmọ̀mí wọn, àwọn ẹni tí ẹ wo bọ̀bọ́ kan tán lòun ló dá Boko Haram lẹ̀, Sheriff Alimadu Sheriff. Tí gbogbo èèyàn sì ń sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe rí. Ǹjẹ́ wá rí ọjọ́ kan táwọn èèyàn rẹ̀ fi pariwo Galadima ní o, Dr. Yusuf ní o, Garus Galolo tànṣẹ́ ìfilẹ̀ ní o, gbogbo wọn pátápátá. Ǹjẹ́ wá rọjọ́ kan even ìṣòwò rẹ̀ tí ń bá wọn dọ̀rẹ̀ ní ìsìn, ariwo mélòó lẹ́rí tó pamọ́ Alimadu Sheriff? Sí òye kan sí mu. Síbi látara wípé wọ́n máa ń wo àwọn èèyàn wọn ràn tán ṣèkà fún wa. Látara ẹ̀ náà ni wọ́n tí fi mú ọ̀pọ̀lọpọ̀ wọn. Galadima sí òye kan ti gbé tó jáde tó sọ wípé gbé Buhari dìde láti bá tí Yorùbá jẹ́ kí Yorùbá mọ́ bá ní heritage sí Ìlọrin sí Kwara. Ǹjẹ́ tí òun ṣe lọ́jọ́ sí báírò pẹ́ńsù tó fi kọ́, ǹjẹ́ ń kọ́ ni àti ọ̀rọ̀ ń parẹ́ díẹ̀díẹ̀ yìí Kwara ó padà lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ojúbọ̀rọ̀ kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ o. Ogun tán gbé dìde lòdì sí OPC ìgbà náà, wọ́n á fẹ́ gbérú ẹ̀ dìde lòdì sírú ẹkùn. Ṣùgbọ́n mọ́tò tó ti lọ náà ń juwọ́ sí. Ṣé ẹ rí ibi tí OPC ò ti ní lọ́ọ̀kì ńgbà náà ni wípé ìwà àtàwọn náà
a gbọ́dọ̀ bàrú ẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ ẹkùn ẹ lẹ́sẹ̀ rí tí Sunday Igboho ń kìlọ̀ fún àwọn ọmọ yẹn lánàá ní tí ó ṣe ló sọ kò fi sábẹ́ ahọ́n sọ àwọn ò gbọ́dọ̀ rí yín nídìí ẹ mọ̀ ṣe bí àwọn ará ọ̀hún ará kínní wọ́n ní tọmọdé bá ṣubú àwò wájú bá gbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò ẹ̀wọ̀ ẹ̀yìn wò nítorí gbogbo àìdáa náà bá lọ́wọ́ prison gbà náà gẹ́gẹ́ bá a ṣe gbọ́ táà náà rí díẹ̀ nú ẹ̀ ló jẹ́ kí Galadima àti Buhari àtàwọn Fúlàní yẹn kan lè borí wọn ṣùgbọ́n báyìí opportunity wà fún wa kì í ṣe Fúlàní ló wà lórí oyè wọn kì í ṣàjẹ́ndà Fúlàní náà fi gbé dìde bá a fẹ́ bá kì í ṣàjẹ́ndà Fúlàní under my put òsì lè fọwọ́ halẹ̀ fún lódò rẹ̀ in fact ohun wo lódò rẹ̀ bí ọlọ́run kékeré rẹ̀ ní báyìí ládùúrú ariwo tó pọ̀ ó sì padà tún fọ́ ìwọ̀n ló fà táwọn gómìnà north east fi wá kí ló tún fi ń sọ fún wọn wípé banditry àti terrorism ẹ mójútó o ẹ wá kí mi lóòótọ́ ṣùgbọ́n ẹ mójútó o kẹ́ ẹ jẹ́ kó rí yín ó pé o so ẹ jẹ́ agbárùkù ti Sunday Igboho gbogbo ọ̀nà tá a bá mọ̀ ká gbárùkù ti ilẹ̀ Yorùbá ara wa là ń gbárùkù ti o èkú dàrí o tán ti múlẹ̀ alọ́wọ́ yìí o èkú dàrí o wá jẹ́ táìmì la tún wá fẹ́ bẹ̀rẹ̀ kí ẹ rí pé Ọlọ́run ti pa àwọn onímọ̀nà fìkì lẹ́nu mọ́ àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ẹ pọ̀ lọ́run ariwo wọn ti gbà wọn lórí wọn rògùn ẹ̀sìn mọ́ àwọn ọ̀dẹ̀ ẹ lọ wò bí àṣàrí bá fẹ́ rìn jáde àṣàrí lásán ẹ lọ wẹ́n tó ráàjì tí ó bá lọ àṣàrí níyà láyà owó tètè bọ́ọ̀lì kọ ẹjẹ́ àsọ̀rọ̀ jù tọrọ wa ó mẹ́kì bàbá ńlá owó kì í sí sóun nìkan gbogbo àwọn ex-militant àwa ń fẹnu lásán jà ọ̀pọ̀lọpọ̀ wọn sì rí gbogbo nǹkan ogun tẹ́ rí lọ́wọ́ wọn káàkiri yẹn wọ́n tán fi ń jáde kó tán kó orin wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba ní one way or the other ìrù ẹkùn wá dé security outfit ẹ̀ ń sọ̀rọ̀ òsì lẹ́nu ẹlẹ́nu rúru àtẹlẹ́nu yíyọ̀ àti ẹlẹ́nu gbígbẹ tó yẹ òye tán ríran rọ̀ kan wọ́n rí nǹkan kan ṣé rí ọ̀rọ̀ àwọn onímọ̀nà fíkì yẹn pàápàá jùlọ Ajá Olúwo sẹ́mu pé wọ́n ìmọ̀ kan tán ní wọ́n nímọ̀ mí o tó bá sọ̀rọ̀ sáyẹ̀nsì nísìn yọ́ mọ̀ ranjú yọ́ mọ̀ sí gbogbo ọjọ́ ayé wọn ìwé kan náà ni wọ́n ń jókòó tì kémi náà wá ní Bíbélì nìkan ni mo fẹ́ mọ̀ ká ní ìsìn ṣé bí tí n bá ka Bíbélì nìkan ṣé bí òye Bíbélì ó yé mi màá sì jókòó tì wípé ibi tí mo wà rí o kí n wá ka Bíbélì nìkan tán kí n wá fẹ́ mọ̀ dá sí ọ̀rọ̀ security bó ṣe wà ní Bíbélì wọ́n ṣe kọ́lẹ̀ láyé àtijọ́ pé àwọn ọmọ ogun sì wà Àìsáyà sì gbójú wókè ó sì ná idà báyìí gbogbo wọn sì balẹ̀ gbogbo àwọn ọmọ ogun báàlì kí wọ́n á fi ọpọlọ yẹn tún gbé àwọn ọmọ ogun tán lo drone nísìn ṣé orí pípé nù so bẹ́ẹ̀ bá ń gbọ́rú ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tán mọ̀ gan tán ka Kùránì lé lórí ọ̀rọ̀ òdì ni. àwọn Boko Haram àwọn tí jẹ́ bẹ́ẹ̀ òun náà ni àwọn ẹni Ọlọ́run àwọn ẹni rẹ̀ ọ̀rọ̀ kò tí ì yé wọn tán mọ̀nàfíkì náà fi ń ṣe dépò pé ọ̀rọ̀ mi ò wà yérú wọn ẹjẹ́ àmọ́ fúra gbogbo tá a bá ń lọ lórí agbágbé gbogbo àdúgbò tá a bá ń rìn sí lórí Facebook lórí Instagram lórí YouTube wo bí n bá ti wo program kan báyìí tẹ́mi mi ò bá ti ṣíṣí láàrin 1 minute n ò ní débẹ̀ mọ́ nítorí irúgbìn ní ọ̀rọ̀ ó dàbí orin ni ẹni tí òmùrin kọ kó wá kọrin jáde ní ìsìn ẹ wo arákùnrin kan tó kọrin láti bẹnu I love you ń gbò yá I love you gborí agbágbé kan nítorí ojoojúmọ́ náà fi ń pilẹ̀ nítorí yàrá sì ti ń gbọ́ lójoojúmọ́ ó ti ń di irúgbìn ìwọ náà wọn bá ń kọ́ àìmọye orin tó yẹ pé tó o bá kọ́kọ́ gbọ́ báyìí ó mọ̀ bínú ni ṣùgbọ́n ń gbò bá yá wọ́n ti ń pilẹ̀ wọ́n ti ń tì mọ́ Ọlọ́run ìwọ náà wà wọ́n bá ń kọ́ bí ọ̀rọ̀ àwọn ará bí ṣe rí nìyẹn o the only thing ni pé tá a bá máa lò wọ́n lórí bí a fẹ́ fi tú àṣírí wọn ni sàríà kan pariwo yẹn so inú sàríà náà ló wà pé mọ́ ran ẹlẹ́sìn míì lọ́wọ́. wọ́n ní tí church kan bá wà wájú lẹ́à wọ́n máa yá àwọn nǹkan lọ́dọ̀ àwọn kò sí tó burúkọ yá wọn tó kùn ìgbà tí nǹkan tí ò bá ti ní ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìjọsìn kan ṣe tọ́jú ìṣẹ́bọ̀ àmọ́ tó bá ti wọ́n ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìjọsìn kan ṣe tọ́jú ìṣẹ́bọ̀ ọ̀gbọ̀dọ̀ yá wọn torí pé wọ́n ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan èjò wọ́ church ọwọ́ yá wọn pọ̀ pàtó wọn fi pa kó burú tàbí òye wa kò sí nǹkan tó burú mẹ́ iná ọwọ́ church wọ́n sì múná dé wáyà já wọ́n ti wá so wọ́n wá sọ́lé tèkì ọ́fíìsì mọ́ ìyá
nítorí pé iná náà lọ́wọ́ àti wọ́n fi máa ṣe kíni tó fi máa ṣe ìjọsìn wọn. tó ọmọ òwò síra wọn tí o bá ti ní ṣe pẹ̀lú kọ́ ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú sùrùkù tí wọ́n ń ṣe òbòrò tí wọ́n ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú sùrùkù tí wọ́n ń ṣe òbòrò nínú ìjọba. God bless us yo, ọ̀rọ̀ sí tí náà ó tó bá náà o, ibi tí mo fẹ́ jára sí náà rèé tọ́lọ́hún ní ìjáwa sí. Sunday Igboho gbọ́dọ̀ ṣubú o, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣe sánà ní ọ̀rọ̀ tí ìyé yín ni o, ìbá dáa kẹ́ ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ ẹ lè fẹ́ ẹ̀fọ́ rírò ẹ lè fi jẹ́, ẹ sá jèbùrẹ́ kẹ́ ẹ jẹ́ kárọ̀ náà lọ o. Yọ ya kò ní yẹ ẹ lẹ, God bless us. Díẹ̀ náà tó nu nǹkan ní nǹkan, ọlọ́run ẹ sí o, àdúpẹ́ orúkọ yín la fi bẹ̀rẹ̀, orúkọ yín náà la fi parí ètò. Aya goodbye and I love you, happy weekend, enjoy yourself. Aya wá gbé wa débẹ̀ nu Abala Mbara ya àròjọ Mùsùlùmí. Ó dá o, mo kí n káàbọ̀ sínú Abala Mbara ìpápá láti ẹjẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ gómìnà Ọ̀ṣun State. Ó kan NURTW gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìdí nìyí tí MC Olúọmọ fi gáhùn sókè tó ní gbogbo ìgbésẹ̀ gómìnà Adeleke oníjó ní gbogbo ẹ̀ ló ń kọ́. Ó ń dànù bí omi ìsanwó o, ó ní no governor has such power. MC Olúọmọ ló ń bá gómìnà Adeleke wíjọ́ mu ní ṣé torí pé ẹ jẹ́ APC ó ní rárá, ó ló gbé ìgbésẹ̀ kan ni, ó ní ó lóun suspend the NURTW operation l'Ọ̀ṣun State. Mo ní ṣé n tó ṣẹlẹ̀ nìyẹn ṣá. Musiliu Akínsànyà mo ní Muslim popularly known as MC Olúọmọ, national president of the National Union of the Road Transport Commission NURTW, says Ademola Adeleke, governor of Osun State, lacks the constitutional power to suspend the union. N tó wá fàjà láàrin wọn kò tí ì yé mi, ṣùgbọ́n kò lè ju suspension náà lọ. Bóyá suspend the union ni, bóyá suspend ẹni tó wà ń bẹ̀ tó jó lórí. Ẹ yá mọ̀ wòran wọn, òṣèlú ni eléyìí kì í sọ. Ẹ bá ti gbọ́ URTW kẹ́ ti mọ̀ pé òṣèlú ni. A mọ̀ wo ibi tí wọ́n bọ̀rọ̀ wọn jẹ́ já kó ń bẹ́ẹ̀ já wá yà lórí ọ̀rọ̀ Senator Ndume. Ìmọ̀ ń fẹ́ lójú, ìmọ̀ ń lágbára sí ni. Ẹni tó fi ẹ̀sùn kan Senator Ndume lórí ọ̀rọ̀ ransom tó ní ó yọ tiẹ̀ nínú ransom tán ní kan rè kó fún Boko Haram. Ó yọ apá kan bẹ́ẹ̀, ó yọ ọ̀dà mẹ́wàá. Wọ́n ti gbé. Ẹ rántí ọ̀rọ̀ Senator Ndume tó lóun ti lọ fẹjọ́ rẹ̀ sùn àwọn agbófinró àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Wọ́n ti gbé arákùnrin yẹn. Àyà ló wá ń sọ wípé mi ò kàròyìn yẹn tán, mi ò ṣe dáa, pé mi ò ní jí ó yé àwọn èèyàn. Bí arákùnrin yẹn gan gbogbo bó ṣe fẹ̀sùn kan Ndume, ó yẹ ká lò ká gbọ́. Mo lóòótọ́ ni. Sáà ní fún vasan ẹ̀, ó yàtẹ̀ sí. Onìkan náà lágbọ̀nà Abala Mbara yìí ká tó palẹ̀ mọ́. Ẹ bá pín bó bá dénú yín o. They agreed that, look, if OSL is going to come in, we will be willing to have some discussions. I asked them clearly, I said, look, can we stop all this? He could not answer me because he is not whoever is in command. A few minutes later, he answered, look, we cannot fully stop whatever is happening because we are doing the work of God. But we can what? We can have some understandings. I said, look, my locality and our people, our zone, our 9 local governments is my problem. If I'm able to broker a deal with the government under OSL, will you people listen? They said, but we're already doing things with you. If it comes through you, we are willing to listen. Because already, now let me expose something to Nigerians. I don't care what goes down. Do you know presently, Boko Haram have not made any attacks since the release of the Goshe women. They have not done one attack. And it's confirmed and it's well confirmed. They all of them, they know. I know, but I'm not part of the system. So I need to speak out for my people because that is what brought me here now. You get? So presently, out of the conversations we had, I told them, look, there is something I'm trying to do, OSL, Operation Sulhu Zaman Lafia. You know how I carried out the whole discussions between me and you people with the Goshe women? They said, yes, and we are happy with it. We don't have a problem with you. I said, fine. You know, I went the truth and everything. What you people needed was what I said. Whatever the process finished and whatever monies you people received, I did not collect a penny and I don't want a penny. Whoever you did your negotiations with were the ones who did whatever. They said, yes, we don't have a problem. I said, fine. This Sulhu Zaman Lafia, I want us to have something. We will ask you people to probably lay down your arms for 2 months. 3 months. Then from there, we see where it goes. You know, we want our farmers to be able to go to farms and farm. We want our people to be able to go to the bushes and fetch firewood. What did they say? They told me, yes, it's fine, we can work that. But do you know, presently, we are having that with the government already. Yes, presently, us and the government, through their mediator, we have a 40-day ceasefire program between us. So for now, we are on break. So Boko Haram is in midtime break right now. Let me put it. Sorry, Nigerians, it is sad, but they are on midtime break. My colleague, Ayo. Yes. He has a few questions. Go ahead, please. Go ahead, Ayo. Well, thank you, Kayla. It's very interesting to listen to some of the things that you have said. And I'm just wondering, if you have all this information, you have all these relationships, I'm wondering where you think the place of security agencies is in all of this. Because governors have said it over and over again, that these terrorists are not ghosts, they are not spirits, they are human beings. They have said repeatedly that we know these people. And you are confirming it now that these people are known. Now,
if you know and have all of this information, when is it all going to come to an end? Because from the information coming up from even the Borno state government, they are saying that insecurity is going to reverse the successes that the state has scored in education. And you're saying now that insecurity is not looking like it is going to end. So wouldn't it be, those who are listening to you now will wonder why you're not giving all of this intelligence information to security agencies so that all of these things can stop once and for all? All right. Thank you very much for your question, I think, Ella. Look, let me just make things very clear. I like going straight to the point. I don't have anything to hide. Reality is here. Now, you said the state government said something about reversing their policies and all that. Who were the ones who negotiated with them? Who received those ransoms and cut out part of those ransoms and all? The security agencies are doing their best, but we have state politicians doing everything possible to make sure they make business out of it. You know, and all. Now, talking about we know some of these people give security agencies, let me make something clear to Nigerians. Senator Ali Dume has been blocking me from talking to everybody, NSA, DSS, early times before there was even a video. I communicated with him. He blocked me from talking to Nuhu Ribadu. He blocked me from communicating with Nigerian Army. Do you want me to go to them? I am an independent individual and I run an organization. The government is supposed to come to me if they need anything like that. I started Operation Sulhu de Zaman Lafiya. Borno State government and Senator Ali Dume are doing everything possible to block it from coming to To reality. If the federal government wanted to get the truth, they cannot be working through the state government directly. They should in fact bring in private individuals that can give them a parallel report. Then they investigate. If not, the business would want to continue. Now Boko Haram is on 40 days break. If they want to argue, let them argue. Then I will release an evidence to that. They know and I know. There's nothing to hide. So if they are on 40 days break, people will feel like, oh wow, some people are working, something is happening. But if they are able to mediate and tell them to hold on for 40 days, to hold on for 30 days, then continue, then who do you think should be investigated? The state government. Why do you think Makinde is asking for an external investigation? I asked for an external investigation. I have been shouting. They've been paying the media to block the voice. Why do you think I'm asking that for? Because we want this to end. Why do you think I started OSL? Because I want this to end. Why do you think I come on live TV speaking this way when there are a lot of people that this would affect their businesses and they might want to come after you and all, which we don't care. We are ready for whatever. It's because we want this to end, my brother. We want some of these things to end. Then we want to communicate. We want to bring some things to the table. Okay. Guns have been used for a very long time. Bombs have been used for a very long time. We have seen where the process went. If we have people that can come into the picture in the grassroots level, speak to these people and get things happening. In fact, the release of these people, there was zero casualty. Understand it was because of strict mediations and concentration on the mediation. If I release some of the voice notes of me pleading with them, you would understand that, wow, this was a lot of work being done. So if we have something like what we brought on table, but the state government is blocking it from the federal government, coming into the whole initiative and in fact, putting it in place to end this, who do you think is complicit to all this? It is not news, if you can hear me, sir. It is not news that the states, Nigeria has cooperated with civilians before. After all, there was a time in this country we had the Civilian Joint Task Force. So the intervention of civilians is well recorded in our history, documented in our history. Now, I don't see how anyone really, listening to all the things that you have said and all the things that you've been doing, I don't see how any politician can stop you, because here you are. If anyone was trying to stop you, there is no way they would have been able to stop you. They would have been able to stop you from coming on TV, on channels television in particular. But here you are. So I do not see anyone being able to stop you. Now that you are getting this opportunity, what are your expectations? I hear you say that the federal government should come to you. Yes, that could happen. But how about you also make the overtures? Because, as you said, your objective is for the sufferings of your people to end. If the mountain will not go to Muhammad, let Muhammad go to the mountain. The objective is what you have said. Let the sufferings of the people end. If you know these terrorists, as you have said, it is a patriotic thing for you to, whether you're going to write, whatever it is you're going to do, send some evidence to security agencies, to the military, to the police, to whoever, and say, this information I have, and I think we can put all these people to bed, all this situation to bed once and for all. Yes. Okay, thank you very much. You spoke of a civilian JTF presently. Yes, they are doing good. They are civilians. These are civilians with guns. They can go into the bushes and fight each other. They don't look each other eye to eye. You cannot even have a communications between them. There was a specific situation whereby they had a fight between themselves and all. They just sent me a video randomly and I opened and I saw they beheaded some civilian JTFs. You see? So, do you see me having a gun now fighting? No, I don't have a gun. My weapon is my words and psychological understanding of my grassroots. And this is the reason why we feel the government needs to... Aya ní ọ̀gá mi ó dá wọn ṣe gbé wèrè. Ẹ bá kó ọ̀rọ̀ rẹ̀ jọ, ó ń kọ́, ó ń parẹ́, ó ń kọ́ ni. Onírọ́ ni ó ń gangan ni businessman. Ó ń gangan ló fẹ́ fa Nàìjíríà padà sẹ́yìn sínú negotiation. Ó sì ríra rẹ̀ gẹ́gẹ́ bí oníṣẹ́. Mo ní àbúrò Gumi, ó lẹ́gbọ̀n Gumi lélẹ́yìí o. Ẹ̀gbọ́n rẹ̀ ni o. Torí Gumi ń lo religion.
religion ló ń lò ṣùgbọ́n eléyìí ò lo religion ó ń lò ó bí business ni ó dá business ilẹ̀ gangan gómìnà fi ń ṣe business ní ṣùgbọ́n ó fi religion cover negotiation owó náà ni o kò sọ̀rọ̀ wèrè tán fẹ́ tó bá jẹ́ ọ̀rọ̀ nìkan ni kí wá ló ń pariwo fún lórí ọ̀rọ̀ 5 billion 2 billion 10 billion ta ló san 10 billion wọ́n san 5 billion fún yín lẹ̀ kó gbọ́ ọmọ dàálẹ̀ ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn wọ́n ti gbé o inú mi sì dùn bọ́n ṣe gbé gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ abájọ nígbà tán kọ́kọ́ gbọ́ kó àwọn ọmọ yẹn tán náà fẹ́ marry wọn out tán fún wọn ní 24 hours òun ló jáde tó ní òun ló dán dúró òun lòún fà á tí wọ́n ṣe marry wọn tán ṣe pa wọ́n kì í ṣe ìjọba kì í ṣe kí ẹ mọ̀ pé wọ́n kó lẹ́nu wọn náà wọ́n lòun ní kì í ṣe ìjọba kì í ṣe DSS ó tún sọ ń bì pé wọ́n yìnbọn kan àfi bí tó ti wá bọ̀rọ̀ jẹ́ pé negotiation náà ni ó dúró kíkí nídé o kí Peter Obi tó fẹ́ bọ́n negotiate kò sí lè dé kò lè dé wọ́n wá jẹ́ pé níta ẹ fẹ́ ṣe ni ẹbí tó mú ìdá fi ń fẹ́ ba ìjọba olódò rẹ jẹ́ nìyẹn pápánbárì rẹ̀ náà wá ni ó tún wá dárúkọ Ṣèyí Mákindé kí ló nínú èèyàn tán kó lọ ní Borno irú connection wo nìyẹn náà kò tí ì yé mi connection wo nìyẹn náà Ṣèyí Mákindé náà torí ẹ̀ ló ṣe ń béèrè fún external probe external ọ̀rọ̀ yóò yé mi o ẹ̀yin olóye ẹ̀yin tẹ́ mo yún gbìnú karahun rẹ̀ ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ tọ́lọ́ ń fi tì mí. wà lánú pàgà ó fi ń proud ó fi ń ṣe yànga Boko Haram is on 40 days wọ́n fast lọ́wọ́ ni for 40 days àwọn làwọn sọ fún wọn àwọn làwọn sọ 40 days kò ní yẹ ogbó yẹn ní kúre ẹ̀yà 40 days fasting and pray torí ẹ̀ náà ṣe yìnbọn torí ẹ̀ náà ṣe kóyàn torí tọ́wọ́ àwọn tó bá wà náà tó bá mọ̀ pé àwọn 40 days kìíní vacation wọ́n ṣe kó àwọn tó ń jí gbé wọ́n ṣe kó wọn lẹ̀ ó yẹ kán mú arákùnrin tó lòun ṣe negotiation pẹ̀lú wọn ó mọ̀ wọn ó mọ̀lé wọn negotiation wèrè wo ló fẹ́ kíjọba bá wọn ṣe ọ̀rọ̀ wo ló kà lára negotiation wo ni anyways ìdá olójú méjì ni bóun náà bá láṣìírí kó tú gbogbo ẹni tó bá mọ̀ sí bó ṣèjọba náà lè ń kówó negotiation lẹ́tàn sì ń sọ fún wa páwọn ò ní ṣe ransom àwọn ò ní san ṣe negotiation a jẹ́ wípé Peter Obi jàre yín nìyẹn o ẹ jẹ́ àmọ́ wo ibi tí ọ̀rọ̀ yìí ó bá já yóò sojú wa kò ní sẹ́yìn wa a ní rí jùlọ lọ́nu ìròyìn tòní ire tó jó owó rí láàrin ó dọ̀la aláṣẹ Ọlọ́run Èdùmàrè happy weekend thank God it's Friday ẹ mọ̀ gbádùn gbáládùn kẹ́ mọ̀ yọ̀tọ̀ mi.